àwọn tí wọ́n ti brainwash lójú wọn ìyá ilé mọ̀ gbọ̀fá ó lè má jẹ́ babaláwo lẹ́ni tó dírẹ́sì tiẹ̀ nọ́mà gẹ́gẹ́ bí àṣà bílẹ̀ tiẹ̀ aláwo náà máa pè. now ṣé tẹ́sùbíù tí àwọn èèyàn wa ń kó kọ́rùn ṣé bíù dílẹ̀ bàbá tiwa ń bí ni ṣé kírọ́ọ̀sì tó jẹ́ ẹ̀ṣọ́ bàbá tiwa ń bí bá ṣé ìjà lè pa àwa àti lárúbáwá pọ̀ lẹ́yìn tó lòun lọ gbẹ̀sìn tíjà bá pa yín pọ̀ ṣé ó máa sọ wípé ọmọ ìyá ò ní ọ́ àbí tí ẹ̀sìn bá pa àwa àti Ísírẹ́lì pọ̀ ṣé Ísírẹ́lì máa sọ pé fámìlì nìyí kí ló dé tá a jí. ok ẹlòmíì bàbá ńlá bàbá rẹ̀. bàbá wa ẹ má preach bá fa. exactly. ẹni sùn abẹ́ fún 10 minutes 10 minutes abẹ́ fi yẹ̀yẹ́ ẹ̀ ní pé wá sórí péjì mi ọmọ orúmọlẹ̀ ó fẹ́ máa wá bú àwọn orúmọlẹ̀ mi bí ìwọ afá ìyá ò tí wọlé ọkọ tí mo fi bẹ̀rẹ̀ ìsìlámù ẹ má wá over 40 years ìsìlámù torí gbogbo ìsìlámù yìí irọ́ ni. ẹjú sí mi tí látọjú ẹ. sùúrù lẹ́wà máa ní. ọmọ kò ní tíbi ilé ni. ọ̀rọ̀ àfá yóò gba sùúrù o. ànábì owó tíbi kú o. bàbá wọn fẹ́ kógun jà wálẹ̀ Yorùbá ni àfá fẹ́ kógun jà wálẹ̀ Yorùbá jẹ́ ká drop ẹ̀. ọmọ àlúwo ni wọ́n. ọmọ àlúwo ni wọ́n. àfẹ́ mọ̀ lú ẹ̀. ọmọ Ìbàdàn ó kọ oríkà ara sí kò kí lárúbáwá o. olórí burúkú wọn ti fẹ́ dóyàwó ẹ̀ panu lé. ọlọ́bẹ̀ yọ. tí ó bá ṣe wípé Ọdẹ́rìnlọ́gọ̀ nígbà náà kò ní lé òtún dán fódíò padà lóṣogbo ṣé bọ́ máa bàdàn ní Ọdẹ́túndé Ọdẹ́rìnlọ́ nígbà tí àwọn yẹn láwọn fẹ́ lọ́ọ́ fi ìdà kan òkun tán ti dóṣogbo Balógun Ọdẹ́rìnlọ́ ló mọ̀ lé wọn padà irú ó mọ̀ ṣe o ó mọ̀ ṣe o ó mọ̀ ṣe o ó dijú ọ. Prince send request kó máa bọ̀ lókè ọ̀tọ̀ ni kéèyàn ṣe ìsìlámù ọ̀tọ̀ ni kéèyàn mọ̀ nípa ìsìlámù kí ló mọ̀ nípa ìsìlámù. bẹ́ẹ̀ ni. Prince tó sọ̀rọ̀ yẹn dà ok ṣé o ti wọlé kí ló mọ̀ nípa ìsìlámù kọ́ wa Liadi Prince Liadi kọ́ wa nìkan tó mọ̀ nípa ìsìlámù. kọ́ wa nìkan tó mọ̀ nípa ìsìlámù. èmi ò mọ nǹkan kan o Christian lèmi o. ẹ̀sùn máa jẹ́ èmi ò mọ nǹkan kan. Prince yẹn kọ́ pé Prince ti bí yẹn ni. èmi ò mọ nǹkan kan o. ó dà pé Prince dàpọ̀ mọ́ra wọn. àfà n fẹ́ pin ní kọ́mẹ́ǹtì àfà ìyàwó àfà sọ pé ànábì ló mú ẹni sùúrù ẹ bá mi wo kọ́mẹ́ǹtì mi. ànábì ló mú education wá. ẹni sùúrù àfà súnmọ́ ti padà wá ó ní ànábì ló mú education wá ẹ wá wo tó kọ it's pain ló fẹ́ sọ o ó ní it's pain. bẹ́ẹ̀ ni. ànábì ò kọ́ wáyé spẹ́ẹ̀lì ni. no ara àwọn education táwọn bí mú wá náà nìyẹn ẹni tó dé ọgbọ́n. mo fẹ́ bí ìyá Yorùbáwuyì mo fẹ́ bí lèrè kankan tí ò yé mi o. à ń gbọ́ yín sá. 1000 years tí Jésù ti kú ni Muhammadu tó dé. Jésù dẹ̀ bá gbogbo àwọn Farisí láyé ni kí ni ọ̀rọ̀ àwọn Mósè wá dénú Kùránì nínú ọ̀rọ̀ wọn. copy and paste. bọ́ọ̀rù ẹ̀ ní wọ́n bọ́ọ̀rù ẹ̀ ní wọ́n ya ni. so wáì tí àwa èèyàn téèyàn wá lọ gbé sí ilẹ̀ bàbá ń bàbá ó wá gbé fún mi ẹlòmíì kò mórí sáré bàbá ńlá kú bàbá ẹ o á dẹ̀ 100 million á fi lọ lárúbáwá á lọ máa wo sáré bàbá ń bàbá. wọ́n tún máa sunkún lára fà. ǹjẹ́ mo rí pé kíní yẹn gan-an Ọlọ́run dáríjì mi kíní yẹn gan-an copy and paste mi ò gbà wípé ẹnìkan wà tó exist tó ń jà nàbí. Thank you. It was a fiction. Jẹ́ dá ogun tó wà ní Bible wà ní Quran. Gbogbo ẹni àmọ́. Because ànábì nìkan ló wà visible. Jùbí ló wà visible. Allah wà visible. Wọ́n dẹ̀ sọ pé Ọlọ́run jùbí sí. Abraham wọ́n ní Ibrahim ni. Báwo ni Abraham tí ò kì í ṣọmọ Lárúbáwá ṣe ń jẹ́ orúkọ Lárúbáwá? Mọ iye 1000 táwọn yẹn ti lọ. Bẹ́ẹ̀ni wọ́n ní Jésù wọ́n ní ànábì Ìsá. Wọ́n ya ni báwo ló ṣe ń jẹ́ Ìsá. Wọ́n ya ni wọ́n rántí dá padà. Wọ́n ya ni wọ́n rántí dá padà. Wọ́n parọ́ kú. Wọ́n parọ́ irọ́ gidi ni. Irọ́ ibi tó ti bẹ̀rẹ̀ ni wọ́n ní Isaac ló bí ìran Jésù. Ishmael ló bí ìran ànábì. Ẹbí wọ́n pé nínú gbogbo generation ànábì èwo ló wà láyé nínú wọn.
They will tell you no. Kò sí. Why do you want me to believe that kind of thing? Wọ́n lè yẹ Isaac àbí Isaac kan ló fẹ́ pa tó fẹ́ bínú bọ́. Wọ́n ní lè Isaac fẹ́ pa ọ́nà inú Kùránì. Yeah, Ismail ni. Ọdún tí Isaac ti kú kí àbọ̀dúbìtà tó anábìkan tẹ̀ tó tẹ̀ 60 ni. That is the problem. The same problem náà gbé wá sílẹ̀ Yorùbá tó mú àwọn story yẹn tó súnmọ́ra wọn. It's just a fiction. Fiction ni. Elédùmarè fẹ́ dúró fẹ́ ká ṣe Islam kò dá gbogbo wa ní Mùsùlùmí lẹ́ẹ̀kan náà. Ẹgbẹ́ pa Mùsùlùmí àbí Islam àbí nǹkan tó ń sọ yẹn. Kò sí nǹkan tó kọ Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run dá wa ní títí tiẹ̀. Ó dá wa sílé ayé ni. Kò dá wa nítorí ẹ̀sìn kankan. So gbogbo ilé ìtọ́ lọ kó wa tó ń ṣe kinní yẹn wọ́n fi kó wa lẹ́rú. Òun náà kóhun ọba lè já náà ni tó bá ń ké lóòótọ́ ni kí ló dé tẹ́lẹ̀ Èdùmàrè fi dá gbogbo wa ní Mùsùlùmí tó fi ń sọ pé ká máa para wa. Nítorí pé kò rí bẹ́ẹ̀ náà ni. Òun náà ni àwọn èèyàn mi àwọn ẹlòmíì ò mọ̀ ni ẹ̀yẹ́ ká ti máa já wọn ni. Àjọ máa sọ fún wọn tó máa fi mọ̀. Àjọ máa sọ tó máa fi mọ̀. Ẹ̀yin èèyàn mi ẹ̀sìn mẹ́rin ló wà ní lágbàáyé. 3,000 plus ni o. 3,000 plus. Over 10,000 ẹ̀sìn. Àwọn ọmọ pé ẹ̀sìn kan wà tó ń jẹ́ ẹ̀sìn Islam o. Kò sí. Over 10,000 ẹ̀sìn. Check your Google. Àwọn míì dẹ́wà tẹ́ pé wọn ò tiẹ̀ gbẹ́sìn Islam gan rí. Wọ́n ní ẹ̀sìn tí wọ́n recognize tí ayé recognize wọn ò tí mọ àwọn tí wọ́n ti recognize o. Over 10,000. So ẹ̀yin wọ́n sọ pé ẹni tó máa ṣe Islam ó máa wọná. Àwọn tó ń ṣe ẹ̀sìn 9,999 yẹn gbọ́dọ̀ lọ́ọ́ máa wá kó sínú iná. A ní kọ́ tiẹ̀ sọ fún mi pé òótọ́. Ẹ̀yẹ́ ká ti bá lọ lulọ yẹn. Kọ́ tiẹ̀ sọ fún mi pé òótọ́ ni Adam àti Eve kọ́ prove ẹ̀ fún mi. Kọ́ prove Adam àti Eve pé òótọ́ ni kọ́ prove ẹ̀ fún mi. Ẹjọ́ ìjọ wo ni story Adam àti Eve is about bóyá 3,000 years. Irọ́ ojú 3,000 lọ. 3,000 years. Igbó eléru ní Ondo. 13,000. Wọ́n rí orí kan bẹ̀ orí ìlú yẹn 13,000 years ló ti lò láyé. Ìgbà tán àwọn archaeologists tó test ẹ̀. Wọ́n ní Adam àti Eva àti 6,000 ní story wọn. 6,000 yẹ kò tó 6,000. Ó ṣe wáyé pé àwọn náà bí wa. Àwọn lè ti yẹ sí wá 13,000. Irọ́ ẹ mọ̀ kọ́ ọmọ máa ń bí bàbá ìgbà. Ẹ máa gbọ́ tarakuta tán wú ń fẹ̀ lọ́dọ̀ wa 20,000 something years ni tarakuta tí wọ́n wú lè fẹ́ lọ́dọ̀ wa ń bí. Ṣé gbogbo àwọn ọkọ̀ báyìí ló yẹ kí wọ́n àwọn èèyàn kọ́ máa jẹ́ ká bá wù yìí. Wọ́n náà ní question fún Christian tó wà mí báyìí. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ ọ̀lẹ́ wa ní ẹ jẹ́ ká sọ nísìnyí. Àwọn èèyàn ń wò wá. Yes. Our people know wípé àti exist before Islam or Christianity. Definitely. Adam àti Eva wọn kì í ṣe ìyá ńlá wa wọn kì í ṣe bàbá ńlá wa. Bàbá ńlá tàwọn ni. Bàbá ńlá wọn Lárúbáwá ni. Aláwọ̀ yẹn gan exist wọ́n kọ́ ni kò exist rárá. Àwọn yẹn gan exist. Fiction yẹn belongs to them. Adam tó já fún gan. Wọ́n ní òkè ìdọ̀rẹ́ tí wà more than 20 years 20. Ọmọọba Adam tó já fún gan ìyà òjò wọn ọrùn ẹ̀ tó bó ṣe ń jẹ àwọn èèyàn dúdú ọ̀n wèrè ọ̀n tó pa Jésù ìyà òjẹ́ wọn tó bó ṣe ń jẹ. Imagine ẹ bá wọnú Bible sí wọn tó bá pé kíní kan ṣe wá wọn á ní ìyá bàbá ńlá wa là ń jẹ owó tí Ànábì Sulaimon that's Solomon owó tí Solomon ní àjogún ẹ̀ o owó tí David ní àjogún ẹ̀ o àṣemàjogún ẹ̀ lẹ́ta ẹ̀ṣẹ̀ Adam àwọn ń jẹ̀yẹ̀ nílẹ̀ ní. àṣemàjogún ẹ̀ lẹ́ta àkókò máa ń ní àkọ́kọ́ jẹ́ ìyànà ká tó jogún ẹ̀mọ̀ pé máa kọ́kọ́ jẹ́ ìyànà kéèyàn tó jọrọ̀. Àwa ò ní jìyà wa la fẹ́ fìyà jẹ. Olú Ọlọ́run wo lọ́wọ́ ń sìn tọ́dẹ̀ wo iṣu tọ́dẹ̀ ń pa ọmọ ẹ̀ kí kò lè gbọ́ ọmọ ẹ̀ lẹ̀ ọ̀hún tó jáde ń pa ọmọ ẹ̀ wọ́n pa ọmọ ẹ̀ nítorí ẹ̀. Ẹni tó ń gbọ́ wa lábẹ́rẹ̀ yẹn ìjọ tó lọ́lẹ́ bá wa mí tó ẹ má bà á kíní jẹ. Ọlọ́run jẹ́ ọ̀sán forgive and forget Ọlọ́run ní forgive and forget òun dẹ̀ lọ dáná lẹ̀ òun lọ dáná lẹ̀ tó fẹ́ kó wa sí òun ò ní forgive. Ìyá Yorùbáwuyì. Tálẹ́ nìyẹn a fẹ́ gbọ́ ẹni tó ń pèlè kíní lábẹ́rẹ̀ yẹn a fẹ́ gbọ́ kó bá wa mí. Ìyá mi Yorùbáwuyì ṣé ń gbọ́ mi. À ń gbọ́ ní sà. Ọọ̀ni kan jẹ nílé Ifẹ̀ ṣé ń gbọ́ à ń pè ní Ọbalùfọ̀n Ògbógbódìrin. Ẹ lọ wòye 1,000 years tó ti lọ before Muhammadu ò tí ì dé Jésù ò tí ì dé o Ògbógbódìrin dẹ̀kọ́ ló kọ́kọ́ jẹ Ọọ̀ni lọ́kọ́ jẹ Ọlọ́fin ilé Ifẹ̀ o. Wọ́n náà ló lò bí 400 years. Ó ló bí 400 years ló lò. Ìran bàbá àbá tèmi Ọọ̀ni Ògbòrú ń gbò kọ́ tètùn kú ló tún forí ipò lẹ̀ tó tún lọ tẹ̀lú mi dùn.
àwọn gbogbo wọn tí gbẹ̀sìn dé o má dì tí ìwọlẹ̀ rí àwa o kátólíìkì débi áńgílíkà o gbogbo àwọn yẹn dẹ̀ ti dé kó tó di pé wọ́n bá gbé álífù lámínú wá o. àlìfúfú. ní bàtà bá lè sa. tẹ́lárí àfi kí àwọn èèyàn yìí kò nídìí kí ń bọ́ bàbá ṣe ń sọ báyìí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì làákàyè rẹ̀ á máa sí. now ẹ tún wá wọ àwọn táwọn kọ́ fẹ̀sìn lọ tèmi gbójú bá láyé. àwọn táwọn gbójú bá láyé gan táwọn kọ́ fẹ̀sìn yìí lọ. ẹ lè wá àlùfáà kan lọ lékẹ́ bá ń lé ìfún gan babaláwo látijọ́ á ti lọ sóko rẹ̀ ẹ máa jókòó dì ní. ẹ ládé wá wọnú wọn tán débi wípé ọmọ tó yẹ kán fi síbi iṣẹ́ kan kọ́ lẹ́kọ̀ọ́ gidi aláàfin sọ́dọ̀ àfáànlé kéwú òun aládé ń bára ìwàkiwà ṣe ní wọnú rẹ̀. ẹni ń kọ́ lẹ́kọ̀ọ́ ọ̀pánlé ó bìlífù pé gbogbo tóun bá ṣe òun ráìtì ni. now àti ẹ̀gbọ́tẹ́pọ̀ ń ti kírísítẹ́nì àwọn gúùdù púpọ̀ ọ̀nà bí wọ́n gbà wá wọ́n wò pé ọ̀nà ẹ̀tàn ogun world war ọ̀nà ló bí bá a ṣe gbọ́ tàn wọ́n nígbà wá káwọn adúláwọ̀ wá ń bí kán wá lọ ja world war mọ́ ṣe sọ́ lóyìnbó wọ́n nígbà wọ́n ní èsì kankan tó kú wọ́n fi padà wá. ẹ bá wa tápù lórí show ẹ bá wa tápù lórí show ìtorí Ọlọ́run ẹ bá wa tẹ́tọ́ pọ̀ lórí show yìí ṣé wọ́n pe show yìí we need to educate our people. à ń gbọ́ yìí. ọ̀nà fi wá wò wípé ìjọ tíjà bá da àwa àti àwọn pọ̀ agbára wọn ò ní ká. wọ́n là gbé ẹ̀sìn kírísítẹ́nì wọ́n gbé wọlé wọ́n gbòǹgbọ̀nù Ogun State from there bàbá wa tí wọ́n tà látọmọ kékeré wọ́n fòun bre wọ́ọ̀ṣì wa wọ́n bá wa tú bíbélì èṣù tó jẹ́ grandfather rẹ̀ torí pé ìran bàbá rẹ̀ ló tà so gbogbo káàró òjì ọ lọ yàrá òsì bàbá ń bàbá ń dì lẹ́ni tó ní family house ní Ifẹ̀ jẹ́jẹ́ tí gbogbo àrọmọdọ́mọ ẹ̀ wá. wọ́n wá ya èṣù wọ́n wá gbé etí ẹ̀ báyìí wọ́n gbé wòsí lórí white wọ́n mú ìrù sí. wèrè lórúkọ sínú ọyún. ẹ wá sọ pé kínní. pdp ló ń ṣe wọn. a wá tì í pé kó máa búran tiẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ sí ní brainwash àwọn èèyàn. kò ẹ̀ sísì gbọ́n tó gbẹ́kan tó ṣe dáa ni wọ́n máa gbọ́ ẹ̀ láíláí ni ẹni kó ti parẹ́ táwọn máa sọ̀rọ̀ ẹ̀ burúkú lọ́wọ́ bó sọ pa ẹ̀. ẹ mọ̀ ọkọ̀ èṣù tó tẹ̀ ń pè ní sátani ṣe bẹ́ẹ̀ ọ̀run ni lọ ní sátani ń gbé ọ̀tọ̀ ní ìṣù ọ̀tọ̀ ní sátani. ẹ imagine. ẹ mọ̀ pé wọ́n ní kò sí olówó bíi kárúnà bíi kí lórúkọ ẹ̀. náà ni kárúnà náà ni. Mansa Musa olówó jù wọ́n lọ o ẹ̀wọ́n ìbàtàjẹ́ fún wa. bẹ́ẹ̀ni. Mansa Musa kò sólówó ẹ̀ láyé. àwọn wèrè tí wọ́n wèrè àfáà tó wá yìí nísìn tó wá ń sọ̀rọ̀ sílẹ̀ Yorùbá oúnjẹ àmàlà oúnjẹ àwọn wédú nìkan ló dìtẹ́tì iṣu tó fi ń ṣàmàlà. àtẹ̀gẹ́ tó fi. àwọn bàbá wọn sọ wípé iṣu eléyìí o ẹ lè jẹ níṣu ẹ lè fi ṣàṣàrò ẹ lè jẹ lámàlà ẹ lè fi ṣèlùbọ́. agbójẹ̀rì tó ń lò nǹkan. àwọn bàbá wọn dìtẹ́tì wípé a máa ń wọ aṣọ àwọn làwọn òfì. ọmọọṣẹ wa tó ọmọọṣẹ wa ó mọ education wa. bọ̀dọ̀ ọba bá tí wọ́n àṣẹ tó dọ̀tí láyé wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àná bí o ṣe o. wípé ṣíṣí lè ó lè wo àná bí o ṣe o. ó fẹ́ jọ ṣẹ́ ìgbà tí yóò yà wèrè òun jẹ̀bà lọ́wọ́ iṣẹ́ ṣígbà wọ lórí ànábì ní kò fòkèlè kámọ́lẹ̀ kò jù sẹ́nu ṣẹ́ni kò ti yà wèrè. wọ́n lé wà ló máa pa gbogbo yìí. ànábì tó bá ń jẹun lọ́wọ́ tó ṣe ṣí bá bà lè kó fi ẹ̀bà tẹ mọ́lẹ̀ kó bá lè ṣe. èmi ò gbọ́ yẹn o. ọtún ní ìka mẹ́ta ní kẹ́ máa fi jẹ̀bà àwọn olórí burúkú wọ́n ní ìka mẹ́ta ní ká máa fi jẹ̀bà ìka mẹ́ta ká máa fi ká mẹ́ta kí ni a máa fi wò. ó dẹ̀ ní tẹ́ bá fẹ́ wú ẹ̀kẹ́ má bọ́ra sí wòwò. wọ́n náà wọ jẹ́nàbà wọ́n wá apá bì kan àwọn apá ọ̀tún wọn ní wà pé òsì ṣé wèrè kọ́ nìyẹn ni ọ̀dẹ̀ ìwẹ̀ ṣé kí ló. kọ́ try ẹ̀ ní Nàìjíríà mọ́tò àgbà wọn. Hello Yorùbáwuyì gbogbo alamọ̀ pé àwọn bàbá wa àwọn ìyá wa pádì kòkó àti kíní ṣọṣọ ẹ̀yìn náà fi ń pọ̀ṣẹ̀ dúdú bọ́n jí mi lójú oorun mọ́mọ́. Kí wáìnì tó dé ẹ máa gbọ́ kí wáìnì tó dé láti ń fọ́ gẹ̀dẹ̀ láti fi ń pọn tí
ọtí ọtíkà ọtí lára rẹ̀ tó ń ṣe tọ̀gẹ̀dẹ̀. ẹni tí bàbá wa mute a máa gbéra wa wálẹ̀ ẹ má bínú. ọ̀dọ̀ prince làrú ẹ ti ń wá. ní ọ̀dọ̀ mi kọ́ o. tẹ́ ẹ rí gbogbo ẹni bá ti jẹ́ alárìíyànjiyàn yẹn tẹ́ ẹ rí bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ó ń yí àwọn kọ̀ọ̀kan padà o mo ti rẹ́ni bá mi sọ̀rọ̀ lónìí WhatsApp ó béèrè àwọn ìtàn tí mọ̀ because òun tiẹ̀ ó kọ́ ṣọ́ọ̀ṣì mo wá jẹ́ kó yé mo ní ṣọ́ọ̀ṣì 4 ni mo kọ́. bàbá wa ẹ mọ̀ kan mo fẹ́ ká sáré láàrin 30 minutes mo fẹ́ kí àwọn tó bá máa sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá ṣe láwọn wèrè yẹn ẹ yẹ ká gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan àwọn èèyàn pọ̀ tó ń wò wá what are those things. kí ni àwọn nǹkan tí ẹ fẹ́ béèrè báyà ní tí mo lè gbìyànjú. àwọn nǹkan táwọn tá fẹ́ máa sọ gbogbo wa pátá àwọn kan tí àwọn bàbá wa ti mú wá táwọn bàbá wa ti ṣe kí àwọn wèrè yìí tó gbé ẹ̀sìn dé now wọ́n sọ fún wa wípé bàbá ńlá wa Ádámọ̀ ìyá ńlá wa Aisha àti Ádámọ̀ bóyá story wọn sì bóyá 3000 years ìwé eléru lóńdó wọ́n rí orí kan bẹ́ẹ̀ wọ́n lórí yẹn ti lò 13,000 years so orí yẹn ẹnìkan ló bí òun o tó jẹ́ ọmọ Oǹdó. bẹ́ẹ̀ni. now ẹni tó wá dé ní 3,000 years ló wá bí àwọn àtàjẹ́ Yorùbá tá ti wà over 13,000 years ẹni tó dé ní 3,000 years wọ́n recycle wa ni. àbíkú ni wá Yorùbáwùyí àbíkú ni wá. tá ti wà after 13 years o okay ìyẹn dúró bẹ́ẹ̀ wọ́n ní Ádámù àti Éfà wọ́n ní wọ́n jẹ èso wọ́n ṣe mọ̀ pé òwò làwọn wà àtàdàmù àti Éfà jẹ èso tán wọ́n mọ̀ pé òwò làwọn wà o Éfà wá fi ewé bo ọyàn àti ojú ara ẹ̀ báwo ni Éfà ṣe mọ̀ pé ọyàn àti ojú ara òun ló wà private wáyé tó fọ ewé bojú báwo ló ṣe knowledge pé ọyàn ló yẹ kó òun fẹ́ ewé bò àwọn bí pé kíní kan ní oúnjẹ tá à ń jẹ. ìṣe abùkù ìṣe tilẹ̀ Yorùbá. Yorùbáwùyí ẹ mọ̀ kọ́ ni tó fi ṣe bẹ́ẹ̀ ni tó bá yẹn gbé lóòótọ́ ni kí ló dé tí Ọlọ́run fi dọ́kùnrin méjì tó fi jẹ́ pé ó dọ́kùnrin àtòbìnrin ṣe bí kò bá lè bára wọn sùn ni. náà wọ́n ní Ọlọ́run fi omi payé rẹ. nígbà kan tí ejò ń sọ̀rọ̀ ni. nú àsọ fún àwọn èèyàn pé ẹ̀kún omi ń bọ̀ o nú àwa ṣe ọkọ̀ ṣé ọkọ̀ yẹn ṣàwọ̀tà ní Áfíríkà náà ṣàlọ́ wọnú ọkọ̀ yẹn nílùú nú àní. wọ́n fẹ́ lọ síbẹ̀ wọ́n fẹ́ lágbé wọ̀ bẹ́ẹ̀. àti ẹ̀ sì sí gbà yẹn. báwo la ṣe débẹ̀. jẹ́jọ́ tẹ̀ ń sọ̀rọ̀ ni tó lè sọ̀rọ̀ fún wọn Éfà. wọ́n tẹ̀lé kọ̀mpútaráìsì ejò yẹn ejò tó wà ní ọgbà Édẹ́nì bóyá kọ̀mpútaráìsì ẹ̀. àwa tí irun wọn ò jápù àwa la wá ń jìyà wọn lórí burúkú. náà wọ́n máa ní pé ẹ̀ṣẹ̀ kí wọ́n bá ṣe é sí wọn ní ẹ̀ṣẹ̀ ìyá ńlá wa ànábì kìíní kan lè ń jẹ. ok owó tí Dáfídì àti Sólómọ́nù ní wáyé táwọn ò jẹ àjogún owó yẹn wáyé táwọn ń jẹ ìyá Ádámọ̀. àwọn tó pa Jésù gò jìyà tó yìí ní Róòmù wọ́n gbádùn ni. so we need to be enlightening our people pé àwọn bàbá wa wọ́n ti báwo ni Noah ṣe rí ìṣó tó fi kan ọkọ̀ wọ́n ní èèyàn méjì ló wọnú ọkọ̀ yẹn àwọn méjì náà wá bí sínú rẹ̀ sí those 2 people are they Chinese people báwo ni sí kó ṣe bí àwa dúdú. no Japan ni wọn. yóò máa kọ ọkọ̀ tí àwọn èèyàn máa pọ̀ á lo irinṣẹ́ bó ló ti rí irinṣẹ́. no Japan ni wọn ọmọ Japan ni. chainsaw wà láyé ìgbà yẹn náà. ogun tí wá ń bí ló dẹ̀ nẹ́rin ogun wá ń bí ló dẹ̀ rọ irin. wọ́n gbà wá burúkú these people are just scammers. ogun lọ́rọ̀ irin. Ṣàngó ló níná. tẹ́ bá wo England àwọn símbọ̀ tó fi ṣe. Ṣàngó pé méjì ọ̀rọ̀ pọ̀ mi. bẹ́ẹ̀ ni Ṣàngó Ọ̀yọ́ àti Ṣàngó òrìṣà. wọ́n máa kí Ọlọ́run pé wọ́n máa kí Jésù. Ògúnlẹ̀bàrún ọ̀tọ̀. èmi fẹ́ mọ̀. Ṣàngó ọmọ ọ̀ràn míyàn. ẹjọ ẹsọ díẹ̀ fún wa sà ẹjọ ẹsọ díẹ̀ fún wa ẹjọ. ẹsọ fún wa sà. Ògún tẹ́ ń wò yẹn Ògún tẹ́rọ̀gùn Ọlákárí ayé ọ̀tọ̀ ní bàbá tiẹ̀ nickname lògùn Ọlákárí ayé ní Ògún tó ń jẹ yẹn. Lákàrẹ. ṣe rí Lákòrò ló kọ́ oníṣẹ́ Lákòrò yẹn òun gangan lálágbẹ̀dẹ àkọ́kọ́ ló wà níbi fírí tàbá ń lọ sídìí ajé nífẹ̀ẹ́ ìyàgbólé ẹ̀ wà ń bẹ̀ ibi tí ń ṣe àgbẹ̀dẹ rẹ̀ ló wà ń bẹ̀ Ògún Lákárí ayé ọ̀tọ̀ Ògún Láàdì ọ̀tọ̀
ṣùgbọ́n àwọn kan wọ́n máa gbé sítórì ilẹ̀ bàbá ń bàbá wa ń bí ọ̀pọ̀lọpọ̀ gan mọ n tó pàtẹ́ mọ́ran rẹ̀ mọ́. bẹ́ẹ̀ ni wọn tẹ mọ́ rárá àwọn mi ò tẹ mọ́ rárá. ó ti dẹrú àná tó bó ti jẹ́ nìyẹn náà nípa ìṣègùn ní ìsinyìí gbogbo alamọ̀ tán bá ní oníṣègùn ọ̀sán yìí ló ń ṣègùn kì í ṣe babaláwo ọ̀sán yìí ló like bí dókítà mi sọ̀rọ̀ ń pa aláwo mi ìyá sọ́tọ̀ o láì kan náà gbogbo àsùn ìran kan náà gbogbo wa ń bí iṣẹ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́ bá dé hospital sílẹ̀ ń sìn ẹni tó ń ṣe scan ọ̀tọ̀ bẹ́ẹ̀ni ẹ tó ń àwọn ṣojú kan wà ọ̀tọ̀ scan wọ́n ń ṣe bẹ́ẹ̀ni àwọn kan dẹ́ wà tó jẹ́ pé tán bá ti ní ẹ lọ ya scan wà tán bá ti mọ tó ń ṣe yín irú tablet tán máa fún wọn ti mọ̀ wọ́n á mọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́sàn yìí ṣe jẹ́ oníṣègùn lòun ẹ̀ẹ́dẹ̀ gbé gbogbo rẹ̀ gbé dànù wọn akẹ́nìkan máa sọ pé kìíní ṣé powder ṣe kíná ti ń pè lárúbáwá náà bàbá wa fi ń tọ́jú ara wọn wọ́n ṣe máa ń mọ̀ pé èèyàn lárùn ọ̀nà tán máa jáwé fún adẹ́sìn. ask your question na Prince ló fẹ́ bèrè question lọ́wọ́ yín sir Prince yẹn ask your question or you send request Prince send request let me bring you up Prince send request jẹ́ kí n gbé wá sókè send request kí n gbé wá sókè ló fẹ́ bèrè question ọ̀rọ̀ tẹ̀kún ló ti ń kọ́ ilé ẹ̀wọ̀n nísìn ilé ajé wọ́n ní ká má bọ̀ ajé mọ́ ní ilẹ̀ Yorùbá wọ́n ní àṣetánì ní ṣíríkù wọ́n wá gbé ilé ajé wọ́n gbé lọ sí London. ó wà lọ́dọ̀ wa o London la ti ń bọ̀ báyìí ẹ má bínú ẹ jọ̀ọ́. wọ́n dẹ̀ wá múyàn láti Nàìjíríà. ló gbé lórí rẹ̀. ẹ bá wa dá padà o ẹ̀yà ara London ò lè ẹ bá wa dá padà o. sorry mate ó ti lọ ẹ sọ pé ó ti lọ. fóònù yìí ti kú. bó spirit ni òrìṣà ajé spirit ni. ilé ajé wà London àtàbọ ẹ ló wà bẹ́ẹ̀ wọ́n kọ́lé fún ni. London ó wà lọ ń bọ dúdú ó wà ní ọbọ sí. wọ́n ṣe ni. dúdú ló ń bọ àwọn dúdú ló ń bọ. Yorùbá gbọ́dọ̀ lọ bọ. ẹ wo gbogbo àwọn kúbà. Yorùbá ló ń bọ. ẹ wo gbogbo àwọn kúbà. ẹ wo gbogbo àwọn kíná tí ń pè. àwọn tó gbẹ́sìn wà fún France ẹlẹ́wọ̀ ẹ̀ka lẹ́wọ̀. ẹ̀ka lẹ́ àgbọ̀ inú ẹ̀ka lẹ́wọ̀ ẹ̀ka lẹ́wọ̀ kí gbogbo lé o. ẹ kú dédé àsìkò yẹ káàbọ̀ sí. ẹ̀ka lẹ́wọ̀. ẹjọ mo ní question kan fún bàbá Nisha. ẹ béèrè. ìyá gbó. mo fẹ́ kí bàbá kan ṣàlàyé ọ̀rọ̀ kan fún mi lórí bí Odùduwà ṣe rìn kó tó dé Ilé Ifẹ̀ báwo ló ṣe rìn ibo ló ti ń bọ̀. ìrìn òsì wọn dúdú àárín ìrìn wọn dúdú àárín. ẹ má bínú madam question. ó tẹ̀wọ̀n lọ ní. ọ̀rọ̀ wà ń bẹ o ọ̀rọ̀ wà ń bẹ. question ni mo béèrè ẹ jẹ́ ká máa fara balẹ̀ sí nǹkan tá máa béèrè. òótọ́ ni ọ̀rọ̀ wà ń bẹ. ṣe rí Odùduwà bẹ́ẹ̀ ń wò yẹn àrọmọdọ́mọ Ọ̀rànfẹ̀ onílé náà ni ṣe ń gbọ́ Lérè Ọlá Òdìdí lórúkọ rẹ̀ ọmọ odù ní Ìwàrun yẹn jẹ́ ibi kan tí wọ́n ti lò rí ní Ifẹ̀ community pọ̀ tí wọ́n lò kan tó sọ̀kalẹ̀ sí Ifẹ̀ tán wà yẹn o Ìrànjẹ wà ṣe ń gbọ́ mi o àwọn kan náà lo Ìrànjẹ àwọn kan náà lo Ìlórómù orí òkè Ọ̀rà ni wọ́n ti kọ́kọ́ lo Ifẹ̀ àkọ́kọ́ o ìgbà tí Pẹ̀kúlérè ó get started finally à ń gbé bàbá mi sẹ́ẹ̀tì wọn ara Pẹ̀kúlérè kò dá dẹ̀lé falábọ̀ ara jẹ ipò yẹn ni wọ́n fi lọ rán ni sí Lérè Ọlá Òdìdí ọmọ odù ní Ìwàrun ni o ibi Odùduwà àti wọ́ jẹ́ nìyẹn ó gbà yẹn dẹ̀rẹ́ kò rí wá láti Mẹ́kà àbí. irọ́ o láti Mẹ́kà o. àwọn oníròyìn wá láti Mẹ́kà o. ẹ wà látòjú ọ̀run. madam sí Sudan mo ní question kejì tí mo ẹ fẹ́ máa béèrè fún gbọ́ bàbá. ó lọ sí Sudan ẹ gbọ́ Sudan yẹn ló ti ó ń lo láìfù ń bẹ̀ tó dẹ̀ ń pàṣẹ lé wọn lórí tán dẹ̀ ń forí balẹ̀ fún gbogbo nǹkan tó kó lọ síbẹ̀ ṣùgbọ́n wọn ìgbà tó di pọ́nrán ní sí tán lọ́ọ́ mú wálé làwọn kan sọ pé wọn ò mọ̀ náà fi wá sọ pé àṣẹ ẹ̀ mọ́ ni ọmọ odù ní Ìwàrun. ibi tó Odùduwà ti jáde nìyẹn tó wá tún ní lẹ́kì ní ẹ̀mú l'Odùduwà. Odùduwà náà fi parí ìjà ọba Wẹ̀rìn àti Pẹ̀kúlérè òun náà lọ mú wá. ó get started. bàbá òun náà lọ mú wá gbogbo àwọn nǹkan tó wá fi sọ̀hún àwọn olórí burúkú ìpákéjì ẹ̀ gbogbo nǹkan tó fi sílẹ̀ Sudan gbà náà àwọn wèrè ìpákéjì ọ̀pọ̀lọpọ̀ ni o
ó gbé bẹ̀ ní o àwọn pákéjì ẹ̀. wọ́n ní ilé yẹn sì wà nílé Ifẹ̀ o bàbá wọn ń jẹ́rìí sí o nítòsí Mọdákẹ́kẹ́. God bless you sir. ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé yẹn wà ní Ifẹ̀. sẹ́rí pèkúlére àgbàlagbà ni òun àtọ́ba wìnrìn ọba yun àwọn ìran wọn ni wọ́n bí àwọn ìlàjẹ ìtì jẹ́ àwọn ọba àti ọba tẹrù ara ọmọ ọ̀sán gangan ọba makin ni wọ́n. ọba makin yẹ ọba makin tó máa gbò yẹ bẹ́ẹ̀ ni bàbá yìí mọ̀ tó. ìjẹ́rìí ni òun ni bàbá sí gidi. bàbá ẹ ṣé bàbá ó ní pẹ́sẹ̀ kan tí mo fẹ́ bèrè sí. fúlàní fẹ́ bèrè question ó yá gọ́s. báwo ni Lámúrúdú ṣe jẹ́ sí Odùduwà bàbá ẹ má bínú. èsì bí jẹ́ bẹ́ẹ̀ nílé Ifẹ̀ èsì àgbólé Lámúrúdú. kò sí Lámúrúdú ó ti tán inú mi dùn fúlàní ni máa yí ló tán. ẹ ṣé gan bàbá. àdá tó jẹ́ Lámúrúdú dẹ̀ sọ́kà kí ní lọ́ọ̀dù. Ọlámúrúdú yìí Alhaji Rashidi sọ pé Ọlámúrúdú yìí. Ọlámúrúdú yìí kan Alhaji Rashidi ló sọ bẹ́ẹ̀ ò ní kọ́ mo sọ bẹ́ẹ̀ Alhaji Rashidi ló sọ. Alhaji Rashidi ló sọ. ìtàn Nímúrọ̀dù tí ó kọnú Bíbélì àti Nàmúrúsù nù Kùránì ní ọ̀là ń gbé pọ̀ fún wa. Ọlámúrúdú yìí. ó ní ẹni tá a fi inú amọ̀ ó jẹ́ pé àwọn alákó máa mọ̀. ẹni tá a dá láti inú amọ̀ tá a dá láti inú amọ̀. àwọn onímọ̀ ló lápè ládámọ̀. ó jẹ́ pé àwọn arìnrìn bá la mọ̀ kọ́tà pé là á mọ̀. tí ẹnìkan bá sọ oríkì ẹ̀ nísìn ẹnìkan bá sọ oríkì rẹ̀ bàbá ṣe rí àwọn ẹnìkan bá sọ oríkì rẹ̀ àwọn pẹ́sẹ̀ tẹ́ mi gbọ́ ẹnìkan bá sọ oríkì rẹ̀ nísìn máa mọ bí ó ti wá máa ma gbolé ẹ̀. ẹ̀lẹ́ bàbá mi. yàgbó Soko ni bàbá yìí. bàbá Soko ni. tàbí àgbọn rí o ọmọ ìmọ̀ràn ijú. ọmọ ọgbọ́n ya bàbá mi o. àwòká ilé ọmọ mi sóore ọmọ aláàkáyè. ìrọ̀ ọmọ aróyè lèmi lé aróyè. ọba tí ń bọ́ mọ̀gbọ́n ọya ìran láàkáyè náà ni mú mi sóore. láàkáyè ni bẹ́ẹ̀ ni bàbá bẹ́ẹ̀ ni bàbá. bàbá Soko. láàkáyè. bàbá àgbà ò ní tán lórí. láàkáyè ló bí omi sóore. bàbá àgbà ọmọdé wa ni mí. adúpẹ́ tẹ wá ṣe fún wa lórí show yìí ní alẹ́ yìí bàbá mo appreciate ní gbẹgbẹ yàn. ìdí bá fẹ́ fún mi ní gift ẹ bá mi fún bàbá. ìdí bá fẹ́ fún mi ní gift pátápátá. gbogbo gift ẹ bá fún pátápátá ẹ bá mi fún bàbá. please ẹ bá mi fún bàbá ní gift. because àwọn people yìí ẹ̀wọ̀n ìtàn Límúrọ̀dù kíní kan yẹn irọ́ ni. wọ́n kàn wá tán àwọn gbé àwọn báyìí ní sí Ọlọ́run tí tàbá ṣe wà láyé a máa bẹ̀rẹ̀ sí máa kọ àwọn òtún wa máa tún kọ. Exactly. ẹ wo Bílíkì Alágàwúrà tí wọ́n sọ fún wa pé Alágàwúrà sọ ní fún iṣẹ́ bà nínú Kùránì. iṣẹ́ bà bí yẹ. ṣùgbọ́n lórúkọ ẹ ṣé gan-an bá wà ní gift yẹn ṣùgbọ́n lórúkọ ẹ ṣùgbọ́n erédò. èyí wọ́n ní sàrí ẹ wà sàrí ẹ wà ní kí lórúkọ ẹ. ẹ̀rì. òkè ẹ̀rì. ẹnì kú ọ̀sán ẹnì kú lálẹ́. àṣẹ ó wà nínú Báíbù pé Sólómọ́nù ẹyẹ tó ní ẹyẹ yẹn ń fò káàkiri ṣùgbọ́n táwọn yàwá bá lé ní ẹ̀sìn wọ́n wá dárúkọ ìyáwó yẹn ní ó wá rí obìnrin kan wọn ò dákú pé Áfíríkà ló ti róbìnrin yẹn o wọn ò sọ pé ilẹ̀ ìwà ọlọ́rọ́bìnrin yẹn tó ti fò káàkiri ó wá róbìnrin yẹn ẹ wá lọ gbé àwọn náà Sólómọ́nù ó ní owó tó ní yìí àga tó ní yìí obìnrin kan ní àga tó fáyìn bẹ́ẹ̀ lọ. ọmọ ìṣàròkọ mo kí ọ wọ́n wá jí àga ìyá wa àwọn wèrè. àwọn wèrè wá jí àga ìyá wa ó lọ bá wọn gbogbo góòdì tí wọ́n yẹn ní wọ́n tàn ó kó wá. ìbádà yìí nínú Báíbù wọn kọ síbẹ̀ pé nígbà tó kúrò ní ọ̀dọ̀ kínní pé ó padà sí ilé. ó padà sí ilé bẹ́ẹ̀ ni pẹ̀lú ẹrù. ẹni nínú Báíbù ẹni kí wọ́n fi sàárè Bílíkì Alágàwúrà hàn yìí. àìrọ̀ kò sí mbẹ̀. bọ̀dá ẹni kí wọ́n fi sàárè Bílíkì hàn yìí kò sí mbẹ̀. torí pọ́lọ́ nǹkan ló kọ́ ni kì í ṣe ìwé Ọlọ́run ni. tẹ́ bá lọ sókè ẹ̀rì nísìn ẹ̀rí sàárè Bílíkì ń bẹ̀. ó dẹ̀ gùn. ṣùgbọ́n orúkọ ẹ̀ o wọ́n wá change orúkọ wọ́n change everything wọ́n change gbogbo orúkọ bọ́ wa lọ́wọ́ abudu àwọn bàtà tí ń jẹ́ ọlá ìlú ẹwọ èṣù nísìn ọlá ìlú lórúkọ èṣù ọlá ìlú. ọlá ìlú wọn á ní pé wọn á pè ní pèkúpè láàlú òkìlẹ òkò kíní kan wọ́n dẹ̀ mú everything. ẹ wo Odùduwà àti bàbá ìsọ nísìn ẹ wo Odùduwà àtọ́sọ nísìn yìí ní ìgbọ́rù tàn yẹn rí láyé Odùduwà. Olóòwò láti Mẹ́kà
wọ́n ká lọ olúwo yẹn ká lè kó èmi gan mo láìpẹ́ irọ́ olú ẹ má pè lólúwo mọ́ alájí ní kẹ́ máa pè Alájí ẹjọ́ Rashidi ìgbà tẹ́mi wà ní ló secondary kú school alájí Rashidi ni ìgbà tẹ́mi wà ní secondary school àwọn ìtẹ́ tẹ́mi gbọ́ nígbà tẹ́kọ̀ wá gbà ní mo ń béèrè. alájí ní kẹ́ alájí Rashidi ìlú wo. These people are just full of orí ibú rọ́ wọ́n fi tàn wá nílẹ̀ Yorùbá. You see all this kind of irọ́ tó máa pa fún wa now. Àwọn bàbá wa tó máa jáde lọ sóko nígbà yẹn wọ́n ní nǹkan tó máa fi sóko bí wùyù o lè wọ oko wọn. bẹ́ẹ̀ni ò lè jí nǹkan. O lè já nǹkan tó máa jẹ o ṣùgbọ́n o lè jí nǹkan wọn. bẹ́ẹ̀ni. irú àwọn wọ́n parọ́ fún wa. mọ́dẹ̀sì náà wà ń bẹ̀. wọ́n parọ́ fún wa wọ́n ní ẹ̀kúbọ̀ kíní yẹn ṣíríkù ni o ẹ má lo èṣù ni o kíní òkè aṣọ àkòdà nísìn àwọn Boko Haram wá ń kọ́ ẹran wá. kán bá lè dá imú ni àwọn Boko Haram wá ń kọ́ ẹran jẹ oko wa. You see our life wàláì wọn gbà wá ògún gbọ́. ṣé mọ̀ pé wà gbà wá kò ní dáwọ́ tó fún alẹ́ sìn kò ní dá fún un. àṣẹ. ẹ gbà wá o ẹ ní lálàáfíà. àṣẹ. tó kù bá kú nígbà yẹn wọ́n máa ní kó lọ ró òkú yẹn. náà òkú kú nísìn Boko Haram pa 170 wọ́n pa wọ́n gbé wọ́n máa pa owó òkú 170 tí wọ́n lè kó dání àti àdá wọ́n bẹ̀rẹ̀ sí ní àwọn Boko Haram káàkiri ṣé CNN ò ní sí ní dé Nàìjíríà. wọ́n á ti dé Nàìjíríà o. àwọn òkú náà kó gidá ní Yorùbá bẹ̀rẹ̀ sí ní láwọn tó pa wọ́n kiri. àwọn BBC gbogbo wọn ti ní dé Nàìjíríà wọ́n wá pọ̀rọ̀ fún wa pàwọn àti kékeré ọ̀tọ̀ lèmi gbé bí àwọn ẹlẹ́bọ DNA test wọ́n máa ń da òkú sórí lẹ́nu nísìnyí wọ́n máa bó ṣe DNA test. ẹ mú àṣírí kan dání. ẹ mú àṣírí kan dání. à ń gbọ́ yín sà. ṣé ẹ mọ̀ pé ẹ wo àwọn èèyàn tá à ń wí. tó sad bí ẹ tí ẹ bá rí àwọn èèyàn wa tí wọ́n ń lòdì sí nǹkan bàbá wọn tẹ́ bá lọ wo ìpìlẹ̀ láwọn àárín kéde ṣèpìlẹ̀ náà láàrin kan tí wọ́n rí bí wọlé ṣebí lílé tí ológun ọdẹrìn lọlé tí wọ́n já fódíò tó lè dá fódíò padà lóṣogbo náà lọ túnra mú. ẹ ṣeun yẹyẹ o from there wọ́n gba ẹ ṣe o ẹ máa tẹ̀síwájú ẹ̀ níkú láàárọ̀ ẹ̀ níkú lọ́sàn ẹ̀ níkú lálẹ́ ẹ̀ níkú láéláé o. wọ́n wò pọ̀nà òun náà lè gbà gbogbo àwọn tí wọ́n pa ọkọ wọn ní Ìlọrin nínú àwọn ọmọ Ọ̀yọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ọmọ Jàbàtà Kèsì Ìgbòho Olúgbọ́n Ìrẹsàdú gbogbo àtàn ṣiṣẹ́ tán ṣe sọ́jà pẹ̀lú Àfọ̀njá tí wọ́n ti bá ogun Álímì lọ ṣe mọ̀ pé àwọn Fúlàní yẹn fẹ́ yàwó wọn ni. bẹ́ẹ̀ni wọ́n á bí ọmọ Fúlàní á Fúlàní á fi Yorùbá. wọ́n ń bí wọn àwọn ọmọ tán pakú kéékèèké tó kéré wọ́n brainwash wọn sí ní tán fẹ́. ẹ ṣe ìgbẹ́ntẹ̀ fún bàbá ní nǹkan ṣe mo dúpẹ́. bí brainwash wọn kí lẹ expect pé àwọn yẹn máa ṣe ẹni mú ẹranko ní wúwa jàǹdùkú. bí àṣà bàbá mi ẹ mọ̀ pé fúdù kọ́ ọmọ mi o bàbá tó mọ́ á wò pé nígbà mọ́ á dàgbà mo ní pé fúdù bíbọ ọmọ ẹranko ẹni mú màálù ní wúwa jàgídíjàgí tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ tí ẹ bá rí ẹ̀mí ìtàn bá ń ṣe kúrú kan gá make sure ti wà nú ẹ̀jẹ̀ lómi. ọmọ ó bá tàdí mọ́yìn tó ń jókòó sílé bàbá rẹ̀ ẹ wádìí wò ṣé bàbá yẹn ló bí. ọmọ ọkọ kan ní dúró sọ̀rọ̀ kan máa lẹ̀ kò mọ́ páànù lé bàbá ẹ̀ nítorí pé a rí i pé ogún òun lòún fẹ́ bàjẹ́. bẹ́ẹ̀ni. ṣe bí inú Bíbélì inú sítórì Hébérù inú sítórì Israel láti kà pé ọmọ bá tún bógun bàbá rẹ̀ jẹ́ àjíyà àwọn ọba Israẹli jẹ́ Jódánì wà ń bẹ̀ wọ́n pákéjì ẹ̀ lọ ń fowó wò òṣàkábà wà ń bẹ̀ wọ́n ń lọ bẹ̀ ìwọ wá mú ìwọ lámú ọwọ́ àwò sùnsùnsùnsùn lágbà Olódùmarè òdòdó gba gbóyìn ní wọ́ọ̀kùn o ẹ máa rà nígbà ọkàn rẹ̀ àbálẹ̀ lágbára Ọlọ́run ìmọ̀ta nìṣẹ́ lé wa lórí. tó ẹ wá wò àwọn ará bíi. Prince ẹ ṣé mo dúpẹ́. wọ́n wá fi àwọn ọmọ wa kọ̀ọ̀kan wọ́n fi ṣe ẹ́jẹ̀ǹtì wọ́n fi wá ṣe ẹ́jẹ̀ǹtì kan lè máa rí ibi kó gbogbo ṣẹ́ oko bàbá tí oko kókó bàbá rẹ̀ wàá mú owó bẹ̀ wàá la fi wo sàárè bàbá ń bàbá.
oko bí bàbá tiẹ̀ owó oko bí bàbá rẹ̀ wà láfi wo sàárè bàbá ń bàbá ṣùgbọ́n Ọlọ́run sọ pé àsìkò ti tó náà ni bí ẹbọ tí ń rúlé a lórí ó ti dà tán ni bẹ́ẹ̀ni ẹbọ yẹn ti dà tán ni níyì àwọn èèyàn fi sí ó sáà níye sẹ́ńtírì tó fi jẹ́ pé àwọn bàbá kan inú ẹ̀tàn ènìyàn kú sí àwọn tó ti lọ àwọn náà làwa tá a tún padà wá ẹ̀ tí iye wa padà sí God bless you. tí iye wa padà sí pé ń tẹ́ fún àṣẹ tí a ẹ̀fọwọ́ mú ti yín Ọlọ́run tó dá gbogbo aṣórílẹ̀ bó ṣe dá wa lápá bí ọ̀tọ̀ àwọn kan náà sọ pé dánú sọ ń lọ bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiẹ̀ ń pẹran kó kàn dánú sọ náà kọ́ borí ilẹ̀ àwọn baba ńlá àti à ń bí àgbọ̀rí pé dánú sọ lọ bẹ̀rẹ̀ a máa sọ̀rọ̀ ń pọ̀ Bàtálá Ògún Èjèṣì Èjìó ọba lọ́ràn ọba lùfọ̀n ọba láyé àwọn ìyẹn gan tiẹ̀ ní ó lọ́wọ́ àwọn ọ̀tún bí táwọn tún wà a máa sọ̀rọ̀ ń pọ̀ Ráńfẹ̀ ìrúlé iná nírànjẹ́ a máa sọ̀rọ̀ ń pọ̀ ọba lúru Wákẹ̀sán Wánìsàn ní Ọ̀wálàrẹ́ a máa sọ ń pa gbogbo àwọn yẹn bẹ́ẹ̀ kálukú dẹ̀ ní àrọ́mọdọ́mọ. Ìwà lóde ẹsẹ̀ máa sọ pé kìíní bí wàá sọ mí Muhammadu kí n ti Muhammadu ebe máa jọ mí lábùdù ẹ máa sọ mí ní Samuel máa sọ mí ní Samsoni ṣe ràn bàbá mi jẹ́ bẹ́ẹ̀. And you know what? It's so disgusting. Wọ́n sọ fún wa wípé àwọn lọ sí ilẹ̀ mímọ́. Ilẹ̀ tiwa tó dọ̀tí ibẹ̀ náà ti máa ṣiṣẹ́ tó máa kó lọ sílẹ̀ mímọ́. Ẹni tí ò bá kí ń jẹ ajá kò jẹ́ kó fi omi ọbẹ̀ ajá jẹ̀bà. Bẹ́ẹ̀ni. Tẹ́ ẹ mọ̀ pé àwa la ní ilẹ̀ wa ẹ wá ṣiṣẹ́ ń bẹ̀ wá kó lọ sílẹ̀ mímọ́. Ibẹ̀ la máa sọ pé a ti gbọ́ra wa. Tẹ́ ẹ mọ̀ pé àwa la bẹ̀rù Ọlọ́run jù ṣe ń ṣàṣírí fún yín. Bàbá tó bí bàbá tèmi sọ fún mi wọ́n jẹ́ kó yé mi pé nílé Káàárọ̀ Oòjíire ló tù fẹ̀ ẹ̀sìn ìgbàgbọ́ là ń sìn. Mo wá ní ṣe kírísítẹ́nì wọ́n ní kì í ṣe kírísítẹ́nì o. Mo wá fi sùúrù torí bàbá mi máa ní ojú lálábàáhùn fi máa ń bọ́ ọmọ rẹ̀ máa ń wojú wọn báyìí nígbà wà láyé kó tó di pé mo gun àléfà àwọn ẹ̀. Mo ní kí nìdí wọ́n á ní jókòó báyìí máa wojú mi torí mẹ́kàwé mo ṣe wà. Mo wá ń bi wọ́n léèrè pé kírísítẹ́nì náà ń pè ní gbàgbọ́ bàbá mi ní rárá o wọ́n ní nídìílé àwọn Ògún ó ní bógun ṣe ń wọ́ṣípù fọlọ́run tó dá sáyé wọ́n dẹ́ gbàgbọ́ ń pa pé ń tàdúrà àwọn fi ń gbà nìyẹn ń bẹ̀. Àwọn tí wọ́n bí níran Ọya wọ́n mọ bó ṣe ń sin lọ́hùn àwọn tó ń sin ẹ̀sìn nírànjẹ́ nídìíta ní Ọbàtálá nírànjẹ́ Ọbàtálá wọ́n mọ bó ṣe ń sìn ibi ìgbàgbọ́ ni ọ̀rọ̀ mọ́rin ní Olódùmarè dẹ̀ ń gbọ́. Àwa la nígbàgbọ́ la níbẹ̀rù Ọlọ́run lágbàpọ̀ Ọlọ́run wà àwọn ò gbàgbọ́ pé kankan àwọn tán gbàgbọ́ pé Ọlọ́run wà gan náà fọ́ọ̀jì Ọlọ́run náà fi tan ọmọ ríà. Gbogbo àwọn ọmọ ti fún níwọ̀ jẹ Olódùmarè máa bá wa pọ̀ lára wọn o. Àṣẹ bá wa pọ̀ àtàpù bá tóyìn ó yẹ kí tóyìn ti rìn jìnnà gan kò tó máa ṣe nísìnyí fáwọn èèyàn mọ́mọ́ àwọn tó bá pọ̀ àtàpù ló máa gbé wá sókè tó bá pọ̀ àtàpù àti gbé wá sókè because ẹ ṣé o Désọlá o wọ́n ti jẹ̀mí mọ́ní gan lálẹ́ ẹ ṣé wo ẹ máa tẹ̀síwájú o. Bàbá wa ẹ ṣé gan ṣe rí adúpẹ́ lọ́wọ́ yín àgbà onítàn lórílẹ̀ mo tẹ̀fẹ́ fọ́lọ̀ yín pàápàá ti fọ́lọ̀ mi náà ti fọ́lọ̀ yín padà. Bàbá wa níbi tí ayé dé dúró yìí nílẹ̀ Yorùbá mo fẹ́ kẹ́ ṣàlàyé fún wa ta ni o lè míìtì ẹ má bínú tẹ́bà ti lè míìtì ẹ máa lọ sísàlẹ̀ ẹ má distract wa ìjọ bí ọ̀rọ̀ ṣe rí nísìn nílẹ̀ Yorùbá àwọn ọ̀nà wo la lè gbà tó máa fi gbé history padà wá sí school. Thank you for the money gone ẹ ṣé mo dúpẹ́ àwọn ọ̀nà wo please anybody ẹ bá bá kọ sí comment section àwọn ọ̀nà wo lẹ rò pé a lè gbà láti bring ní history padà wá sí school bó tẹ́ ẹ̀ sọ yìí nísìn 70% èmi tẹ́ mi jókòó yìí mi ì gbọ́ rí mo dẹ̀ pa ìmọ̀ èèyàn tó ń wò mí náà wọn ò gbọ́ rí ẹni tó wọlé lẹ́ẹ̀kan prince kinní kan tó wọlé ohun tí wọ́n tó bá wá ni pé ibo ni Odùduwà sí rìn bọ̀ tó máa expect kẹsàn pé Odùduwà ń bọ̀ láti Mẹ́kà
kọ́ máa wá pa irọ́ exactly fún wa against ẹ. tó ohun tó bá wá nìyẹn pé Odùduwà bọ̀ láti Mẹ́kà kọ́ máa wá parọ́ fún ọ pé Odùduwà ó tẹ̀rù ọ̀rọ̀ wá ní ó wá láti Mẹ́kà ní ó fẹsẹ̀ rìn ní orí gbábíkì ní if Odùduwà is coming from Mẹ́kà pé ogun tiẹ̀ lé Odùduwà ní Mẹ́kà gbogbo àwọn Asia countries tó wà ní area yẹn Odùduwà wà rí bẹ̀ kankan sá lọ gbogbo Asia countries gbogbo Europe countries tó wà ní àdúgbò wọn báwo ni Odùduwà ṣe mọ̀ wípé ibì kan jẹ́ ilẹ̀ Yorùbá and if Odùduwà is coming from Mecca ó yẹ kó jẹ́ funfun ó là establish síbẹ̀ ni o Ifẹ̀ ló dẹ̀ lọ pè wá kúrò ńbẹ̀. ó yẹ kó jẹ́ funfun tó bá yẹ pé lóòótọ́ ló jẹ́ ọmọ Mecca ó yẹ kó jẹ́ funfun. ìdẹ́ ẹ̀ ṣe lu Mecca gan Sudan náà pè. bàbá mi ibo wá nílé àwọn Odùduwà ní Ilé Ifẹ̀ tí wọ́n ti ń bí funfun ní Músòrò. kí ló ń jẹ́ bẹ́ẹ̀. No, asi òyìnbó Lárúbáwá tí mo máa funfun tó jẹ́ máa funfun tí mo máa rí gbọ́rọ̀ imú wa máa ń nípọn ni. Níbo bẹ́ẹ̀ bá dé ìdí o. Why tó wá parọ́ fún àwọn àbúrò burúkú náà pípù yìí why tó parọ́ fún wa. Ìtàn Reverend Samuel Johnson ni ń kà fún yín. Bẹ́ẹ̀ni ṣé wọ́n ń dé adé ní Mẹ́kà ní kó tó di pé ó gbádé wá sí Yorùbá. Kò gbádé wá o adé tí wọ́n ló dùdú àgbé adé wá láti Mẹ́kà adé ààrẹ. Hello, wọ́n adé Mẹ́kà. Adé wà Mẹ́kà ni. Kò ní dáfà àbí sẹ́rí adé tó dé. Ẹ máa gbọ́. Ọ̀nà bí ló ń wọn dé o. Yorùbá wuyì. Sẹ́rí adé tán sọ pé ó dé ó gbé wọ̀fẹ́ ayé ìgbàdé wọ̀fẹ́ o. Ibi tó ti lọ dé adé yẹn ibi Ifẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tán pè ní Òkè Ọ̀rà. Ibẹ̀ ga kì í ṣe bí èèyàn aládé àrídẹ́ wọ́gbà tó sọ̀kalẹ̀ ń pẹ̀ bí séènì ló fi sọ̀kalẹ̀ láti bẹ̀. Ṣe wípé bí ló ti yọ chain yẹn o. Ló ti rọ̀ látòrí òkè yẹn pẹ̀lú adé àrí yẹn orí òkè yẹn ní ìfẹ́ àkọ́kọ́ ti bẹ̀rẹ̀ kò yí o lè sọ̀kalẹ̀ ń mẹ́yẹn bó bá jábọ́ ikú ni. Wọ́n bí ní. Bí wọ́n ti bá gun lift wálẹ̀ káì onídàáfà tó fún wa ní tán àgbákò ìṣẹ́ orí mi gbóná fún mi. Ẹ máa gbọ́ àwọn bàbá wa kan a gbọ́dọ̀ bú wọn nítorí pé àwọn náà ń ta àwọn àrọmọdọ́mọ wọn bí wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn àwọn náà lọ ń fún Reverend Samuel Johnson ní tànkìtàn. Now ẹ lọ kàwé Reverend Samuel Johnson dáadáa ẹ̀ ń tẹ́ bá jọ̀mọ̀wé ẹ máa rí bó ṣe gbé àlùmọ́là ìlú tó jẹ̀gbọ́n á gbàbúrò fún ìlú tó jẹ́ bàbá wọn á gbé sọ́mọ ebi ntá bá sọ fún ni ntá bá sọ ń pa lé yín ni máa kọ gbogbo oyè ní gbogbo àwọn ọmọ skul lọ́pọ̀lọpọ̀ ń gbọ́njú bá ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò ní béèrè ìpínlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn èèmọ̀ ìpínlẹ̀ ilé bàbá rẹ̀ débi tó máa mọ̀tàn lú ẹ̀ bàbá wa ń sọ̀tàn lé rẹ̀ fún ọ. Báwo ló Odùduwà ṣe cross Atlantic Ocean. Kí ló jẹ́ bẹ́ẹ̀? Red Sea báwo ló ṣe kọjá níbẹ̀ tó fi délẹ̀ Yorùbá pẹ̀lú àgbá ẹ̀rọ tẹpa fún wa yìí. Ọkọ̀ Núwà àwọn British ni wọ́n bá ṣe pásẹ́njà ọkọ̀ Núwà. àwọn British ló ẹ̀pọ̀ ẹ̀. Àfẹ́rí ló lò àfẹ́rí adágún. Pásẹ́njà tẹ̀mí nínú ọkọ̀ Núwà ọjọ́ kọkọ̀ yẹn pọ̀ ni. Wọ́n sọ̀rọ̀ tó ń bí mi nínú lórí TikTok. No, seriously, Yorùbáwuyì àwọn British ló ẹ̀pù wọn. Ìtọ́ Odùduwà yìí ó ń bí mi nínú. Wọ́n lọ mú wálé ni o wọ́n fi parí ìjà ni o ọlọ́lá ni èèyàn ńlá ni wọ́n fi parí ìjà láàrin Pekulére àtọ́báwìnrin ni o. Wọ́n fi parí ìjà ni o. Wọ́n ló gbé Kùránì dání báyìí. Wọ́n fọwọ́ kan gbé Kùránì dání. Kùránì kọ. Ẹ máa gbọ́ ṣe fẹ́ gbọ́ ìtàn kan lónìí. Àìfẹ́ gbọ́ mi lọ bí sálálẹ̀ ìṣẹ́. Lérè Ọlá Òdìdí àti Ọwá Ìdànrè tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n Ọwá Ìdànrè tẹ̀ ń wò yẹn ọ̀rọ̀ wà ń bẹ̀ òun àtọwá Ìdànrè that's why Ìdànrè tẹ̀ ń wò yẹn ṣèlú kékeré. Bẹ́ẹ̀ni. So ọdẹ ni Ọwá Ìdànrè ṣe débẹ̀ ó ní ẹranko kan tó lọ pàmbí òpàpàtà tó lọ ẹran yẹn fi máa ń ṣètùtù kan fẹ́ ni ẹran yẹn bí ewúrẹ́ ló ṣe é rí ibi ó ti pa nìyẹn ẹ̀gbọ́n dẹ́ fi máa ń gbà fẹ̀ ń dàrú gbọ́dẹ́ fi máa ṣe Lérè Ọlá Òdìdí ti jẹ́ Ọlọ́fin ó dẹ̀ padà síbẹ̀ yẹn tiẹ̀ tó Odùduwà ní ẹ̀gbọ́n ó lábúrò ó ní ìran
ilé ẹ̀ náà wà nífẹ̀ẹ́. onílé ó ní àfẹ́ oníbi ti ṣèjọba tiẹ̀. Wọ́n dẹ̀ tàn wá. onílé ibi ó ti ṣèjọba ti àfin tiẹ̀ tó lò ó wà ń bẹ̀ ní Odùduwà street ibẹ̀ náà ti lọ́ máa sọdún Oòduà yẹn. ẹni tó jẹ ọba nídìí Oòduà yẹn níbi shrine yẹn ọba Dio wọ́n wà ń bẹ̀ dì sìn Rótìmí Fálọba ọba Rótìmí Fálọba báwo la ṣe wá mọ gbogbo nǹkan báyìí sá báwo la ṣe mọ gbogbo nǹkan tó báyìí this is a lot this is a lot even apart from nǹkan tá a mọ̀ nígbà tá a wà ní school eléyìí yàtọ̀ sí nǹkan tá a mọ̀ this is an exclusive one this is so undiluted ẹni bá wà honestly. Nàìjíríà nù yín tó bá ti bọ́lẹ̀ lẹ́ni ìwé àlẹ́ ìfẹ́ lọ́la kó mú ọlọ́kadà pé òun lọ sí inú ilé Odùduwà gangan kì í ṣe ààfin Ọọ̀ni tí ìsìn tán wà ń bẹ́ o. ó ní ilé Odùduwà gangan. ilé Odùduwà tó wà nílé Ifẹ̀ ní wọ́n á parọ́ fún wa tó tó bẹ́ẹ̀ yẹn ayé wọn mà ní ta o. ọlọ́kadà máa gbé yín débẹ̀. ibẹ̀ ló ẹ wò tán bó ṣe dùn tó yìí. ibẹ̀ ló ti ṣe ìjọba tiẹ̀ ló ti lo ìjọba rẹ̀ ààfin tiẹ̀ náà rẹ́rẹ́rẹ́rẹ́ ní ó ní di apàtmẹ́ǹtì gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ gbogbo nǹkan jọ̀hún bó ṣe lo láìfù ẹ̀ ó dẹ̀ ní fámìlì àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ àwọn náà jọba di o. ẹ jọ sá kẹ tó go fọdà mo fẹ́ béèrè kan ẹ jọ má bínú. ẹ gbọ́ ṣé lóòótọ́ ni alifábẹ́ẹ̀tì kan wà ńgbà náà wọ́n ní òun ni Odùduwà máa fi ń kọ lẹ́tà ńgbà yẹn wọ́n ń pè ní àyíbájí ògbè. kí lẹ pè. wọ́n pè ní àyíbájí ògbè ó dàbí alifábẹ́ẹ̀tì bíi abcd. bí wọ́n bá kọ abc mi náà gbọ́. so wọ́n ní lẹ́tà yẹn ni wọ́n ló ti wà tipẹ́tipẹ́ pé òun Odùduwà máa fi ń kọ lẹ́tà ńgbà yẹn mo wá fẹ́ béèrè pé ṣé ìtàn yẹn ṣóòótọ́ ni. àwọn tí àwọn lò ṣe ń gbọ́ mo ń gbọ́ yín sá. ìgbà tí àwọn wà gbogbo àwọn nǹkan wọn bí àmì ni ó dẹ̀ lórúkọ. ẹ wo à ń pè kíní Africa map tí àwọn òyìnbó padà lọ yà ẹ̀ nínú kọ́ńpáǹdì Odùduwà gangan kíní yẹn wù jáde bí yangi ni ó wà nílẹ̀ ẹ̀bẹ̀ tí mo ń sọ̀rọ̀ yìí ẹni tí ó bá gbàgbọ́ kó lọ ọbẹ̀ èmi tí mo sọ mi kú sí nílé Ifẹ̀ lọ́wọ́ bá Ìbàdàn mu wà tó lòun fẹ́ rí máàpù yẹn òun náà lọ wò náà fi kírètì máàpù wa. àwọn wèrè ìfà àti sọ nǹkan ṣé mo pé Ilé Ifẹ̀ tẹ̀ ń wò yẹn lásán gan tourist center gidi ni láti gbogbo Ọ̀ṣun pátápátá pàápàá dóṣogbo. orílẹ̀-èdè nífẹ̀ẹ́ Ifẹ̀ ìṣèlú. bẹ́ẹ̀ni orílẹ̀-èdè agbọ́débẹ̀ yẹn orílẹ̀-èdè nífẹ̀ẹ́. Ifẹ̀ is a country. yes country ni. bàbá wa Ọlọ́run bá ṣe dáadáa fún yín ẹ pẹ́ fún wa. ọmọọba ní sùúrù. ìbéèrè tèmi ní tí mo fẹ́ béèrè ni pé gẹ́gẹ́ bẹ́yìn ṣe jẹ́ bàbá wa fún wa sìn a gbọ́ nínú ìtàn pé wọ́n tẹrú ní Madagascar àwọn wo ni wọ́n ń ta ẹrú yẹn dẹ́yìn àwọn wo ni òjì wọn tà mọ́. ẹ ṣe àwọn Ọ̀yọ́ náfà ìmọ̀kànmọ̀kàn ni wọ́n ń ta mà kò sẹ́ni tí ó lè ṣe mistake àwọn Ọ̀yọ́ pẹ̀lú àwọn kan ni so àwọn kan náà stop wọn tán jẹ́ side Ogun State. ẹ lè gbọ́ pé Èkìtì tẹrú side Ọ̀yọ́ náà ni wọ́n gbà so bí àwọn yẹn dẹ̀ ní mí pé wíwọlé tán ríbi wọlé sí wọn lára ẹ mọ̀ ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ a lè máa sọ. ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé fún wa wọ́n tán ṣe béèrè nípa òwò. òun ló bí ọ̀rọ̀ tí Àjàyí Crowther. bàbá wa ní sùúrù ẹ jẹ́ kí wọ́n kọ́ fọ́dà wọ́n tán ṣe béèrè nípa òwò ẹrú sáà kí lẹ fẹ́ bá wa mú jáde nípa òwò ẹrú tẹ̀ béèrè sáà Mr. Hafiz. àbáwọn lẹ́rú tó fẹ́ sàn. ẹ ṣe gan ma. no Ànábì ló stop ẹ. tí mo ní tí mo fi béèrè yẹn ẹ rí i pé kò sí ìtàn tí bàbá wa ò tọ́ṣì mẹ́tẹ̀ tí ń tọ́ṣì ìtàn yẹn tí gẹ́gẹ́ bí ìyá wa house àwọn gangan ní 70% àwọn ọ̀rọ̀ yẹn àwọn gangan fúnra ara wọn ò gbọ́ rí ó lè rí bẹ́ẹ̀ lára tèmi náà ó dẹ̀ láwọn nǹkan kan tí máa ń kàn sáà ń kálukú nínú ìtàn Yorùbá dẹ̀ pọ̀ bó ṣe pọ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ náà ètò kálukú náà gbé dání tá à ń pè nǹkan ìrọ́kùnà rẹ̀
torí pé Yorùbá ń sìn wọn àbá wa kọ nǹkan kan lẹ̀ gbogbo orú ọ̀rọ̀ tí bàbá wa yìí ń sọ yìí ń sìn ẹ jẹ́ kó délẹ̀ náà à ń gbọ́ yín. gbogbo orú ọ̀rọ̀ tí bàbá wa yìí ń sọ yìí ń sìn ọ̀rọ̀ tí ó yẹ kí bí àwọn ọmọ bá ní ìdí tí ìtàn Yorùbá ò fi wúlò nìyẹn tí ẹni tí bàbá wà lórí pílàfọ́ọ̀mù yìí ò lè gbọ́ gbogbo tí bàbá yìí ń sọ lálẹ́ wọn adẹ̀ nídẹ̀ ọ̀nà bó láàrin torí Yorùbá tá a bá ń purọ́ tara wá jẹ lókù ẹ rí bẹ́yìn náà ti sọ pé Bílíkì Alága Wúrà wọn kọ́ bì kan sí tẹ́yìn táwa náà bá fẹ́ kọ́ tàn tí a ń sìn àfọkọ ànábì bẹ́ẹ̀ àwọn náà kọ́ gẹ́gẹ́ báwọn náà sì màmá ni bó títí wa ò sí ọ̀nà bó la fẹ́ gbà táwa náà fi níta. ẹ ṣeun ẹ sáré fún wọn ní èsì mi bàbá mi ní sòrò ṣe rí àwọn bàbá wa wọn láwọn ò kàwé ṣùgbọ́n àwọn ka ọgbọ́n orí àwọn bàbá wa ò ní ìtàn tí wọ́n fi báírò àti pépà kọ ni ṣùgbọ́n àwọn bàbá wa ní agbára débi wípé àtọlẹ̀dọ́lẹ̀ ní tàdán tẹ bá délé babaláwo kan ní 500 years ago bí wọ́n ṣe ń kí èjì ogbè bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe ń kí nísìn bí wọ́n ṣe ń kí ọ̀ṣẹ́ ìtura bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe ń kí nísìn wọ́n á dẹ̀ máa kí lọ bẹ́ẹ̀ títí láéláé ni ẹ̀yin wo ìtàn tí àwọn lágbáwá kọ́lẹ̀ tó jẹ́ ìtàn àlùkùránì ìtàn ànábì ẹ wo àwọn àfáàtà lórí íńtánẹ́ẹ̀tì lé ní tí mùdírì wá sọ pé ànábì gba ọ̀nà Ṣómólú kọjá Ajígínà sọ pé Ṣómólú kọ́ ló gbà o ọ̀nà Bádíà ló gbà so ìyẹn sọ fún wa wípé gbogbo tí wọ́n combine together sínú ìwé tí wọ́n pè ní Kùránì fún wa yẹn irọ́ ni gbogbo ẹ̀ àwọn bàbá wa láyé àtijọ́ àwọn tí wọ́n sọ fún wa ní pé tẹ́ bá dé oko eléyìí iṣu oríṣiríṣi ló wà lóko iṣu mẹ́rin gbogbo ẹ̀ pé iṣu eléyìí lè mú ewùrà ẹ lè ṣe jẹ ewùrà yẹn làwọn tó ti ń ṣèjẹ láti ìgbà yẹn làwọn á ṣèjẹ nísìn náà ni wọ́n ti máa ṣèjẹ títí láéláé ẹgbẹ́ àwọn bàbá wa ṣe ní àtọlẹ̀dọ́lẹ̀ ní tàdán àwọn bàbá wa ní ọgbọ́n wọ́n ní agbára wọ́n ní ìmọ̀ tó jẹ́ pé tó máa ṣe pé nǹkan báyìí ni bẹ́ẹ̀ ló ṣe máa lọ generation to generation nísìn àwọn àfáà ti ń pariwo pé ẹ tún Kùránì kọ ẹ ànábì dó Àìṣà lọ́mọdún mẹ́fà kò dó lọ́mọdún mẹ́fà wọ́n ti ń fa pé wọ́n fà mọ́ra wọn lọ́wọ́ àkọlọ́dún mẹ́fà ló do àkọlọ́dún mẹ́fà ṣe pé gbogbo yẹn ẹ pé àwọn tó tẹ̀ kọ̀ọ̀kan kalẹ̀ kò wà relevant ṣùgbọ́n ní ti Yorùbá gbogbo tó máa sọ parí Yorùbá tó ti ń sọ̀bọ̀ pé gàrí o ẹ máa dà sómi gbóná máa fi tẹ̀bà ní tẹ̀bà dà sómi tútù ẹ wá ẹ̀pà sí kẹ́ fi mú ọkẹ́ mú lásán so ìtàn àwọn bàbá wa àìkọ̀ọ̀kan wọn lẹ̀ gan ó wúlò ju àwọn tí wọ́n kọ ìtàn ànábì lẹ̀ lọ. àwọn bàbá wa lápẹẹrẹ wàlá òótọ́ lẹ sọ mà òótọ́ lẹ sọ mà. adẹ máa ń ṣe kinní ní school history tẹ́tẹ̀lẹ̀ wọ́n máa tó ń gbé politics wọlé bàbá wa Ọbásanjọ́ tí wọ́n nígbà tó fẹ́ gba Kwara pé Fúlàní kọjá lè ń jọ òun nígbà tó fẹ́ gba Kwara lọ́wọ́ àwọn làwọn lọ gbé Buhari dìde ó láwọn wá sọ fún Ọbásanjọ́ pé àwọn OPC ó yá lé wọn dànù ni wọ́n pa history rẹ̀ tó pọ̀ fẹ́ jà wá lólè but with the power and the authority tó wà lára àwọn bàbá wa bàtàn pa history rẹ̀ yẹn wọ́n àwọn ọmọ tá tẹ̀ ń bí ń gbà yẹn à ń dàgbà díẹ̀díẹ̀ wọ́n rẹ̀kẹ́ wá ní náà wọ́n wọnú MS bàbá fire to fire ó ti fẹ́ báyé wọn jẹ́ wọ́n wọnú ìyàwó Allah ó ti fẹ́ ẹ̀rún tiwọn bàbá wọn olówó Èkó òun ò sí ẹ̀gbọ́n nánà wọ́n bẹ̀rẹ̀ sí ní tú gbogbo tó wà ní Àlùkùránì tí wọ́n fi bò fún wa wọ́n bẹ̀rẹ̀ sí ní tú síta ohun tí MS bàbá ń sọ ó kọjá ọgbọ́n ẹ̀ ó kọjá èjì ẹ̀ tẹ́ bá wo MS bàbá títí tí bàbá ti bá wò máa ní gáàyè kọ́ ló ń sọ̀rọ̀ ohun tó lówó Èkó ń tú ó kọjá ọgbọ́n orí àti ìmọ̀ olówó Èkó báwọn èèyàn ṣe ń dìde nísìnyí àwọn kéékèèké tí wọ́n ń dìde gbàtà ti ṣọ́kò lọ ọ̀rọ̀ yẹn dàbí ìtàn tí wọ́n kọ nínú Báíbù wípé Fìràó náà àbí ló tọ́ Mósè ló padà kán Fìràó náà légun ẹ̀yìn just like gbogbo àwọn Màlíkì yẹn ń ṣe ewo kéwú tí wọ́n ti lọ ké many of us àti lo years nílé kéwú kéwú yẹn la wá ń lò fi gbalẹ̀ Yorùbá padà tábà ti dúró tán àwọn ọmọ ẹ̀ ló ń ṣiṣẹ́ lọ́wọ́ o if you don't believe in incantation àbí kí ló máa ń pè pé èèyàn reincarnate it's happening to God who made me. If you believe what I am saying, let me see it in the comment section. Àwọn bàbá mo believe pé àwọn bàbá yẹn ni wọ́n reincarnate àwọn ìyá yẹn ni wọ́n reincarnate ìyàwó àlà kò jẹ́ kó gbé Yorùbá tó yẹ Kùránì tó ń tú yẹn náà
àwọn yẹn fọwọ́ kọ́ Yorùbá ni elóyìnbó ni how come pé òun ló wá ń wá mo bí pé àwọn ya Ṣàngó Ògún wọ́n ti wọnú everybody o ó ti di woro sí woro o àwọn báyìí ò gbọ́ anything mọ́ o anybody tó fẹ́ ta àbùkù bálẹ̀ Yorùbá nísìn ó fẹ́ sán lọ ní o bó sáwọn bàbá wa nísìn wọn ò gbọ́ nǹkan kan mọ́. They are now taking back their land. They are taking back their land. No matter kini kan ìtàn tẹ́yàn bẹ́ẹ̀ máa kakura létí wa nísìn kí ẹ̀ bọ́ sí orí íńtánẹ́ẹ̀tì sí wa ní Bismillahirrahman ẹ lọ sí comment section agbọ́ lórí irọ́ àràbólẹ́wù wàláì èmi gan mo ń gé ní àwọn gangan ní àràbólẹ́wù ohun tí everybody sọ nísìn nìyẹn o àwọn alálẹ̀ ni wọ́n ń jà nísìn o so àìkọ̀wé lé àwọn bàbá wa ó bẹ́tà ju Kùránì tí wọ́n tó bá wọn kọ àwọn lágbára náà kọ̀wé kalẹ̀ ni bóyá kò bá bẹ́tà ẹ wùjà lórí íńtánẹ́ẹ̀tì. ẹ wo Bible náà the same thing pẹ̀lú Bible o kọ́ tó bá kọ́lẹ̀ ó ṣe yí. àìkọ́lẹ̀ ìyàwó ẹ má bínú ẹgbẹ́ àìní àkọ́lẹ̀ yẹn ló jẹ́ kí àwọn tó kó ẹ̀sìn àjòjì wa kan wọlé sí àwọn bàbá wa lára. tó bá jẹ́ pé ìgbà tán gbé ẹ̀sìn yẹn dé pẹ̀lú ìwé ọwọ́ wọn àwọn bàbá wa náà gbé ìwé jáde pé tẹ́ ẹ̀ bá ti bọ òòṣà yìí o ẹ̀ wọ̀ náà ẹ máa rí i pé wọ́n máa padà. ẹ bọ̀ wọ́n tí máa kàwé ńgbà yẹn ó yẹ kẹ́ rántí wọ́n kó wọn bẹ̀ yẹn ni. ẹni sùn kì í ṣe pé àìlákọ̀ọ́lẹ̀ àwọn bàbá wa ni àwọn bàbá wa àwa tolerant ilẹ̀ Yorùbá ní òtí owó jẹun àlejò bá dé wá báyìí wà lọ gbàmọ̀ tí náà àwìn fún. Yes. ọpọlọ lọ bàbá tí wọ́n gbé nǹkan síbi kan sọpọlọ wọn jí pé ọpọlọ lọ gbé nǹkan síbi kan sí nǹkan ọpọlọ ò lè sọnù. irọ́ alákọsílẹ̀ ó dàbẹ̀ tó lọ kọ́ mẹkáníìkì ni ẹ tó kọ́ mẹkáníìkì ní Nàìjíríà tó bá dé Amẹ́ríkà ó máa ríṣẹ́. Yes. ló wà nínú ọpọlọ ẹ̀. Bẹ́ẹ̀ni. alákọsílẹ̀ ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ ṣe rí ìwé tí wọ́n kọ láti tẹ bá lọ wo ọ̀pá ọ̀rọ̀ míyàn nǹkan tó kọ síbẹ̀ nígbà tí a lọ wo nǹkan tí èdè tí wọ́n kọ́kọ́ ń sọ láti bẹ̀rẹ̀ òun náà kọ sára ọ̀pá ọ̀rọ̀ míyàn yẹn èdè wa nìyẹn gangan ọ̀hún nígbà táwa lọ wo nǹkan tí wọ́n kọ sínú èdè tó ń pè lédè Hébérù èdè Hebrew a rí pé nǹkan tó wà náà ọ̀pá ọ̀rọ̀ míyàn ló wà ní èdè Hebrew ẹgbẹ́ kan tó fẹ́ sọ ẹ má rẹ ẹ ní sùúrù ẹ jẹ́ ń ṣàlàyé fún yín ṣe rí àwọn Hebrew tẹ́rí yẹn. tẹ́ ẹ mọ̀ tó ń pè ní ọ̀rọ̀ ọ̀fẹ́ sẹ́yìn mọ̀ tó ń pè ní ọ̀rọ̀ ọ̀fẹ́. mo ti gbọ́ rí sáàbọ̀ mi mọ́ ẹ jọ mo ti gbọ́rọ̀ yẹn rí ọ̀rọ̀ ọ̀fẹ́. ẹ dúró ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ ẹ jẹ́ n ṣàlàyé. ọ̀rọ̀ yóò mú yẹ́sì gbàdé tí fẹ́ máa gbọ́ àbá ọ̀làjì tán wọ́n burú. ẹ dákun gbàdé bá ti gbé bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn wọlé ẹ dákun ẹ máa táàgì mi ẹ dákun mo gé ní lálẹ́ yìí o. ṣẹ̀rí ìran ti wá àwa Yorùbá àwa la máa ń ṣúpó gẹ́gẹ́ bó ṣe kọ sí Bible àwa la máa ń dákó àwọn èèyàn funfun wọn ní dàda wọn kì í ní dàda àwa la máa ń ṣe dàda àwúrú. èdè tó wà náà pa ọ̀ràn míyàn yẹn gbà tá lọ ṣèwádìí ẹ̀ nínú èdè Hébérù tá a dẹ̀ ṣe ìtumọ̀ èdè Hébérù gangan a rí pé èdè yẹn gangan èdè tá à ń sọ láti ìpìlẹ̀ ni wọ́n kó wa lẹ́rú wọ́n jà wá lógun wọ́n kó gbogbo àkọsílẹ̀ bàbá wa wọ́n kó gbogbo ẹ̀ lọ ni. Ọ̀rúnmìlà náà ń pè ní King of Salem òun ni wọ́n pè ní Mekidiseki tó ní pé ó kọ̀ lálẹ́ wù wọ́n mọ ìtàn ẹ̀ kí ṣe ìran Yorùbá kéré ni. Ọ̀rúnmìlà lálẹ́ wo Ọ̀rúnmìlà nílé o. wọ́n parọ́ àní wọ́n nínú bó ṣe parọ́ nínú Báíbù nìyẹn. Ok. Bíbélì ò mọ ìtàn ẹ̀ ní. wọ́n mọ nìyẹn Ọ̀rúnmìlà nílé ní òkè gẹ̀ẹ́tì. ẹ bá lọ Bíbélì gbogbo ìtàn Bíbélì pátá ìtàn Yorùbá ni ẹ bá jẹ́ n parọ́ fún yín àwa ṣe research ẹ̀. a sì máa débẹ̀ njọ́ kan náà ẹ má wọrí a ti ń bọ̀ díẹ̀ díẹ̀ a máa débẹ̀ njọ́ kan. kíní wá sí orí ilẹ̀ àwọn fámìlì méjìlá tó wà ní kí lórúkọ ẹ̀ ní Egypt. ní Egypt kan ní Israel. ní Israel àwọn tó ní kíní kan méjìlá. àwọn disciples 12 disciples. irọ́ ni ṣe rí gbogbo irọ́ kan àwọn ní kíní bá nílé Ifẹ̀ ní Odùduwà tó ń bọ̀ láti ibi tó travel lọ àwọn ló bá nílé Ifẹ̀. láti Mẹ́kà fámìlì méjìlá ló bá nílé Ifẹ̀ Nàìjíríà ni gbogbo wọ́n gbà wá. yẹ òótọ́ ni. àwọn èèyàn méjìlá sí. àwọn èèyàn méjìlá yẹn ni wọ́n kọ sínú Báíbù. mo sọ fún ilé pé community àwọn community kan ti wà ń fẹ́ kó tó di pé Odùduwà nínú Bíbélì nínú àwọn community méjìlá bàbá mi á dá fún yín wọ́n dẹ̀ pàgọ́ fún ẹ̀yin kò ní dá fún yín. community méjìlá ẹ jẹ́ kí bàbá Sókò sọ fún wa ìjọ. ẹ dúró náà ṣẹ́rí èdè Hébérù nǹkan tó fi bẹ̀rẹ̀ èdè Hébérù ni pé tẹ́ bá fẹ́ sọ ní bẹ̀rẹ̀ shit. Please don't somebody say I'm dying in pain please. bẹ̀rẹ̀ shit. gbogbo wa ló ń dùn. ẹ pẹ̀lẹ́ o lọ́dà ìtọ́pá. Yorùbá ni gbogbo wa ló ń dùn. ẹ mọ̀ tó ń pè ní ẹrẹ̀ ní èdè Hébérù ẹrẹ̀ ilẹ̀ náà ń pè ní ẹrẹ̀
ilẹ̀ ló ń pè ní òkèlè ní èdè Hébérù, oúnjẹ ló ń pè ní òkèlè lédè Hébérù, òkèlè tó bá fẹ́ sọ oúnjẹ lédè Hébérù, èdè Hebrew language òkèlè ni. ẹ má lè lọ ka Hebrew gangan, Yorùbá gangan ṣé rí wọ́n yí ọ̀rọ̀ yẹn padà. Ìgbà tí mo bá ní UK tí mo wà, Hebrew ló wá dákọ ọmọ mi, mo bẹ̀rẹ̀ sí ń bí láwọn ìbéèrè kan kò lè dáhùn ẹ̀. Wọ́n wá sọ pé ó wá ń parọ́ fún mi pé èdè Hebrew yẹn olden days Hebrew nípa àwọn ò sọ mọ́, ní pé modern Hebrew làwọn ń sọ nísìn. bọ́n máa ń sọ nìyẹn, gbogbo èdè náà ló ti ní modern. ṣe rí èdè Hebrew yẹn ní èdè tá a ti ń sọ láti ìpìlẹ̀, ọlápá àtúkà ìran Yorùbá dé everywhere, ìran Yorùbá dé everywhere ló fà á tí a fi sọ èdè yẹn ó ń lùsù grip, ó ń lùsù touch, yes, ó dẹ̀ lùsù quality. ṣe rí nínú Bíbélì wọ́n sọ̀rọ̀ nípa Ìjẹ̀bú, wọ́n pe àwọn ibìkan ní Jebusite, wọ́n pa ọ̀kan ní Perusite. Àwọn ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan wà bẹ̀ tí wọ́n sọ ọlá pé wọ́n ti fún wa lórúkọ míì tí ò ń ṣe orúkọ wa. ẹ má bàbá mi ṣe rí Perusite, mo mọ̀ pé àwọn Jebusite àbí kí ló máa pè mo kún wà nínú Bible. ìtàn ìpẹ́rù rújú oṣù lákẹsàn-án. ẹ má join ìwà mẹ́nìbọ̀dì mọ́, ẹ má join ìwà mẹ́nìbọ̀dì mọ́. Quarantine wọn Yorùbawuyi ní quarantine. Yeah, Quarantine. Okede site. Yeah, Ibadan site. ṣe ní àwa gangan ṣe ní gbogbo ìkọkúkọ tó ń kọ yẹn, àwa gangan ni real original èèyàn láti ilẹ̀ àwa látàn ká Yorùbá gangan ló ti tó. Yes, àwa lọ́la múru dúdú. Àkọ́kọ́ sílẹ̀ o, a ní àkọsílẹ̀ wọn wá ẹ mọ̀ pé àwa nìkan la ní ghost DNA. Bẹ́ẹ̀ni, yeah. Yorùbá nìkan ló ní ghost DNA. Ghost DNA in the world. Yorùbawuyi. Dáhùn pọ́dọ̀ wa gangan ló ti bẹ̀rẹ̀ nìyẹn. Yorùbawuyi, òkè ọdẹ ní àbí. Òkè ọdẹ ni mí, òkè ọdẹ lè mọ́kùlù mi lójú. Ilé mọ́rò tàná. Ilé mọ́rò tàná. Ẹ̀ka ìláyé. Àwa lọ máa gbóná lẹ́yìn. Ẹni àdè ibà bá sùn tí ò lóyún ọmọ ló tán lára Olúwa ẹ. Ẹ pé àdè yìí gan láìkí obìnrin. Àwọn ìgbómìnà nìyẹn. Àdè yìí láìkí obìnrin. Àdè yìí ti láìkí obìnrin jù. Ìran gbóná nìyẹn. Ọmọ olùkọ́ làwọn ọmọ olùkọ́ pòpò bí ẹ ń gbọ́ pòpò bí dídó ṣáà nìyẹn àdè. Mo bá wà lájóyè káìláyé olùkọ́ láìlé ìlú. Bẹ́ẹ̀ ni sà. Mo lé téńté mo mú jọba. Yọmọ pàpà mo mú joyè ọ̀dàn. Orí mi ń wú o. Ẹ wọ́n bá ṣe lóríkì ní gbogbo àgbáyé bí o bá ti dárúkọ oríkì rẹ nílé Ifẹ̀, wọ́n á mọ bí o ti wá. Bẹ́ẹ̀ni. Wọ́n á mọ ìran rẹ. Àwọn tí wọ́n tọ̀ wá ìkòrí dà fún ọ̀sẹ̀. Àṣẹ. Ẹ dúró náà bàbá. Yorùbá o, bá ní àwọn ọmọ bọ ní ẹsẹ̀ ní lápẹjà ni mí. Ọmọ bíi báyìí ni ẹ. Wọ́n ti mọ̀ yẹ àwa nìkan la ní postcode. So ID àwa ní postcode, a ní ID. ID card wa nìyẹn. Wọ́n máa ti dárúkọ oríkì ẹ̀ wọ́n ti mọ̀ bí tó ti wá. Google map ní sàwọn alákọ̀ọ́kọ́ lo Google. Táwọn bàbá bá mú kinní dání atọ́nà. Jẹ́ Ọ̀rúnmìlà Ọ̀pẹ̀lẹ̀. Atọ́nà yẹ. Wọ́n látọ́nà wọ́n ní ṣíríkù ni wọ́n lẹ́bọ ni. Wọ́n wá gbé Google sínú mọ́tò fún wa. If you go again, drive left, go right. Ìyẹn ò kí ń ṣe ṣíríkù. Ìyẹn ò ń ṣe ṣíríkù. Ṣíríkà nìyẹn. Ìkọ́ tí Jésù fẹ́ fi lò bẹ́ẹ̀ tó fi lò tó fi bọ́ àwọn èèyàn ní bẹ́ẹ̀dì tó fún yàn 10,000 ní tó fi bẹ́ẹ̀dì mẹ́wàá bọ́ yàn 10,000. Èmi ni bẹ́ẹ̀kì wọn, mo ti mọ̀ kátà lẹ́bẹ̀rẹ̀ èmi ni bẹ́ẹ̀kì wọn. Àbí bàtà náà bí lọ́jọ́ ogun tí sọ́dọ̀ owó ẹ̀kan tó mú sókè tó nà padà. Èmi lálágbẹ̀dẹ tí mo bá wọn nà. Yóò ń ṣoògùn. 16 ni, Ọ̀pẹ̀lẹ̀ 16 ni, Eyín Òkè 16 ni, Eyín ìsàlẹ̀ 16 ó yẹ 32. Ẹ bá wa tún sọ. Ẹ̀rìndínlógún 16 ni, Ọ̀pẹ̀lẹ̀ Eyín Òkè 16, ìsàlẹ̀ 16. Yorùbá ló pé jù kí ló dé. Ọjọ́ mẹ́rìndínlógún ẹ dúró ọjọ́ mẹ́rìndínlógún la ní nínú ọjọ́ kan, wákàtí mẹ́rìndínlógún la ní nínú ọjọ́ kan. Màá kà fún yín tó bá fi pé mẹ́rìndínlógún, wákàtí mẹ́rìndínlógún la ní nínú ọjọ́ kan. 24 ni o. Mẹ́rìndínlógún ni. Mẹ́rìndínlógún la nínú ọjọ́, wákàtí mẹ́rìndínlógún la nínú ọjọ́ kan, kò ṣe 24. Wọ́n change fún wa ni, màá kà fún yín. Ẹjọ́. A ní kùtùkùtù, ẹ ní sùúrù, a ní ìdájí. Lẹ́yìn ìdájí, a ní fẹ̀rẹ̀. Lẹ́yìn fẹ̀rẹ̀, a ní kùtùkùtù. Lẹ́yìn kùtùkùtù, a ní àfẹ̀mọ́júmọ́. Lẹ́yìn àfẹ̀mọ́júmọ́, a ní òwúrọ̀. Lẹ́yìn òwúrọ̀, a ní ìyálẹ̀ta. Lẹ́yìn ìyálẹ̀ta, a ní ọ̀sán. Lẹ́yìn ọ̀sán, a ní gọyíngọyín. Lẹ́yìn gọyíngọyín,
a tún wá lọ ní àṣálẹ́ àní ìrọ̀lẹ́ àjálẹ́ ìrọ̀lẹ́ ànírọ̀lẹ́ ẹ fi wọ́n lẹ̀ kó máa sọ. àní àjálẹ́ àní tọmọdé sóko àní àṣálẹ́ àní òru gànjọ́ àní àjì tí má lọ wo bí tí mo kọ sí ó ti pé ó ti pé ẹ ti kà pé in fact làkà ìwé irú ìjọba ẹrú àlá nìyẹn. wọ́n máa ti gbá wa o. pásítọ̀ ni ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí tó kúrò o pásítọ̀ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ o irọ́ ni bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ èmi ti kọ́kọ́ mọ̀ kí pásítọ̀ ní bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ wọlé ẹ̀ mo ti mọ̀ kí pásítọ̀ ní yìí gbà èmi tẹ́lẹ̀ ni o. wọ́n á ní kí ẹ má sọ Yorùbá ní skul gbé vernacular nílẹ̀ bàbá yìí. ẹ bẹ̀rẹ̀ sọ́mọ̀ pé tẹ bá ti ń sọ Yorùbá ẹ máa já padà tẹ bá ráwọn tó ń ṣe ìṣẹ̀ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ìta ó jáde tó ń pa àwọn òtí ẹ̀ṣẹ̀ Islam wọn tó ń wá mọ̀ ní tó wá ń sọ àwọn kìíní ẹ máa ya everybody lẹ́nu pé. ẹjọ sọ àwọn ọmọ ẹrú àlá ẹ wà níbẹ̀ kọ́ máa fẹ́ tí wọ́n gbọ́ pé Yorùbá ní tàn ìtàn tiwa confam ni wọn kò sí àdàlù ń bẹ̀ tó dẹ̀ jọra wọn. in fact kò ó dùn mí nǹkan tí mo gbọ́ lálẹ́ ìmọ̀. ẹ bá wa mute náà ta ló ń gègì. ọ̀la wípé àwọn ìbò yẹn wá kọ́ ṣé àwọn ìpè ní gbogbo àgbáyé àwa Yorùbá náà bá jà o ìjọ tí Yorùbá bá ṣẹ́tù ìjọ Nàìjíríà ṣẹ́tù ìjọ tí Nàìjíríà bá ṣẹ́tù. ìyá mi Abímbọ́lá Sàlàudeen ẹ má bínú. mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan gbogbo lé mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan. à ń gbọ́ yín. ṣé Yíbò máa ń ṣe Ìsìlámù? ṣé kí ìtàn ta lẹ́yìn tá à ń sọ sẹ́ẹ̀ ìtàn lẹ́yìn ó wá tá à ń níbi sọ tí bàbá ń lálẹ́. lọ ni ìyàwó ẹjẹ kan béèrè ó níbi tó ń lọ ni. Christian tí Yíbò tún ń ṣe tó bá ti kọjá kọ́ wọ́ṣípù táago 8 bá ti ń kọjá wọ 9 ẹ lè rí Yíbò ṣọ́ọ̀ṣì mọ́ o. àwọn ẹlẹ́ni mo gbẹ́ nìkan sílé mi kan Ìbàdàn bíi lọ́dún náà dáàdi Chukwudi. àwọn owó ni wọ́n sọ̀rọ̀ náà kí n já wọn wálẹ̀. ó gbọ́mọ sọ́dọ̀ ó gba ṣọ́ọ̀bù wájú ìta mi. So ìyàwó tó wá lọ fẹ́ ìyàwó mi tó lọ fẹ́ wọ́n bá jà sẹ́yìn gbọ́ wọ́n jà ìyàwó yẹn wá ní pé àfi tó bá tó ṣe Ìsìlámù lòun á tó fẹ́ padà ìyàwó tó dẹ̀ bí Chukwudi fún ìyẹn ti lọ lu wọn padà bàbá Chukwudi sáàgbà Ìsìlámù èmi dẹ̀ ni mo kọ́ chọ́ọ̀chì ńlá mo kọ́ cathedral ní kó máa wá ṣọ́ọ̀ṣì mi mo sá ń wò ṣùgbọ́n mọ̀ pé mi ń dáyàn lóò mò ń wo wèrè wo gbogbo rẹ̀ tọ́jú aláàárẹ̀ ó sì lè fi so ó fi àmì. ó wá dọjọ́ kan ló bá ń kírun lẹ́nìkan bá fẹ́ ra ayé ìgbà náà náírà kọ̀ọ̀kan ó fẹ́ ra bisikíìtì náírà kan bẹ́ẹ̀ ni bàbá Chukwudi ló ń pàtẹ́wọ́ popopopo sẹ́yìn torí tí ọmọ yẹn fẹ́ pẹ̀yìn dà mo gbọ́ Chukwudi you no see customer again ọjà àwọn o. God polish you you no see customer again nna ó dìde kúrò lórí irun. mi lè gbàgbé láyé mi inú ilé mi ló kún gbé ṣọ́ọ̀bù mi náà ló gbà ń ta àtijọ́ ẹ̀ ló kàn ṣe pé mi nìyẹn pé my daddy I no do again o mo ní kí ni do again báwo ó lóun ò ṣe kíní kíbárú ó lóun ò ṣe kíbárú mọ́ mo ní dasọ́bí ṣé wàá máa wá sí chọ́ọ̀chì tèmi oníṣẹ́ tí wàá máa ń pẹ́ oníṣẹ́ wàá máa ń pẹ́. ẹlẹ́mi èṣù ni bàbá yẹn. ẹ̀mí èṣù ló dáa jù ẹ̀mí èṣù ló dáa. kókó ọmọ àti ìyàwó máa jẹun kò ń ṣọ̀lẹ kò fẹ́ ṣọ̀lẹ ń tẹ̀lé àfà. ṣé kí n mọ̀ tàn yìí ọjọ́ 1-1 nìkan lájọ́ máa ń kápínú yà bó ṣe jẹ́ pé lèmi ló ń gbé tó. bá lóun ṣe kọ́ super night òun fẹ́ thank God. ó máa sọ bíìlì. ẹni ẹlẹ́ni. ẹ wọ́n tó pa mílẹ̀ nítorí pé Chukwudi yìí ló sì kọ́tọ̀. lórí irun ó já irun torí 1 naira. nínú kàlẹ́ndà Yorùbá we have 4 days a week 16 hours a day. Before the inflation. àbúrò kan sọ pé ọjọ́ 5 ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe bí ọ̀run náà máa ń pè tẹ́lẹ̀ ọ̀run. ọjọ́ tó máa ra ọjọ́ tó máa ń nọ́jà nìyẹn. ọjà nìyẹn. ok ìṣọ́ 5. ok ọjọ́ ọ̀sẹ̀ wa ọjọ́ 4 péré ni. Then we have 16 hours. In a day and 4 days a week. A week. a ní láti kó gbogbo kìíní ìjọ o. bó ṣe rí kọ́. ìtọ́jà máa ń ṣe fún ọmọ wa ní skul gbé kọ́ máa sọ Yorùbá ní skul yẹn gbé vernacular ni. irọ́ àwọn náà ti gbà ó ká má sọ Yorùbá. so make sense. kò make any sense rárá nǹkan tó yẹ kọ́kọ́ ọ̀pọ̀lọpọ̀ mọ̀mọ̀wé nìyẹn.
nǹkan tó yẹ kọ́ ọ̀pọ̀lọpọ̀ mọ́mọ́wé nìyẹn èdè wọ́n gangan ní ló fa òyìnbó problem mọ̀wé fún ju wa wọn. lọ ṣèbí torí èdè wọn ni wọ́n fi ń kà ni wọ́n fi ń yé China wọn. èdè China fi kọ́mọ ní physics chemistry èdè wọn ni wọ́n lò. àwọn dẹ̀ ni wọ́n ní the best economy lẹ́nu in the whole world. bàbá ti sọ fún wa pé tá a bá fẹ́ kírun a gbọ́dọ̀ sọ lágbọ́n àtó kírun. ọlọ́run náà torí pé ọlọ́run ò gbọ́ Yorùbá ni ẹ má bínú ẹjọ́. ọlọ́run kan ló dà wá ṣe é mọ̀ ni. sorry Allah ò gbọ́ Yorùbá ló fà á. olúwo náà ti sọ sorry Alhaji wo náà ti sọ wípé àwọn ò lè máa sọ ọlọ́run tó yẹ pé èdè kan péré ló gbọ́. ṣẹ́ni ẹmọ kan tẹ́nu mi fi dùn lálẹ́ yẹ wo orí platform ẹ̀ ní gbogbo àtàwà ń bẹ̀ ìgbà tó wèrè kan já láti Agodi nìbàdàn ní ìsìn tó wá síbẹ̀ ẹ wo gbogbo wa ká jálùkó a ti ń padà sílé wọn ò mọ̀ nípa Islam ti cast Islam ti cast. bàbá náà ń tọ́jú wèrè Ìbàdàn ni wọ́n wà bàbá jẹ́ ká báyìí. kò sí bí tán ti mọ̀ mí lẹ́ẹ̀bàdàn pẹ̀lú wèrè wíwò. ẹ jẹ́ ká fún ní client ẹjọ́. Yusuf ẹ ọwọ́ sọ̀rọ̀ pẹ̀lú yẹ máa kó wọn síbẹ̀ kí Yusuf wọ́n bá à ń gbọ́ tọ́jú yín wọn. kò sí bí tán ti mọ̀ mí lẹ́ẹ̀bàdàn pẹ̀lú wèrè wíwò tó ju aláìsàn. ẹ wò ẹ kalẹ̀ ògbólé o. ẹ kú dédé àsìkò yìí. àsìkò yẹn wo mo miss gan o mi nípa ọ fún mi mo miss lálẹ́ mo ti sùn tẹ́lẹ̀ mo kọta jí ni. ẹ káàbọ̀. gbọ́ ogun kan tẹ́ ẹ gbọ́ mo pa ọdún Yorùbá ti ta wá lẹ́rú tán o. aláì. wọ́n tà wá fún wájẹ gúgúrú. àbẹ́ àbúyí náà ló sọ pé Islam ló dáa ayé mọ́ bàjẹ́ ni. tẹ́rẹ̀ ń tó pẹ́rẹ́ láàfáà lẹ́ẹ̀kan yẹn tán bá bí dáa kọ́ jáde ní olóòlù. bí olóòrùn bá bí aláyẹ̀ rẹ̀ kó jáde. ẹ mọ̀ pé àwọn jáde níta àwọn afá kan bọ̀ tán náà máa ní kí ìyàwó àwọn jáde lọ wo eégún tó kì í wọ́bìnrin ní Ìbàdàn yìí. olóòlù náà ni wọ́n ń lérí lórí íńtánẹ́ẹ̀tì Ọlọ́run. wọn bí àwọn rí o. àwọn ẹtú ni ẹlẹ́yà fi yàtọ̀ ṣe fún. kò sí yàtọ̀ bẹ́ẹ̀ o. kò sí yàtọ̀ Awóráwo ni Awóráwo ni Yorùbáwùyí Awóráwo. awo gidi kọ́ lélẹ́yìí o awo lárúbáwá yàtọ̀ sí awo lẹ̀ Yorùbá o. awo Mẹ́kà. awo Mẹ́kà ni o. awo lárúbáwá ni. Ọlọ́run. ẹtí ẹ máa fa aṣọ borí ní òrùn yẹ gbogbo abẹ́ máa gbóná wọ́n máa rùn kiri lẹ̀. ẹ bọ̀ ṣe mọ̀ pé àwọn Igbo ní comment section lórí YouTube wọ́n ní how many days a week do the Igbo have? 4 days a week. oge ṣé 4 days tiwọn náà. wọ́n ní 4 days ní tiwọn náà. ṣètìrì pé papọ̀. In fact, we need to go back to the history, and that is where we can survive. ó yẹ ká padà Ọlọ́run. ó dàbẹ̀ ni pé kí n rí àwọn tó fún wa ní ẹ̀sìn. gbogbo àwọn ọmọ mi ẹ lè rí wọn ti kú náà ní ẹ lè rí wọn mọ́ ni àwọn ọmọ wọn lè máa rí. àwọn olórí ìyá Yorùbáwùyí gbogbo àwọn ọmọ yín báyìí pátá tẹ́ḿpù náà lọ́run sí wọ́n ti kó sọ́n ti ṣéǹjì kó ṣọ́ọ̀ṣì. ní ìṣeré tẹ́ḿpù ni o tẹ́ḿpù náà lọ́run sí. because nínú báìbù náà kò sí chọ́ọ̀chì ń bẹ sínágọ́gù nìkan ló wà ń bẹ nínú báìbù gbogbo fún ara rẹ̀ kò sí chọ́ọ̀chì ń bẹ. tẹ́ḿpù tí ọ̀dọ̀ mi jẹ́ láti ilẹ̀. mo mọ̀ pé ọ̀tọ̀ ń sọ nìyẹn mo mọ̀ pé ọ̀tọ̀ ń sọ nìyẹn. láti bí ó fà 30 years ilé òrìṣà náà máa ń pọ̀dọ̀ mi wọ́n ní mo ń wo wèrè tọ́jú aláìsàn pé babaláwo ni mí mo dẹ̀ ní iṣẹ́ baba ńlá mi ni. bẹ́ẹ̀ gan ṣe sọ ni. bàbá wa ẹni sùn náà mo fẹ́ bèrè sí mi kan àwọn góòdì bíríkì alága wúrà kálẹ̀ nìyẹn tí ò mìtì Mr. Yusuf ẹ mìtì o àwọn góòdì tí bíríkì alága wúrà wúrà tó kó lọ sí ọ̀dọ̀ Súlè Israel ọ̀dọ̀ Súlè ní Saudi wọ́n ní Solomon ní irú orí búrọ̀ wò lélẹ̀ Solomon nínú Bible bó ní Solomon ń gbé. Israel ló gbé o Israel ló gbé. ẹ má já máa bọ́rọ̀ lọ. nínú Kùránì bó ló gbé. inú Kùránì ṣáà ló gbé àti inú Bible. bọ́dà ṣe lè gbá àwọn góòdù ìyá wa bọ́dà ṣe lè rí gbà. ṣáàrí ti pín gbà ní eléyìí ti pín jí sáré gbà. ìwọ láìkí góòdù kan ṣebí góòdù kan ló wà lọ́rùn yìí ẹ̀ kí ló fi wá góòdù. ṣebí góòdù wà lọ́rùn ti yẹ. ilẹ̀ fẹ́ gbà góòdù. ẹ fẹ́ kí n wọnú fóònù wa bá yín jà. wọ́n ní ṣíà wọ́n ní ìlú wà lọ́rùn yìí kọ́. wọ́n ní ṣíà odidi ṣíà. ìyẹn tún pẹ́. ní gold. eléyìí tí kún ìjì ń kọ́ṣẹ́ ti gbà lọ́wọ́ ẹ̀. àbí. ìyẹn ò lè wọ́n ti gold. òṣùpá àjíó tí wọ́n gbé lọ. tó fi ń tanná òṣùpá àjíó yẹn. ẹ gbọ́ òṣùpá àjíó rí. òṣùpá àjíó rí. mi ò gbọ́ dáadáa. tí ilẹ̀ bá ti ń sú díẹ̀
tó bá tilẹ̀ bá ti ń sú díẹ̀ ló máa tàn bí satellite tó máa tàn yóò bí street light bí ìtọ́ amọ́lẹ̀ bí gbogbo fẹ̀ bí ẹbí gbafẹ̀ wà lọ́sàn-án. yes ọ̀pá jí o wọ́n gbọ́ yẹn rí dáadáa ọ̀pá jí o. Saudi ló gbé àwọn Saudi ló gbé. ó lè wà nínú kábà bẹ́ẹ̀ yẹn. ó lè wà nínú kábà. ìyẹn ni wọ́n ti ń wá ọ̀nà láti gbé padà látàyè síjú adé pé kán dá òṣùpá yẹn padà orí ọ̀ṣọ́ọ̀ṣì tí wọ́n ń gbé jáde ní ọdún Ọbàtálá Saudi ni èyí ti gbà padà wọ́n gbà padà lọ́wọ́ wọn ní orí ọ̀ṣọ́ọ̀ṣì. àṣọlé làwọn ará Saudi náà. olè làwọn náà nìyẹn olè ní gbogbo wọn. olè ní gbogbo wọn ń gbá wa ní. wọ́n ti gbá wa gan ọ̀rọ̀ Ọlọ́run ó dùn mí o. gbogbo ẹni tó bá súnmọ́ tó bá kọ́ ẹ́ńtà fámìlì wọn tó bá ti gba tí wọ́n gbọ́ wọn àkọ́kọ́ ní kó kọ̀ǹdẹ́m gbogbo nǹkan bàbá ẹ̀ kò dáa. kò dẹ̀ dáa. kò dáa àwọn àgbà lọ́wọ́ ẹ̀. ẹ rí gbà tí àwọn Fúlàní tí wọ́n kọ́ tó máa ọ̀kan jọ wò tán náà yìnbọn fún wọn ìbọn wọ ara wọn wọ́n dẹ̀ sọ fún wa pé ṣíríkù ní ayẹta. Kùrìsíyù ni wọ́n lò mà ẹ má bínú. Kùrìsíyù èmi náà rí bẹ́ẹ̀. Kùrìsíyù ni wọ́n lò àti tàbátàdà. aláwùlà ló yọ mí aláwùlà wàlá kùwàtà ìlà wọ́n gbà wá. ológun àmọ́ mo ní Kùránì. ayípápá àwọn bàbá yẹn náà dìsìbò àwọn dìsìbò àwọn bàbá yẹn náà pẹ̀lú. irú àwọn dìsìbò àwọn bàbá yẹn náà nínú. mi ò lóògùn àwọn ọmọ òní Kùránì ayípápá ayípàtì ọmọ òjò sáré kúlẹ̀ńjẹ ogun mọ̀dẹ́dẹ̀ ẹ̀gbẹ́ lóní Kùránì. barista jani òun jani. wọ́n ní ìwọ ọmọ odò ọba oúnjẹ wọn ní Yorùbáwùyí. wọ́n gbà wá wàhálà wọn ẹ má jẹ́ ká gbára wa àwa ni ká má gbára wa. wọ́n pa ńkù wa kan lẹ́sà ní 1983 or 84 ó ti dàpọ̀ sùn wọ́n kọ́kọ́ wọ́ àṣù fún bọ́ọ̀dá ìdè bíi pé ìgbàgbọ́ rẹ̀ lè kankan bí ìgbàgbọ́ òkè òye gbogbo bàǹtẹ́ àtò lóríbè wọn wọ́n fi ń sọmọ líle ẹ̀gbọ́n lọ́ọ̀dà náà pómi kan lómi ọ̀nì nílẹ̀sà ó lọ́ọ̀dà síbẹ̀ ìtorí pé kò jóná lọ́rùn dà sómi sìgìdì wọn kan báyìí wọ́n ní inú bàǹtẹ́ ló nínú kíní bàǹtẹ́ wọn ló máa ń wà wọ́n ju sìgìdì wọ́n jùnú tẹ́ mẹ́rin tó ń wálé wọ́n wá jọ parapọ̀ gbogbo wọn àwọn àtọ́jọ́ ń sàfàdúrà àjagun wọ́n sàmọ̀ ìkànsáà tó máa máa yí sọ pé tó máa gbé sìgìdì yẹn lọ tí wọ́n ní iná. Africans we are called Alkebulian ni wa kì í ṣe Africans Alkebulian yeah. And what is the meaning of Alkebulian? àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n dìtẹ̀ pabọ̀dá inú ṣọ́ọ̀ṣì ni kò wá lóògùn mọ́ ìgbà tí yíyẹ máa sí tó dẹnu kú lọ́sẹ̀ wá ń sọ fọ́mọ ẹ̀ pé kọ́ ọmọ ọmọ tùrà lẹ̀ o pé kó tó yẹ kóun fi gbára òun lẹ̀ nígbà tó gúndé wọ́n ti dọ́gbọ́n gbà lọ́wọ́ òun àṣewọn tán jọ ń jókòó wájú ọ̀tà àṣewọn tán jọ ń jókòó wájú ọ̀tà ni wọ́n ń di nǹkan mára wá ṣọ́ọ̀ṣì. ìgbà tán wá sán wọ́n dì ìgbà tán sán wọ́n dì ìgbà tán sán bọ̀dá yìí ní dì kò sí nǹkan kan mọ́. Okay, birthplace of mankind. Wọ́n ní birthplace of mankind. Àwọn ń gbé yálé bí. Ẹ̀jẹ̀ rántí ìgbà tí ẹbí tí gbogbo ẹ̀dá ti ṣẹ̀wá nìyẹn. Bẹ́ẹ̀ni. 80s àwọn Catholic yẹn wọ́n máa even àwọn ìyá àwọn ògbóni máa ń lọ ṣọ́ọ̀ṣì. Mo dẹ̀ tura lẹ̀ wọ́n máa níbẹ̀ ni wọ́n máa pagájà lọ sí ṣọ́ọ̀ṣì ni. Àwọn ṣọ́ọ̀ṣì tó wà ní CMS Catholic tó wà ní CMS Anglican bẹ́ẹ̀ ni àwọn ìbẹ́ẹ̀ yes àwọn Methodist àwọn ìyá àbíyè wọ́n máa pagájà lọ ni Methodist yes èmi lọ church dáadáa tẹ́ ẹ mọ rísìn tí àwọn yẹn mo jẹ́ chairman àwọn yẹn mú bọ́yẹ papò sọ bẹ́là nìyẹn. yes tọ́bìrì agbára ìlọ́wọ́ ẹ̀. ṣe rí àwọn tẹ́ ń sọ pé Anglican Methodist yẹn ṣẹfẹ́ sẹ́yìn àtìlí kan fún yín. yes sir. ó wà lára mi tá a gbájú bá o. bẹ́ẹ̀ni lára àṣẹṣe náà ni wọ́n jẹ́. àwọn bàbá yẹn ti wọ́n rí wọn wàásù tipátipá fún o. wọ́n kàn sáà rí wọn kó jọ ń táwọn àbá yẹn accept sí ni pé kọ́mọ wọn lè máa lọ school bẹ́ẹ̀. ṣe mọ̀ pé kò sí church tán máa kọ́ táwọn ìwé òní kọ́ school sílẹ̀. missionaries yes. ìwọ tó bá sì ti tọ́mọ̀ ẹ̀ wá school wà máa wá ṣọ́ọ̀ṣì wà wá pírí àárọ̀
wà fagbọ́ ẹlẹ́pọ̀n rọ̀lẹ́ bó bá tún tó kó dé so àwọn yẹn gbọ́n o àwọn ń ṣe That ogun is of mankind, yes. bàbá mi iṣẹ́ kẹ́mi sọ fún yín ìgbà tí ó ń dórí àwọn pẹ̀sìkófà. tẹ́mi wọ gbódù mi lọ́jọ́ méje tí mo fi dá Amẹ́ríkà. Ẹ kálẹ́ o. ẹ kálẹ́ o. ṣe gbọ́n tẹ́mi sọ bẹ́ẹ̀ mo wọ gbódù èmi wọ gbódù lọ ṣẹ́fá èmi ò lọ́jọ́ méje tẹ́mi fi dá Amẹ́ríkà. Ẹ jẹ́ àgbọ̀ wọn ní question fún wa nínú comment section ló à ń gbọ́ yín. Ó yá àgbọ̀ question yìí. Wí. Ẹ pé tí Ọlọ́run bá wa ṣe. Àṣẹ. Mo ní question tí mo fẹ́ béèrè lórí ẹ̀kan wọlé. Ẹ bá wa béèrè yé sọ̀bẹ̀ nípa ọ̀dà lẹ́gbẹ̀ẹ́ màdàmú bá wa gbóhùn sókè. Màdàmú kẹ bí tí mo wà ọlá pé à ń gbọ́ yín. Mo ṣe kọ́ ọmọ kan so nǹkan tí mo fẹ́ béèrè ò pọ̀ tí mo fẹ́ béèrè ni pé ní ìgbà tí wọ́n kó àwọn bàbá wa lẹ́rú ṣé ń gbọ́ mi ṣá? À ń gbọ́ yín. Nígbà tí wọ́n kó àwọn baba ńlá bàbá wa lẹ́rú ńgbà yẹn Bẹ́ẹ̀ni. kankan ò yé mi ń bẹ̀ ṣé àwọn Yorùbá ara wa náà ni wọ́n ń ta àwọn Yorùbá ẹgbẹ́ wọn lẹ́rú fáwọn òyìnbó ni àbí àwọn òyìnbó ló wá fi ipá mú àwọn baba ńlá bàbá wa lẹ́rú? Ẹ má lọ jìnnà sà. Ìlú wo lẹ wà? Ṣé Nàìjíríà lẹ wà bí ìlú òyìnbó? Mo wà Nàìjíríà ni mo wà. Nàìjíríà òkè. Ṣé pé wí àwọn àtàwọn míì nísìn láyé ìgbà yẹn wọ́n kọ́ bàbá wa lẹ́rú nísìn àwọn là ń fi owó ra chain tó ń fi sí wa lọ́rùn báyìí sí pé wọ́n máa mú wa lẹ̀. Bẹ́ẹ̀ni. So the story in repeat, history in repeat ara ẹ̀ ni. Kánú bá wa mute yẹn. History in repeat ara ẹ̀ ni. Wọ́n ti bá yẹn treat wa nísìn tàbí ń sá kúrò lè lọ ṣọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó. Báwọn kan ṣe jẹ́ ajogun nílẹ̀ Yorùbá nígbà yẹn làwọn kan náà jẹ́ nísìn. Àwọn kan ni wọ́n fún ní glass báyìí pé glass yẹn eye glasses ni o kò fi sójú tó máa wá wo rẹ̀ nínú mirror báyìí. Bẹ́ẹ̀ láti jẹ́ pé èmi nìkan mo lè lo glass the same way pé wọ́n ń tà wá nísìn wọ́n fẹ́ lo Rolls Royce wọ́n fẹ́ lo oil well that same way ló ṣe fún wọn ní glasses nígbà yẹn fún wọn slippers. Ẹ máa wá rí ọba tó máa ní ẹ máa kóyàn 50 lọ ẹ máa kóyàn 100 lọ ní Badagry kànga kan wà ńbẹ̀ tí wọ́n pè ní point of no return. Tọ́ba tí mo mi yẹn wọn ò ní rántí kankan mọ́. Àwọn náà lọ ń ṣe oògùn sínú point of no return the same way tí wọ́n ń gba màálùú nísìn tí Fúlàní máa pa àwọn èèyàn bẹ́ẹ̀ ni wọ́n gba gíláàsì wọ́n lọ pa iye àwọn èèyàn the same way táwọn èèyàn máa pa afẹ́ protest nísìn táwọn bàbá wa ní àwọn tó ń protest yẹn wọ́n ń dà lóru ni ẹ lọ pa wọ́n. So history ló ń repeat ara ẹ̀ ó fẹ́ pé wọ́n ti modernize slavery láwa nísìn. ṣé mo lè ẹ jẹ́ kí n dáhùn ìbéèrè yìí. Ṣe rí kí àwọn òyìnbó tó dé àwọn Fúlàní ti wà. Àwọn Fúlàní wọ́n ti enslave half of population Hausa. Ìgbà tí wọ́n dé Ìlọrin oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ ìgbà tí Fúlàní dé Ìlọrin. Gbogbo nǹkan tẹ̀ rí nílẹ̀ Yorùbá lénìí àwọn Fúlàní àti àwọn Yorùbá ní Ọ̀yọ́ axis tó jẹ́ Muslim àwọn ló fa most of it. Ṣé get? Àwọn ló destroy Ọ̀yọ́ ilé tó jẹ́ Imperial Kingdom ní Old Ọ̀yọ́. Wọ́n dẹ̀ lé wọn bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin wọ́n lé wọn kúrò ní sọ́wọ́. I know Prince. Àwọn ló cause gbogbo wọn ṣe relocate gbogbo àwọn akẹyọ láti Ọ̀yọ́ lọ sí homeland wọn tó jẹ́ Ilé Ifẹ̀. Gbogbo tẹ́ bá rí àwọn Ìkòyí ẹ máa rí pé Ìkòyí pọ̀ lọ ní gbogbo ilẹ̀ Yorùbá ni. Ṣé get? So àwọn nǹkan tó fà á nìyẹn ogun àwọn Mohammedans àwọn olóṣùká òun ló fa àwọn olóṣùká àgbákò àwọn ló fa bọ́n ṣe because ó set ilẹ̀ Yorùbá sí pandemonium. Ẹ̀rọ gbogbo àwọn ti wọ Òṣogbo gbogbo Ọ̀fà wọ́n ti gba Ọ̀fà ìtòrí ẹ̀ tẹ́ bá ń gbélé ni wọ́n sọ Ọ̀fà tẹ̀dù wọ́n ti lé Ọlọ́fà mọ́jọ lọ gbogbo èmi ní Ìkírun gbogbo ẹ̀ náà ti take over káwọn Ìbàdàn kan tó rí ìgbò kan tó lé wọn padà. Ìbà Olúyọ̀lé fẹ́ lé wọn padà pátápátá lọ sí Gàǹjú ibi tó ti wá ni but kínní Àtìbà ni ó sọ pé kó ṣe sùúrù pé
wọ́n fi wọ́n sílẹ̀ nílọrin wọn bá ti lé wọn gbà yẹn nítorí pé kíní yẹn dùn ìbá Olúyọ̀lé gan so gbogbo wọn tẹ rí tẹ bá rí Badagry tán sọ yẹn bàbá tó ń tẹrú ní Badagry muslim ni kíní kan Abbas muslim ni Abbas Williams Seriki Williams Abbas. so àwọn Muhammadan àwọn olùsùkà àwọn ló ti ń ta àwọn ló fa gbogbo product tẹ́gbẹ́ nísìn lẹ́nìí tí slavery bá ṣì wà ní wọ́n sì máa ta ọmọ Yorùbá àwọn olóṣìkà yìí àwọn Muslim tó jẹ́ Yorùbá wọ́n máa capture ọmọ Yorùbá àtàwọn Fúlàní. wọ́n sì ń tà wá náà nísìn náà. wọ́n sì máa trade wọn. mo get it point yìí mo fẹ́ mú point so bó ṣe rí ni. ẹ máa gbọ́ sà mo get it point yìí but nínú àwọn ọ̀rọ̀ tẹ́sán yẹn mo fẹ́ mú point kan jáde níbẹ̀. n tí mo fẹ́ mọ̀ ni pé lára àwọn tí wọ́n ń ta àwọn èèyàn gẹ́gẹ́ bí abíńṣòwò ẹrú yẹn ṣé kò sí Yorùbá lára wọn. àní Yorùbá Muslim àwọn Fúlàní àwọn Yorùbá Muslims àwọn Seriki Abbas. ok ẹ fi Arabu sọ fún wọn máa yé wọn dáadáa. ẹ máa gbọ́ ẹ lọ ka nǹkan tí ẹ ṣe ẹ̀ka dárí Bishop Abayomi ó máa sọ fún yín Bishop Abayomi ó ní ìbéèrè kan tí mo tún fẹ́ béèrè. ẹjọ́ béèrè àwọn àbílálẹ̀ kò sí ṣe ẹ béèrè jáde bàbá wa. ìbéèrè kejì tí mo fẹ́ béèrè ni pé a máa ń gbọ́ pé Aláàfin mo kàn fi yẹn ṣàpèjúwe ni o pa a ní àwọn ọba tó pọ̀ pọ̀ eléyìí tó common jù. ẹ má fàlàfin ṣàpèjúwe. no ẹni kan fi ẹni ọba tó bá wù ẹ mọ ní ọba tó bá wù. Olúwo kó folúwo ṣàpèjúwe. ẹ lọ Olúwo àtolúwo àti Aláàfin gbogbo wọn kankan náà ni wọ́n jàre ẹ jẹ́ kán lò kankan náà. ẹ má jẹ́ kí n lo ọba ń gbà ẹ jẹ́ kí n ṣàlàyé kọ́ ọ́nà ìgbé bóyá mò ń tàbùkù. àti ẹ̀ nígbà kẹta kú ọba kankan lẹ́yìn Olúwo nìkan lẹ́mìà. bí kẹ́ lọ ìmáàmù yìí. ọba Yorùbá náà àti ẹ̀ lólúwo MIF wo la ní àtàlájì ìwò ó tán. so in tí mo fẹ́ béèrè ni pé wọ́n ní pé wọ́n ń gba empire wọ́n ń gbalẹ̀ wọ́n ń jagun gbalẹ̀ wọ́n ń ṣe kinní kan àwọn owó náà ń lékò lórí yẹn ṣé àwọn Fúlàní ló wà ń bẹ̀ tẹ́lẹ̀ àbáwọn Yorùbá. ta ló ń gba empire tó ń léyàn kúrò lórí ilẹ̀. àwọn Yorùbá tó ń compromise pẹ̀lú àwọn Fúlàní Ìlọrin ẹ yẹ kí ṣàlàyé fún yín nígbà tí ẹ̀gbọ́n àtàbúrò ní Àfọ̀njá àti Aláàfin ìjà ló dùn wọn ní wèrè yìí ti ń jẹ́ Ádímì ló sọ fún Àfọ̀njá pé màá gbèjà ẹ pa ẹ̀gbọ́n ẹ̀. ó kọ́ mẹ́sọ̀ pé Àfọ̀njá withdraw àwọn ọmọ ogun ẹ̀ ó wá fún Àfọ̀njá ní àwọn ọmọ ogun tiẹ̀. ló ti yé yín àwọn ọ̀nà padà pa Àfọ̀njá. ṣẹ́rí ẹni sùúrù lẹ́yìn tí wọ́n pa Àfọ̀njá tán wọ́n gba Ìlọrin. wọ́n wá wò pé ilẹ̀ Yorùbá dùn ó kí káwọn fẹ́ kàn gba gbogbo lẹ̀. tẹ̀bárí Sunday Igboho tó ń ṣe fatafata lẹ́nìí ìran àwọn bàbá ẹ̀ àwọn Ìbàdàn warrior àwọn Ògbómọ̀ṣọ́ nìyẹn. mo fẹ́ wẹ́n tí ò ní tìyẹn ká kú. àwọn Ògbómọ̀ṣọ́ àǹkó ni wọ́n lé wọn padà Yorùbá parapọ̀ lé wọn lórí ni nígbà tó mú wọn àìmọye Yorùbá tó àwọn bàbá mistake tó ṣe nígbà yẹn ni pé àwọn Yorùbá tó tẹ̀lé wọn wá láti Ìlọrin àwọn nìkan ni wọ́n dá sẹ̀ríà fún wọ́n dẹ̀ fi Yorùbá kan kalẹ̀ tó kọ ẹ̀ popular nílọrin àti àwọn Fúlàní tó kù wọ́n dá wọn padà ó yẹ kí wọ́n bo ogun mọ́lẹ̀ ni. mo wà pẹ̀lú náà. so bóyá jẹ́ nìyẹn àwọn ọmọ Yorùbá tí wọ́n fi àtọ̀ Fúlàní wọ́n fi bí àwọn náà compromise. Olúwo. In the name of wọ́n fẹ́ gba ìsìlámù. ẹ̀yin náà lẹni ká má dárúkọ ọba yẹn.
Olúwo ìṣọba ẹ lè ẹ̀yin náà dárúkọ lẹ́ni ká má Olúwo dárúkọ ọba. ìyá ọba òṣọba òṣọba. Alhaji Rashidi ọba lolúwo. Alhaji Rashidi. ọba ẹni tó ń béèrè question yìí náà wọn náà fámìlì olúwo lẹni tó ń béèrè question yìí àwọn náà ẹ ọmọ ti mọ wọn ni. àwọn ọba kọ́ ló lúwo. àwọn akéwì tọrọ jẹ ọwọ́ ọlẹ́tẹ̀ láàfà. àwọn akéwù jẹlẹ́dẹ̀ nìyẹn. Ọlọ́run á fi yín akéwì mọ́. gbẹlẹ́dẹ̀ gbà ní. ọ̀nà wo ni àbí ọlọ́mọ àṣì yín lọ́nà ni. ẹ ẹ ká bèrè ọ̀nà bùtà máa lọ. ọ̀nà mẹ́ta ọ̀nà mẹ́ta. a máa ṣe bọ kú ni. kẹ máa lọ bọ iron condemn. àní èrè ni bọ̀bọ̀ yìí ìṣègbà tó ti wọlé lèmi ti mọ̀. ó bẹ́ẹ̀ kàtí pẹ̀ka tẹ̀lé àná bì lọ ajípátá. olórí burúkú ìgbà tó ti wọlé láti mọ̀. ó ti já lọ. ṣẹ́rí èmi tí bó ṣe wọlé láti mọ̀. ìgbà tó ti ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ ni mo ti mọ̀. ẹ̀mọ́ tó máa ń lò tó máa ṣe tó máa wọlé. ẹjọ́ ìyá wa bàbá wa ọmọ fún mọ́ ìwé tó máa ti sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan yẹn ẹ ti wọ́n. Fúlàní ni. tẹ̀blíkì ni wèrè. Fúlàní ni. tẹ̀blíkì ni wèrè. èmi náà ni wọ́n fámìlì ìlara wà lára wọn. kò sí ìtọ́ wá nínú wọn tó lọ pé wọ́n wá pé ó fẹ́ fi aláàfin ṣẹ̀dáǹpù kò fẹ́ kẹ́ fẹ́ olúwo ṣẹ̀dáǹpù ọmọ àlè. olúwo tó jẹ́ pé odídẹrẹ́ wà nílùú wọn odídẹrẹ́ wà ń bẹ̀ òòṣà kan gbọ́dọ̀ ṣe wà nílùú wọn kò sí òòṣà méje ló wà ń wò. kò bá dúró kí n fàtẹ̀ fún ẹ jẹ́ kí n fàtẹ̀ fún ọmọ àmọ́ tó wà. ẹ má tọ̀ra yín nípa olúwo. gbogbo ilé ẹ̀jẹ̀ mọ́ bínú ẹjọ́ àwọn tó fún olúwo yẹn tó fi jọba yẹn ṣé wọ́n rí dáadáa kan tó fi jọba ni. Gaima lolúwo ó scam wọn ni. Gaima ni confam Gaima ni níjọ́ tó bá tán láti Saudi ẹ máa rí pé ó máa padà wálé owó tó ṣì ń rí gbà lọ́wọ́ wọn ni elébi ni. ẹ jẹ́ kí mi fàtẹ̀ fún mi ní orúkọ ìyá ẹ̀ ó máa mú lójú ẹsẹ̀. ó ṣe wá wà yẹn ẹ jẹ́ kí n sọ kíni kan fún yín ṣe rí Yorùbá ní ọpọlọ gan. Olúwo sọ fún yín pé òun ṣe ìsìlámù ṣé nínú ìsìlámù ṣọ́ máa ń filẹ̀ kẹsẹ́sẹ̀. ẹ lè dé ẹ̀ oníṣẹ̀ṣe ló filẹ̀ kẹsẹ́sẹ̀. ó ti sọ ó ní Yorùbá ló ní ìmúra tó dáa jù ó sọ. Olúwo wà ní Mẹ́kà ó bú àwọn tó máa ń ṣòṣà pé èèyàn ọba tó bá tẹ̀lé kinní kan ẹwọ ọba Èkó èèyàn gbé àwọn ọba bí ọba Èkó ó bú wọn ní Mẹ́kà. Olúwo kò ló 2 hours ó jáde padà wọ́n pè látẹ̀kọ́ pé ó náà ìpò fẹ́ ya wèrè síbi tó wà yẹn. àbúrò fẹ́ padà wá mọ́. 2 hours ó gbọ́dọ̀ ṣe fídíò mi ó ní gbogbo nǹkan kinní kan já máa ṣe dáadáa àwọn ọba Èkó àwọn ọba kò sọba tí ò dá irọ́ ni gbogbo. sẹ́ni mufti ló máa pọ̀lú ògbà yìí tó ogun jihad wọn bá dé wọn ò lólúwo sí muslim ọkọ̀ òrìṣà alábọ̀dé ni àwọn kékeré òun ṣe muslim fọkàn owó ni wọn fowó tán ni òun ló máa pàgbẹ́ ìbò ṣe wáyé. oníbàjẹ́ fún wàhálà àwọn máa pa ó là pọ̀ ẹ jẹ́ ń fàtẹ̀ fún alẹ́ lórúkọ ìyá ẹ̀ ìyá fàtẹ̀ fún. kò ní ìdí gbogbo yẹn ẹjọ́ lórí péjì yẹn ẹjọ́ à ń gbọ́ yín Mr. Mọ́tò ẹgbọ́n sókè. Mr. Sibo ẹ kalẹ́ máa ṣe dára lẹ́wà mà. ẹ kúrẹ́ dá àsìkò dáadáa ní ẹ̀yìn kan. yẹ àdúgbò fọlọ ọmọ Yorùbá tàtà ni mí ṣe I understand and I'm a Muslim. Okay. But there is one question I always want to ask people. Ṣẹ́rí Yorùbá a ní history tó dẹ̀ long òun ni just like bí bàbá yẹn bọ́ ṣe ń sọ lọ ṣe ń get. Ṣẹ́rí tí problem bá wà. You don't ask the person that caused the problem. Kí ló fa problem yìí fún wa nílẹ̀ Yorùbá? Cause tẹ́ bá wo the genesis of this country tá wà tó jẹ́ Nàìjíríà, Yorùbá ló pé jù in terms of ìjọmọ èdè ènìyàn. When you even kẹ́ òyìnbó tó dé, the only kingdom that we have that is functioning very well was the Ọ̀yọ́ kingdom. Ọ̀yọ́ extend dé Ghana. Gbogbo àwọn Benin yẹn òun ló control wọn dé Togo. Ó dé Ivory Coast. Èmi tí mo bá yín sọ̀rọ̀ I'm a sailor. Ó dé Ivory Coast. Ṣé get? The second kingdom tó tún rí bẹ́ẹ̀ òun ní Benin. 2. Ṣé wá ra àwọn mọ́là? Lẹ́yìn Sokoto Caliphate wọn, Niger tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn rin extend débẹ̀. The only caliphate they have was that Sokoto Caliphate.
and the old Kano and the Kadunas kẹfìlì mọ̀ pé Yorùbá á níran a dẹ̀ mọ bó ṣe ń ṣèlú a ní extension tó lọ ṣe get and the good thing Good boy. about us ni pé ọmọlúwàbí tó ń pè wá it goes a long way but the genesis of how does this religion how does it penetrate us àwọn nǹkan tó yẹ ká máa iron out nìyẹn and there's one thing I used to tell people that everybody you keep saying Islam is not the religion that caused problem in Nigeria for us, especially our Yoruba. How does Christianity too? How does it come into existence? Because these are the two religions. Get. But when you're in particular saying Islam, okay, only enmity against Islam, a confession of a British spy, enmity against Islam. And tobacco they too they have Islam Babad tó wà ní Old Turkey. Ibẹ̀ ni caliphate wọn wà. She get how British bóyá four kingdom Allahu yẹn. Akbar, Allahu Akbar. Ṣé ti yé yín? Bro, ẹ ṣe Muslim sùúrù Islam ló ń brother. dàlú We orí ẹ bẹ́ẹ̀ni. ẹ ṣe sùúrù brother. Ẹ ṣe sùúrù. Àmọ́ We bí are tẹ́ all ń lọ. learned. Ẹ jẹ́ kí wọ́n Calm délẹ̀ náà. down. Ẹ jẹ́ kí wọ́n délẹ̀. Calm down. We are all learned. Ẹ jẹ́ kí wọ́n délẹ̀. Ẹ jẹ́ kí wọ́n délẹ̀. There's Ẹ bá one lè thing you gbà can't. sọ ẹ̀kọ́ sí comment section. My boy, I'm going. there is one thing you can't write out. Your identity. She understand your identity. No matter how you are in Islam or Yoruba yẹn wọn kì í yọ kúrò. Bàbá wa Just ẹ like bá bẹ wa ṣe sọ sọ kó tẹ mọ́mì. fẹ́ béèrè. Ẹ lẹ́ ní question ẹ ti wá sókè. Ẹ bá wa sọ Yeah. question yín. Just like bẹ ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé tó bá ti porí kì ẹ́ wọ́n ti mọ ibi tó ti wá. Ibi tí mo bá yín sọ̀rọ̀ ń sì ìgbóná ni mí. She get alóríkì. But you can't say all because of pé okay ó ti gba Islam. Ẹ yoríkì mi kú ń bẹ̀. No. But the question that we need to ask ourselves ni what is the genesis of this problem? Bí bàbá yẹn bó ṣe ń sọ ìtàn fún wa. Because tẹ́fà fẹ́ convince yàn. You convince him, you let him know his history. Pé bá ṣe ń lùṣẹ̀mí wa ni, bá ṣe ń lùṣẹ̀mí wa, bá ṣe ń lùṣẹ̀mí. Because, Sherry, there is difference between lifestyle and religion. And that is what nǹkan tá à ń pò papọ̀. Lifestyle Yorùbá wa ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ dẹ̀ ni religion. Kí ni question yín bàbá yìí? Kí ni question yín? Question mi tí mo ń try láti. Question tèmi, no, Mr. Ola, please, you don't talk to people this way. Kí ni question bàbá? Get. Question tèmi báyìí pé ìlànà lifestyle Yorùbá wa bá ṣe ń lò òun ó wà bó ṣe wà religion wà bí religion ṣe wà. Ṣé you understand? When you are convincing someone like us tó ń ṣe Islam pé Question, they said question. This is not question you're asking now. Okay. Calm down. Don't you know the difference between question and answer? Kò ní question jàre ó kọ́ máa ta question. Mo ti ẹ̀jẹ̀ sáré answer. Ẹ jẹ́ kí n fèsì fún nǹkan tó ń ṣe rí nǹkan tó ń sọ. Ẹ ṣe sùúrù. A ti gbọ́ amọ̀bí tẹ́ ẹ̀ ń lọ. Ẹjọ́ tó gbọ́dọ̀ ẹni sùúrù. Mr. Moto. Yes, Sibo, you don't do this. Any so 1 minute in start now. 1 minute for your question. Start now. Yeah. Question mi tèmi fẹ́ béèrè mọ́mí. Òun ni pé ìlànà lifestyle wa ó dúró bó ṣe dúró. Religion wa nílẹ̀ Yorùbá it stand as it stand. Shall understand? For an average person like me, that is a Yoruba and at the same time, mi ò fi lifestyle Yoruba mi ò fi lẹ̀. Religion only is my second identity. Shall understand? And which most Muslims like us that we always question, okay, well, you're telling me to come back home. Are you telling me to come and accept this religion, which I have a question to ask about the religion, but the lifestyle, I don't have any question about the lifestyle. Because there is lifestyle and there is religion. No. It's two things entirely. No, because two things. No. Religion, aspect, culture. Religion is an aspect of culture. Let's separate méjèèjì. Let's separate méjèèjì. Sharing religion, especially Abrahamism, introduce double consciousness. Kí la mean by double consciousness? Ibẹ̀ lè máa rí pé wọ́n bí ọmọ Yorùbá. Instead kan fún ní orúkọ Adéyínká, Adégòkè, Ọláwálé, wọ́n máa fún ní Abdul this, Abdul that.
so orúkọ tẹ̀dẹ̀ ń fún yẹn tó ń jẹ́ Arabic name lẹ́yìn pé ní Muslim name kò sí nǹkan tó ń jẹ́ Muslim name ó ń detach ọmọ yẹn from root ẹ̀ from culture ẹ̀ ṣẹ́gẹ́ nǹkan tá à ń sọ in addition to that ẹ̀ ń lọ sí. ẹ̀yin lẹ sọ pé ìwà lẹ̀sìn ẹ̀yin èèyàn lẹ sọ pé ìwà lẹ̀sìn no ẹ máa gbọ́ ìwà oníwà ẹja so ẹ̀ ń detach ọmọ from history ẹ̀ nísìnyí tẹ bá rí àwọn olóṣèlú ẹgbẹ́ yín kí ni wọ́n máa sọ tó bá fẹ́ reference nǹkan wọ́n máa kéwú instead kàn máa lọ recite kan láti inú Odùfá or kàn máa pa òwe ilẹ̀ Yorùbá láti lè máa support point of make níbo náà máa lọ wọ́n máa lọ sínú Quran get so àwọn nǹkan báyẹn ó ń detach yín from your root ni so religion is an aspect of culture lè separate méjèèjì ìyẹn ó introduce double consciousness sínú yín ni single consciousness that they need which is Yorùbá ìṣẹ̀ṣe consciousness that is the only way tá a fi lè grow so ẹ má sọ pé ẹ má sọ pé méjèèjì no. mo fẹ́ wo orúkọ yín gangan Mr. Steve Bob. ọpọlọ yín ò ní dàrú jàre. Ifa he said your identity and you can ife lè sọ identity yín nù ṣé ẹni tó ń jẹ́ ṣé orúkọ Yorùbá ń jẹ́ Yusufu ṣé ẹni yóò ti sọ identity ẹ̀ already bẹ́ẹ̀. ẹ dàwọn ẹ má má dáwọn nù. kò sí ìgbàlódé bẹ́ẹ̀ ṣe ní sọ mí Yusufu kò sí ìgbàlódé bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. tó ti yé yín Mr. CDQ àbí kí ló kọ yín CD something Mr. CD boy motors ṣó ti yé yín báyìí nísìnyí wípé identity wa la fẹ́ kó sọnù identity wa ta ni wá a fẹ́ kó sọnù a fẹ́ kí pé ọmọ wa fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ wọ́n ní ẹ má kí bàbá ẹ má kí ìyá ọmọ wa ò mọ̀dé kí wá pé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ọmọkùnrin ò lè dọ̀bálẹ̀ ọmọbìnrin ò lè kúnlẹ̀ sàlámà lékún ni torí ló sàlámà lékún a fẹ́ stop ẹ̀ ní orílẹ̀-èdè wa. Yorùbáwùyí nígbà tí ọmọ Yorùbá tó jẹ́ Muslim tó ń sọ pé sultan ní leader wọn ẹ wá sọ pé wọn ò detach from your own. Ifa, you know what? He said something. He said my second identity is Islam. You can never have two identities. No. You can only have one identity. One identity, exactly. You need two identity. Ẹ wá lo two ID card nílùú òyìnbó bóyá ẹ̀ ní sẹ́wọ̀n. Ṣó ti yé yín sí Mr. CD Moto, ṣó ti yé yín? Yeah, mommy. Yeah, seedball motors. Mommy, okay, seedball motors. So to you, Anthony, Sherry Anthony, you can't use two identity. A meeting mobile sorry, you're staying in the Western world. Can't get me, man. Omo Oyinbo, only my practice Christianity. She get Oyinbo then. But Onifi, you go. Ìṣẹ̀ṣe àgbẹ̀nu báwo máa ṣe pé gbogbo lifestyle wọn kò ní ever fi gbogbo lifestyle wọn kò ní ever fi. When they say two identity, you cannot appear as Mr. Yusuf here on your ID in America. America làwa náà wà. Oh, that they kò tún wá dé bò mí kò tún wá appear as Mr. Gideon. Bàbá ṣẹ́rí nǹkan tó ṣẹ́rí Western ṣẹ́rí ẹ̀mí ṣẹ́rí bàbá Mr. whatever. Ṣẹ́rí kan tí mi try láti sọ ni pé as a Yorùbá. My religion is a Muslim. She get, but my culture is Yoruba culture. Which to pe taba bimo ni kini orole to man ṣe fọ́mọ. We still doing it up to today. Oh, ayo ṣe Muslim o shiriku nìyẹn o. No. You know what? There's nothing like religion. You are doing Saudi culture and Yoruba culture together. Ìṣẹ̀ṣe Saudi lẹ̀ ń ṣe ṣẹ́rí ní Western sọ yẹn ṣẹ́rí Western civilization is a Judeo-Christian civilization. So ọmọ òyìnbó tẹ̀yìn sọ pé kò kí n ṣe practicing Christian yẹn culturally Christian ni ó sì máa lọ sí Christmas níjọ́ Christmas ó sì máa ra aṣọ fún àwọn ó sì máa ra toy fáwọn ọmọ ẹ̀ culturally Christian ni spiritually ó lè má jẹ́ Christian but culturally Christian ni because Western civilization is a Judeo-Christian civilization. Yorùbá civilization ìṣẹ̀ṣe civilization ni so ọmọ Yorùbá ó gbọ́dọ̀ embrace ìṣẹ̀ṣe 100% ní kẹ́ wá gbé ẹ̀sìn kọ́ là ń sọ so ẹ̀sìn kọ́ là ń sọ ẹ gbọ́dọ̀ ní single consciousness. My brother Ọlọ́run jẹ́ orísun wa kó má parẹ́ là ń sọ fún yín. Ṣẹ́rí Ifá Ọlọ́run jẹ́ kó dáa fún yín when I'm in Nigeria mo lọ sọ́dọ̀ bàbá kan bíi babaláwo ni ṣe understand ọ wá ń pe àwọn kinní Odùfá yẹn mo mọ bó ṣe ń pe àwọn kinní yẹn
wọ́n pe àwọn kíní yẹn wọ́n pe àwọn incantation yẹn pé Ọ̀rúnmìlà ló dá kíní kan báyìí pé kíní kan wọ ní kíní kan. Within me myself, mo ní kíní gangan fúnra ẹ̀ theology ni that someone need to sit down, know much about it. Mo bẹ́ẹ̀ get me that we need to know more about it. But Islam will buy like can know more about it now. No, mommy, Sherry, be tell a lot of people mo dùn fábọ̀ tẹ́lẹ̀ ká fátíà o. Ibi tí mo sọ fún yín nìyẹn, that is two different things. Ọgbà identity ọ̀tọ̀, religion ọ̀tọ̀. What makes me know Islam is that, okay, fine, no, this is the religion I'm doing. But pé ọmọ Yorùbá, you can't take it out of me. It's not possible. Lè yọ kúrò lára mi. Nobody is moderate Muslim lẹ́yìn, moderate Muslim lẹ́yìn. Lè yọ kúrò lára mi. There's nothing like a moderate Muslim, my brother. There is fanatic. No. Extremists, there's fanatic Muslims, there's moderate Muslims. Sherry extremist ọ̀tọ̀ òun ni, because even prophet said it. Pé èyí tó dájú nínú ìwà yín àtàṣà yín, you can attach it to Islam. Ṣé get òun ni agbádá tí à ń wọ̀. Most of ìkọ̀ mi tẹ́ pé wọ́n ṣe nínú Islam tẹ́ pé ó bá ìlànà Yorùbá lọ, because Yorùbá culture wa ó pé 100%. There's nothing that you can do about it. 100% ó pé. But the thing is, the question tí a lot of Muslims like me, they used to ask me, okay, when you ask me to come back home, jìnnà sílé. But the question is, ọ̀tọ̀ lẹni tó ń bọ Ifá, ọ̀tọ̀ lẹni tó ń bọ Ṣàngó, ọ̀tọ̀ lẹni tó ń bọ Ya, ọ̀tọ̀ lẹni ilé tó ń ṣe wékiní. So when you now ask me to come, there's one thing about Christianity too. Bible náà ni Bible máa jẹ́. Ẹ lọ sí church, ẹ gbọ́ sermon, ẹ jáde. Even the Islam way too, go to mosque, pray, pa Quran jáde. But now the question now is pé, tẹ́ bá ní kó kékin padà wálé, the culture, mi ò yọ culture yẹn kúrò nínú kíní mi, the religious part of it, tẹ́ ní pé kì í ṣé kí lọ ṣe Ṣàngó ni, àbí Ọya ni kí lọ máa ṣe, àbí Ọbàtálá, mo ní question, àbí mo ní answer. Kí lọ máa ṣe, which one do you want me to do? Ẹ mọ̀ kọ́ ní Sherry, àwọn Muslim tó bá ń sọ pé kí ni kọ́ máa ṣe, ẹ̀ ń gbà ní kọ́ padà sí pé kí ni kọ́ máa ṣe. Ṣé mọ̀ kọ́ tó easy jù láti ṣe nílẹ̀ Yorùbá? Kọ́ lọ máa ṣe orí burúkú, pè wọ́n sínú ẹ̀sìn kọ̀ọ̀kan, kọ́ lọ máa ṣe orí burúkú. Tí wọn ò bá ná pọlọ, nígbé kọ́ ń padà wálé, wọ́n mọ culture kọ́ lọ bèrè ń dilé wọn. Kọ́ máa bèrè wá question ẹ̀ lọ́wọ́ wa pé kí ni kọ́ máa ṣe. Ẹni sùúrù. Mr. Ola, ní láti wà very harsh. Ẹ ṣàrí bí Ifá something tó wà lókè bó ṣe sọ̀rọ̀. Because agbọ́dọ̀ harsh mọ́ yìí, because bẹ́ẹ̀ ni Muslim ṣe ń ṣọ̀rọ̀ Yorùbá ò dáa. How can you say you have to be asked to someone? And by your sorrow, and you are shouting on me, and you want me to listen to you? Simple as ABC. And I really understand you very well. Why yàtọ̀ síra wa ni? So you have to go and láti parí show yìí báyìí. I don't understand. Bàbá wa ṣe mama bẹ̀rẹ̀ kílẹ̀ máa ṣe. Tàbá ní kẹ́ padà wá sílé. Tí àwọn ìbá ní kẹ́ padà wá sílé, wọn ò gbé ẹ̀sìn kan fún yín pé kẹ́ lọ ṣe. Padà wá sílé o, èmi bí ṣe wà yìí, mi ò ní ọ̀kan tí mò ń ṣe. Because jókòó kó kakíní gba wọn ẹ̀sìn tó gbé wá fún wa yẹn irọ́ ni. Ẹ̀sìn àwọn bàbá wa kọ́ wa wípé ká jẹ́ ọmọlúàbí. Tí a lè ṣe fún, tá lè gbà kan ṣe fún wa, ká má ṣe fún ẹlòmíì. Àwọn bàbá wa kọ́ wa ní tolerant. Wọ́n kọ́ wa bí wọ́n ṣe máa ń wà accommodative. Èmi bí mo ṣe wà yín sìn, tó bá yá máa padà di ancestor, máa padà di irúmọlẹ̀ tí bá ti lọ tán. Bí ṣe ń treat àwọn ancestors tí wọ́n lọ nísìn, Ṣàngó ìyá mi o, Ògún Ṣàngó bàbá mi o, Ọya o ìyá mi o, kíni bẹ́ẹ̀ náà ṣe máa treat èmi náà, because èmi náà máa padà di ancestor. Ancestor àwọn Lárúbáwá o ní Muhammad kíní kan yẹn, ancestors wọn ni. So tẹ́mi bá ṣe àwọn ancestors tèmi dáadáa, ká máa ní ẹ̀san ni. Àwọn tó bá ń bọ̀ lẹ́yìn, wọ́n á treat èmi náà bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n tó lọ sin ẹ̀gbọ́n ẹ̀ ní, tó lọ sin ẹ̀gbọ́n ẹ̀ ní òhò ni, tó má bu ẹ̀ dání. Ó ti sọ fún àpẹẹrẹ pé tóun náà bá kú, kan sin òun náà ní òhò. Tó bá ní ẹ padà wálé, ẹ wá jẹ́ ọmọlúàbí. Tó bá wù yín, kẹ́ recognize àwọn ancestors yín, pé ẹ fẹ́ recognize Ògún, ẹ fẹ́ recognize Ṣàngó, tó bá wù yín kẹ́ recognize wọn. But pé ẹ ń lọ, ẹ bí ọmọ, ẹ wá sọmọ ní Àbùdù. Nítorí pé ẹ lè máa mọ̀, Abdullahi tẹ́ ń sọmọ nísìn, orúkọ ẹbọ Saudi ni. Ṣé gbà bẹ́ẹ̀ gbà sà?
But according to the Quran, Abdullah ẹrú Ọlọ́run ló ń pè Abdullah. Ẹni sùn ṣe gbà pé orúkọ ẹbọ Saudi nàbẹ́ gbà. Mi ò tí kàwé débẹ̀ so cause ẹrú I read a aráàlú lot. ẹrú Ẹni Ọlọ́run sùn náà ẹni sùn through religion ẹni sùn náà. Tó fi jẹ́ orúkọ ẹbọ Saudi. Ta ló mú Islam wá? Prophet Muhammad ló mú Islam wá. Ànábì Muhammad ló mú Islam wá. Yeah. Okay, orúkọ bàbá kí ló kọ bàbá Ànábì Muhammad? Abdullah. Abdullah. Yeah. Kí ni wọ́n ṣe ní Saudi kó tó bí Ànábì Muhammad? No, sorry. Ẹ má bínú. According to scripture. Kí ni wọ́n ṣe ní Saudi kó tó bí Ànábì Muhammad kó tó mú Islam wá? No, òrìṣà ló ń ṣe yẹ. Òòṣà ni wọ́n ń ṣe. Ẹ tó bá ń ṣe òòṣà. Orúkọ òòṣà ló máa sọ ọmọ ẹ̀. Definitely. So kí wọ́n kí Ànábì tó mú Ànábì Muhammad ẹni sùn. Haram òòṣà ló wà mẹ́. Ẹ jẹ́ kí màdàmú yìí sọ̀rọ̀ now. You don't have to interject. Kí Ànábì Muhammad kó tó mú Islam wá. Ní bàbá ẹ̀ tí ń jẹ́ Abdullahi tẹ̀yìn sọmọ nísìn. Yeah. Abdullahi orúkọ àwọn olóríṣà wọn gbà yẹn tí wọ́n ti ń sọmọ kánábì tó mú kíní wá ni. Muhammad àwọn olóríṣà Muhammad kọ́ ló sọ rẹ̀ lórúkọ. Àwọn olóríṣà àwọn bàbá ẹ̀ ni wọ́n sọ ní Muhammad. Definitely orúkọ òòṣà tiwọn. That's what we are telling you about culture. Àwọn olóríṣà tiwọn ni Khalidi, Abdul Mutalibu, Abdul Musingene, Abdul Gbogbogbogbo, Abdul whatever tí wọ́n ń jẹ́. Abudu tí wọ́n ti ń jẹ́ fún òrìṣà tiwọn. Kó tó di wípé Ànábì wá mú Islam dé. And as brilliant and smart as tí àwọn kí lórúkọ ẹ̀ ń jẹ́ àwọn Lárúbáwá, they never change that name. Orúkọ Muhammad tí wọ́n ti ń jẹ́ kí Muhammad tó Muslim wá náà ni wọ́n ń jẹ́ continuously. Olè náà adopt. Abdul Mutalibu, Abdul Tajudeen, Abdul Mufuti Iwo, Abdul Rashidi Olúwo tí wọ́n ti ń jẹ́. Abdul YORUBAWUYI. Kí Islam tó dé, kí Muhammad tó Muslim dé. Òun náà ni wọ́n continue láti máa jẹ́ lọ. So orúkọ òòṣà lẹ́ ń jẹ́. Orúkọ òòṣà. Orúkọ òòṣà Saudi. That's what we saw about culture. But when they come to us, they tell us pé ẹ má jẹ́ Ògúnyẹmí mọ́. Ó wà shirk. Ó wà demonic. Ẹ má jẹ́ Ṣàngógúnmi mọ́. Ẹ má jẹ́ Ọ̀yáwùyí mọ́. Ẹ má jẹ́ Ọládélé mọ́. Ẹ má jẹ́ Abudu. Abudu orúkọ òòṣà àwọn bàbá tiwọn. Abudu Saida. Abudu Kulikuli, Abudu Donkwa. Wọ́n ní ká wá continue ká máa jẹ́. So òrìṣà tiwọn, àwọn ancestors wọn, àwọn bàbá wọn, orúkọ àwọn bàbá wọn ò ní parẹ́. That's just the logic. And before kó tó bá jẹ́ kó bá tiẹ̀ parẹ́, òun láti bá tẹnìkan jẹ́. Ẹ̀pẹ́ tí ẹ̀rẹ̀kẹ́ ọmọ ẹranko bá bàjẹ́ tọ́mọ èèyàn ò lè dùn. So they have to erase our own culture for their culture to survive. Tí wọ́n ti ń jẹ́ Ògúnyẹmí sí, Ògúnyẹmí, orúkọ búwa, Allahu Akbar. No, there's nothing like that. Abudu Ogun, Abudu Yemi, Abudu Shiriku, Abudu Kinikan yẹn, ó ní wọ́n ń jẹ́. So ti yẹ yín ní sí pé orúkọ òòṣà lẹ́ ń jẹ́. Because that name has been in existence before the coming of Muhammad. Thank you for the gift, Obaski. Before the coming of Muhammad. The same way tí Ọ̀ṣunwùmí, Adéyẹmí, Adéwuyì tó ti wà in existence. Tó wá erase rẹ̀ fún wa pé ẹ má jẹ́ bẹ́ẹ̀ mọ́ o, ẹ má jẹ́ Àbùdù. Why ni ọmọ ọba tó ń jẹ́ Adéyẹmí á padà wá máa jẹ́ ẹrú? Imagine. Ọmọ ọba tó ń Adéyẹmí o, àwọn náà ò jẹ́ Adéyẹmí mọ́, wọ́n máa jẹ́ Àbùdù. That's ẹrú. Allah. Mr. Sidbola, ẹ má bínú pé ẹni mo pariwo mọ́ yìí. But ẹ mọ̀ kọ́ ni. Tó ti yẹ yín sí Mr. Sidbola, àbíkẹ́ tó ti yẹ yín pápẹ́ Mr. Mọ́tò ẹ má bá mi gbà bẹ́ẹ̀. Mr. Mọ́tò tó ti yẹ yín sí pé Yorùbáwùyí, ẹ jẹ́ kí n kí yín lẹ́yìn 1 minute. Ṣé Mr. Sidbola, ṣé iná ẹ̀wò mo mọ̀ kí ẹ wà educated gan. Ẹ kàn imagine. Ṣóyè yìí. Wọ́n ní Allah là ń sìn. Ṣóyè yìí Muhammed ló mú Allah yìí wá. Bó bàbá Muhammed ti ń jẹ́ Abdullah. Ṣóyè yìí. Allah sì wà in existence. Kí Muhammed tuntun wá sọ pé kẹ́ máa sin Allah. Ṣé yóò rí pé òòṣà the same òòṣà yẹn náà ni wọ́n rí brand fún wa. Òun náà ni, okay, imagine tó bá ń kí ọmọ Yorùbá ni Muhammed. Èdè wo lẹ́rọ bí Muhammed máa sọ pé wọ́n máa sọ lọ́run. Èdè Yorùbá ló máa sọ pé wọ́n máa sọ lọ́run náà. Ó ń kó ibè sọ́dọ̀ tiẹ̀ ni ló fi ń sọ fún yín pé èdè Àràbó ló máa sọ lọ́run. Èdè Àràbó nìkan lọ́lọ́run gbọ́.
ṣóyé yìí ó dẹ̀ mọ́ kí tẹ bá ń wá sí mẹ́kà lọ́dọọdún tẹ̀ ń kówó wá ẹ máa fẹ́ develop ìlú bàbá tòun ni wọ́n fi gbogbo wọn òfin yẹn lẹ̀ because that man is a smart man ó ti calculate gbogbo ẹ̀ ike tí tẹ bá ń wá lọ́dọọdún ṣé ẹ̀rí bí mẹ́kà ṣe ń gba yìí ni bó ṣe ń fàyìn sí lójoojúmọ́ ni. Mr. Ola, share one thing about me. Tíyàn mẹ́ta bá ṣẹ̀, ẹ bá ń báyàn kọ̀wé, you are big-sided. Ṣé you understand? Òun nìkan tí mi máa always bí àwọn èèyàn ni pé we always point the finger towards Islam all the time. Then what about the Christianity as well? Nobody is pointing fingers into to Islam. No, mommy, ibi tí mo ṣe rí ẹ má bínú. Mr. Motors, ṣe ti sọ̀rọ̀ yẹn bí ẹ̀ẹ̀mejì mú ẹ̀ṣẹ̀ rántí pẹ́ sọ fún yín lésì. Ṣe rí in a situation tí a wà ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà níbi tá a ti bára wa. Right from time, Christian, irú Pastor Noah yẹn. Bóyá àwọn bàbá wọn jẹ́ pastor tẹ́tẹ̀lẹ̀. Kò gbẹ́nu àwọn bàbá wọn ò tú Quran. Àwọn bàbá MS bàbá. Àwọn bàbá wọn ò tú Quran. Ṣùgbọ́n àwọn àfáà ni wọ́n lọ sun aṣọ eégún. Ni wọ́n ṣe àtojúmọ̀. Wọ́n lọ sun aṣọ eégún. Àwọn atẹ́gbẹ̀mọ́ kèfèrí. Àwọn tá gbà lálejò. Tó pé wọ́n fẹsẹ̀ rìn wọ́n láti Mali. Tá gbà lálejò tó pé tolerance wà nílẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n lọ ń tojú bọlé. Wọ́n máa rí Ọlọ́ṣun náà wọ́n máa nà nígi. Wọ́n máa lọ fọ́kòkò Ọ̀ṣun káàkiri. Yorùbá lè sọ kí ni kò pé tí àlọ́ bá lọ. Àbọ̀ máa ń bọ̀. Àwọn náà fi àbàrá kékeré gbá ńlá. Àwọn ni wọ́n lọ tọ́jà. Àwọn ni wọ́n lọ sọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n lọ ń tọ́jà káàkiri. Now nígbà yẹn bàbá wa wò pé wọ́n ń ṣe dáadáa ni. Tó máa kọ́kọ́ fẹ́ mú ẹ̀sìn wá fún wa. Wọ́n sọ pé làkún dínú kún wà lẹ́dìn. Ẹ ṣe tí káwa náà ṣe tiwa. Bàbá tí wọ́n gbà wọn láyè tán máa wá lo fáàtù lóhùn. Wọ́n á ní kó máa gbé wa lóhùn kó máa pa wá. Ìyẹn táwọn bàbá wa gbà nígbà yẹn. Làwọn ata ọjọ́ mọ̀ ọ̀sìn la sọ pé àgbà mọ́. Láyé ìgbà tí ayé ilẹ̀ Haúsá bí wọ́n ṣe wọlé Haúsá nìyẹn tí wọ́n pa ogbó lórí àwọn Haúsá. Haúsá ò kí ń jẹ mí àtẹ́lẹ̀ o. Tẹ́ bá mọ̀. Ó ní kí n dáwọn Haúsá máa ń jẹ kì í ṣe mí àwọn fẹ́ gbàgbé Sẹ́ríkí. Wọ́n pa àwọn Haúsá tán. Torí ẹ̀sìn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n di ẹ́míà. Tẹ́ bá rí gèlè táwọn wọ́n wé sórí sí tó máa wé òṣùká. Ẹ lè rí ọmọ Sáúdí kó wé òṣùká yẹn sórí o. Tó pé àwọn Fúlàní wọ́n fi ẹ̀sìn yẹn wọ ilẹ̀ Yorùbá. Láti fi kó ọpọlọ àwọn ọmọ Yorùbá. Láti fi gba ilẹ̀ tiwa lọ́wọ́ wa. Ìyẹn la sọ pé a fẹ́ mọ́ nísìn pé ó ti kọjá. Because if they say Islam is from Saudi ò kí ń rẹrù sórí. If you say Saki ni àwọn Hausa jẹ́ God bless you. If you say Islam is from Saudi ò kí ń wé mú wé ẹnu. From àwọn wèrè yẹn tó bá ti ń bọ̀ láti desert kí yẹ̀pẹ̀ má bàa fọ́ wọn lójú òní wọ́n ṣe wé gbogbo mú àtẹnu tí wọ́n ń wé yẹn. Bẹ́ẹ̀ ni you're right. Torí wọ́n fi prevent ojú wọn ni. Wọ́n wá gbé culture wọn wá fún wa níbi bíi wọ́n ní àgbọ̀dọ̀ dọ̀bálẹ̀ fún àwọn ìyá wa àgbọ̀dọ̀ dọ̀bálẹ̀ fún àwọn ọba wa ṣùgbọ́n tó bá níwájú Sẹ́ríkì wọn wọ́n lè pọ̀ ẹ̀mẹ̀ta náà máa kúnlẹ̀ yet wọ́n demonish àbí kí ló máa ń pè ẹ̀sìn tiwa. You see them when they are taking our religion from our language from us. Èmi àti ìsì àmọ̀kan tí wọ́n pè lálùbọ́sà mọ̀. Àlùbọ́sà ò kì í ṣe èdè wa. Èdè Lárúbáwá ni àlùbásà. Kí ni wọ́n ń pè tẹ́tẹ̀lẹ̀ kó tó dìsìn? Mo ti máa bèèrè lọ́wọ́ àwọn àgbàlagbà. Kí ló ń pè tẹ́lẹ̀ náà? Ó dẹ̀ pàtàlẹ̀. Àlùbáríkà kò kì í ṣe èdè wa. Àlùjọ́nà. If you see anything called Lágbáwá ló ní àlùjọ́nà, àlùbáríkà, àlùkíní kan, àwọn ni wọ́n ní. Àlùfùlání, àwọn ni wọ́n ní àwọn kíní ò kì í ṣe èdè wa. They go to the extent wípé Yorùbá méjì bá pàdé ara wọn, ẹ lè sọ ẹ káàárọ̀ o. Ẹ ká sọ kátàlẹ̀ sùmẹ́rìkì, ẹ lè sọ ẹ káàsán o. Ẹ lè sọ ẹ káalẹ́ o. Mo tẹ́ máa sọ ni pé Salaam alaikum. And as time goes on, baby ò ṣe mọ̀ túmọ̀ àlùbọ́sà yìí because wọ́n ti correct mi ó ní àtàlẹ̀ ní àlùbọ́sà. Baby ò ṣe mọ̀ túmọ̀ àlùbọ́sà yìí
tó bá yá as time goes on àwọn ọmọ wa ò ní mọ̀ wípé kíní kan wà tó ń jẹ́ ẹ káàárọ̀ mọ̀. All they will know is salam alaikum. They are erasing us bit by bit. Ní sèbá lórí kíní àwọn bàbá ìjọba wọn abu umu wọ́n ti ń pera àwọn umu abu wọ́n ti ń yọ ohun tó ń jẹ́ bàbá kúrò lẹ́nu àwọn ọmọ Yorùbá. So mo lọ sọ́dọ̀ abu ni ṣé mo lọ sọ́dọ̀ bàbá mo lọ sọ́dọ̀ abu umu Nokia umu Sangana umu so as time goes on if we don't stand up. Okay, Alibosa is Isuobe. God bless you, Isuobe. But Alibosa la máa pè láti kékeré. Because they took it from us. Brainwashing, what the brainwash wa ni? Brainwashing. Alibosa ni láti kékeré. Ọ̀nà tó bá pẹ́ Isuobe ni. They are taking everything from us gradually, and when times comes, ẹgbẹ́ wọn sọ fún wa wípé Odùduwà ó rìn wá láti Mecca. Typical line. Sherry to Odùduwà, mommy, ẹ ká padà sórí gini. To me, with my own knowledge, I believe it's true. Shemo, the reason why. Sherry Africa, Arab ló kọ́kọ́ discover wa. Irani. Ẹ ṣe sùúrù, màá ṣàlàyé fún yín. Me, I'm a sailor. No, màá sọ bí máàpù mi. You cannot any sùúrù. Okay. Mi fẹ́ kẹ́ sọ ìtàn tí kò sọ́jọ́ tí mi fẹ́ kẹ́ sọ ìtàn tí ò right. You cannot detect what. No, I want to tell you according to geography. Oh no, your geography here. Oh no, geography map. According to geographical map. Mr. You cannot detect what is in existence. Okay. Like they said, Lord Buka detected Niger area, and it's called it Nigeria. Remember, people have been living where the area they call Niger area. And we don't think baby. Remember, I know is okay. There's nothing called Nigeria. It's just a geographical zone. So it because you were don't Niger area. Yeah. But Lord Buka did. Àwọn ọmọ ìlú ẹ̀ náà mú lọ síbẹ̀ ló wá rí odò pé odò wo ní odò Niger. But okay, this is a nobody ló ń lọ sí Niger area as in between Niger, between river Niger wa. And they later call it Nigeria. So nobody detected Nigeria. It's basically nǹkan tí ìyá wa sọ ni pé àwọn Africans that discover Africa. So nobody pé àwọn Arab no wa discover wa. Ìgbà wo ni Arab ìyá wa Ifá ẹjọ́ má bí nítorí Ọlọ́run. Ìgbà wo ni ìtàn Adam bẹ̀rẹ̀? Mommy ṣe mo kote mi ṣe sọ bẹ́ẹ̀ fún yín. Like I said, I'm a sailor. She get me. Sherry boundary. Thank you. Martin Adebo wale ẹ ṣé mo ní pé ya máa lọ sókè. Sherry Red Sea. At River Jordan. There is another sea. Is it Persian Kinini? Only more Somalian. Okay. For you to sail from Saudi Arabia to Somalia, it won't take you even almost about 6 hours. She get. And okay, but to cross Somalia when you are in Africa. Okay. And the moment you are in Africa, from Somalia, it's very easy for you to transit to Kenya. She get. Okay. Easy transition. Or easy line. Dan kó tó wá sọ pé ó fẹ́ lọ gba Red Sea. Lẹ ṣe máa rí pé tí flight bá fẹ́ wá, flight ò ní lọ gbọ̀nà Somalia, orí Red Sea ló máa gbà wọ Saudi. And our people yìí, wọ́n ti máa ń lọ sí gbogbo because during all those time, wọ́n ti máa ń lọ sí gbogbo àwọn Somalians yẹn. Then báwo ni ẹ ṣe jọ pé wọ́n discover Africa? Very good. Just like báwọn òyìnbó bọ́yé discovered wa, a ti ń lò ṣẹ̀mí tiwa. Bàṣẹ ló ṣẹ̀mí wa tọ́lọ́run ti dá wa and lo life wa very well. She get. Ìgbà tó yìnbó máa discover pé these people they are blacks. But black and ilé tún yàtọ̀. That's differentiate. Sir, until you get to know that nobody can discover what is in existence. Until you know that. What they discover in your one discover in your Mama. Any in existence. It's what they want to discover. How will you discover a human being? Mr. Kenny, ẹ jẹ́ sọ fún yín story bí ó ṣe wá, story Odùduwà yẹn ṣe wá. Wọ́n pe man ara wọn Sultan Bello.
Sultan Bello yẹn ni. Bàbá mi fa ẹjọ́ tó wọlé fún mi ní ìṣẹ́jú kan ẹ má bínú. Go ahead, go ahead. Mr. Moto, Mr. Motors, ẹ mọ̀ pé Saudi tí wọ́n discover Saudi nísìn bóyá bí tó ń sọ ìtàn ànábì Adam àti Éfà tó ní àwọn ìyá ńlá ìyàwó àwọn Ọlọ́run kọ́kọ́ dá. It's about 3,000 years ago. Ibi kan wà ní ihò Eléru ní Ondo, side Ondo state yẹn. Àwọn kìíní tó máa ń detect nǹkan káàkiri yẹn. Wọ́n rí orí kan ńbẹ̀. Pàtó tó máa wò, wọ́n ní orí yẹn ti lò over 13,000 years. So question mi kó tó pé máa fi mic ilẹ̀ fáwọn tó fẹ́ sọ̀rọ̀ sí ni wípé how can èèyàn tó wà ní 3, 4, 5,000 years báwo ló ṣe bí àwa tàti wà over 13,000 years because orí tí wọ́n detect yẹn ẹnìkan ló bí orí yẹn o. Bẹ́ẹ̀ni. That skeleton yẹn no detect. Ọ̀nà tí over 13 àwọn ìbọn náà no detect ọ̀nà tí over 13,000 years. So báwo ni Saudi tí wọ́n ní ìyá ńlá wọn Ádámù àti bàbá ńlá wọn Éfà bí wọ́n wọn báwo ṣe wá bí àwa tàti wà over 13,000 years. So Mr. Mutos ó yẹ sọ̀rọ̀ báyìí. Yeah. When I mean discovery, does not mean pé okay o àwọn ọlọ́ṣẹ̀ sọ pé àbẹ̀ṣe máa ṣe ìgbésí ayé ni a ti ń lo life wa. Àní báwo ni wọ́n ṣe bí wa báwo ni àwọn tó wà in 3,000 4,000 years ago báwo ni wọ́n ṣe bí àwa láti wà over 20,000 years. But we all know that there are some stories that ẹgbẹ́ kò tiẹ̀ correlate tí wọ́n bá jókòó very well. Ẹ wo agability. Báwo ni àwọn tó parọ́ fún àṣẹ máa discover wa. Evidence wà bẹ́ẹ̀. Àwọn tó lè fún wa níwèé ìgbélù àwọn máa wá fún wa lálùjọ náà. Mr. Muto. Mr. Muto nǹkan tẹ́ ọkọ sọ ni pé story pé Odùduwà láti lẹ́kọ̀ọ́ pé ẹ believe nǹkan tá a fẹ́ sọ ń pa ẹ̀ gangan nìyẹn. Yeah. So Odùduwà kò wá láti 6,000 years. God bless you. Odùduwà ò wá láti Mecca kankan àdèmọ. Ṣé rí the story yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n pe arákùnrin yẹn ní Sultan Bello. Sultan Bello yẹn ni ó ní ọmọ of Madam Fodio. Ìgbà tí Clapperton tó jẹ́ British explorer tí wọ́n send ẹ̀ láti England ní 19th century. Ìgbà yẹn ó lọ sí ṣẹ̀fẹ̀ pé Èkó ló máa gbà wọlé ilẹ̀ Yorùbá ló máa gbà wọlé through the coast. Ó wá travel lọ sí Sokoto ibẹ̀ ló ti meet Sultan Bello ó ní Khalifa wọn gbà yẹn ó ní Sultan. Ó wá sọ pé àwọn èèyàn tó wà ní coast yẹn níbo náà ti wá. Sultan Bello wá ń gbé lámbà kalẹ̀ fún pé okay àwọn people tó rí yẹn tó ń pè é pé Yorùbá ni wọ́n. Ipe àwọn descendants of ipe Canaanites ni wọ́n. They are descendants of Canaanites. Tí bàbá wọn jẹ́ Nimrod ṣe mọ̀ Nimrod yẹn inú Bible ló wà òun ló rà pé wọ́n sọ kó bínú àṣẹgẹ nǹkan tí Sultan Bello sọ fún nìyẹn. Ó wá ní ìjà ṣẹlẹ̀ ní axis yẹn ní wọ́n wá move wọ́n migrate from ibi tí wọ́n wà ní Canaan wọ́n wá sí Ilé Ifẹ̀ ẹ kọ́kọ́ dé yẹn. Now àwọn ìgbà tí Samuel Johnson historian tó ń dé ó wá dé ààfin àwọn Ọ̀yọ́ ó lọ gba ìtàn ní ààfin àwọn Ọ̀yọ́. Ìgbà tó dé ààfin àwọn Ọ̀yọ́ ní Àgọ́dọ̀ Ọ̀yọ́ tó wà nsìn àwọn Ọ̀yọ́ nsìn wọ́n ti gba Islam. Àwọn ẹ jẹ́ ká lọ sùn lórí YouTube. Àwọn Ọ̀yọ́ ti gba ẹni sùn tó lọ ẹni tó fẹ́ join wa lórí TikTok ẹ lè máa bọ̀ lórí TikTok YouTube ẹ jẹ́ ká lọ sùn because a ti lo 4 hours 18 minutes lórí TikTok. Lórí YouTube Facebook náà tẹ́ bá fẹ́ join lórí Yorùbáwùyí náà la wà lórí TikTok. Ẹ máa bọ̀ lórí TikTok àwọn máa fa àwọn èèyàn lẹ̀ sórí page sórí TikTok. Màá fi page mi mo ti fóònù bọ̀ náà a lè lo 20 hours lẹ́yìn iṣẹ́ pé láti gba ilẹ̀ Yorùbá a máa lo 50 hours kò sí problem. Ẹ ṣe gan. Thank you. So go ahead sir. So ìgbà tí Samuel Johnson tó jẹ́ historian Ọ̀yọ́ ìgbà tó fẹ́ lọ gba ìgbà tó dé ààfin ọba Ọ̀yọ́ ibẹ̀ ni àwọn Ọ̀yọ́ Mohammedans àwọn olóṣìkà tó wà lọ́yọ̀ọ́ àwọn ló wá sọ fún yín pé sórí àwa Yorùbá o Mecca ni àwa Yorùbá nítorí Odùduwà ó wá láti Mecca ipe Odùduwà ọmọ ọba Mecca ni ipe so ọba Mecca yẹn Muslim dẹ̀ ni ọba Mecca Odùduwà pagan ẹlẹ́bọ ni Odùduwà wọ́n wá jà Odùduwà pa bàbá ẹ̀ ìgbà tó Odùduwà pa bàbá ẹ̀ àwọn ará Mecca wá revolt wọ́n wá lé
Odùduwà kúrò ní Mẹ́kà wá sáwá sílé Ifẹ̀ wọ́n wá send Sẹ̀tìlù tẹ̀lé Sẹ̀tìlù wá mú Quran dání ìgbà tó wá délé Ifẹ̀ wọ́n mú un sílẹ̀ wọ́n gba Quran lọ́wọ́ ẹ̀ wọ́n wá fi Quran yẹn sí lédì so nǹkan táwọn ará Ọ̀yọ́ tí wọ́n ṣe ni pé wọ́n embellish náà pé kíní yẹn story tí Sultan Bello ọkọ sọ àwọn wá add tí wọ́n mọ̀ òun ò mention Odùduwà though story tiẹ̀ náà lámbà ni kí ló dé tóun fi kọ́kọ́ gbé story yẹn kalẹ̀ ó gbé kalẹ̀ nítorí pé wọ́n máa tíyàn bá fẹ́ fún yín ní ẹ̀sìn wọ́n gbọ́dọ̀ detach yín from your own root yín wọ́n máa sọ pé root yín yẹn kọ́ ni kò ṣe lè fẹ́ lẹ ti wá wípé ibòmíì lẹ ti wá because ṣẹ̀dá àwọn Fúlàní àwọn ti establish caliphate sí northern Nigeria àwọn wọ́n dẹ̀ sọ pé àwọn ni Saki Mùsùlùmí wọ́n ti establish a caliphate so tẹ́ bá ti jẹ́ Muslim ẹ máa wà under àwọn lẹ́ máa wà nítorí pé àwọn ti ní caliphate that is why tẹ́ bá rí lẹ́nìí ẹ máa ráwọn Yorùbá Muslims kan máa ní sultan ní leader àwọn nǹkan tó ń try láti establish ńgbà yẹn nìyẹn but Islam ò tí ì wọ àwọn èèyàn wa lára ńgbà yẹn dáadáa so àwọn ló kọ́ gbé story yẹn kalẹ̀ nínú ìwé tí Sultan Bello kọ ìwé yẹn náà pè ní Ifankomanso ibẹ̀ làwọn ará Ọ̀yọ́ ti gba story yẹn that's why pé àwọn ará Ọ̀yọ́ wọ́n fi succumb ní Islam ṣẹ́rí that same story yìí òun ni ọba Benin tàná òun náà ló lọ gbé tó ń sọ pa Ekanideran tí ó sọ pé prince ni ó sá kúrò ní Benin wọ́n exile ó wá sá lọ sí Ilé Ifẹ̀ gbàtó délé Ifẹ̀ wọ́n wá change orúkọ ẹ̀ from Izoduwa to Oduduwa the same story ní gbogbo story yẹn kò dẹ̀ sí tó true ní gbogbo ẹ̀ ẹ bá wa mute ẹjọ́ kò sí in tó true nínú gbogbo story yẹn so story tẹ́ ń sọ yẹn àwọn Fúlàní ló gbé kalẹ̀ fún àwọn èèyàn wa tí wọ́n fẹ́ conquer through political Islam so ọ̀rọ̀ ipò Odùduwà wá láti bàbá tó wà níbílẹ̀ nǹkan bàbá tó wà láti Ilé Ifẹ̀ yẹn bàbá babaláwo yẹn wọ́n ti Odùduwà Òkè Ọ̀rà nílé Ifẹ̀ ló ti wá Lérí Ọlá dẹ̀ ní orúkọ ẹ̀ originally Odùduwà gangan bíi title ni orúkọ ẹ̀ gangan is Lérí Ọlá ṣẹ̀gẹ́ Òkè Ọ̀rà ní Ilé Ifẹ̀ ló ti wá kò ṣe pé ó wá láti anywhere Mecca tẹ́ ń sọ yìí Mecca 100 years ago gbogbo èèyàn tó ń gbé Mecca wọn lè ju 40,000 people lọ Mecca arid region ni ó wà desolate of vegetation tí ó bá yẹ pé wọn discover oil ní Mecca ni àwọn Bedouin Arabs tí wọ́n máa ń ta tent tí wọ́n máa ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ ló bá ṣe àwọn náà ló sì máa wà bẹ́ẹ̀ ní kò sẹ́nìtì ní Mecca so Ilé Ifẹ̀ ti wà thousands of years kí Mecca tó wà kò sí anything nínú Mecca wọ́n kàn fi gbogbo Islamu gbogbo kìíní wọ́n kàn fi ń kó yín lómi ọbẹ̀ jẹ ni Kaaba gangan tẹ́lẹ̀tẹ́lẹ̀ Mecca kan kọ́ ló wà so wọ́n ẹ̀ṣẹ̀ relocate wá sí Mecca nígbà tí àwọn Abbasid tí wọ́n overthrow àwọn Umayyad so ẹ ní láti lọ look into these things ẹ má máa lọ gbọ́ àwọn kan lámbà táwọn Fúlàní gbé kalẹ̀ kẹ máa run with it nítorí pé ẹ jẹ́ Muslim ṣe rí ara nǹkan táwọn sọ nìyẹn pé tí wọn bá ti jẹ́ ẹlẹ́sìn tẹ bá ti jẹ́ Ibrahimist àwọn nǹkan ẹ máa fẹ́ máa link story yín mọ́ àwọn people of the book àwọn Arab tàbí àwọn Jew tàbí even àwọn Europeans nítorí pé ẹ ti gbà fún wọn pé àwọn ló gbẹ̀sìn fún yín wọ́n dẹ̀ máa detach yín from your own identity from your own roots from your own ancestors nǹkan tí ẹ̀sìn máa ń ṣe nìyẹn ìtọ́jú àti sọ pé kẹ́ ẹ gbé ẹ̀sìn yẹn fún wọn kẹ́ ẹ padà wá sílé tàbá ní kẹ́ ẹ padà wá sílé ní kẹ́ ẹ lọ bọ̀ wọn anything ẹ lè má bọ̀ anything nǹkan táwa kan sọ ni pé tẹ́ bá bímọ sìn ẹ jẹ́ kọ́ ọmọ yín gbọ́ Yorùbá ẹ fún lórúkọ Yorùbá kó dẹ̀ máa jẹ́ orúkọ Yorùbá kí ó dẹ̀ mọ history Yorùbá tó yẹ kó mọ history tẹ́yẹ pé ìmọ̀ history Yorùbá ni ní máa sọ gbogbo nǹkan tẹ́ ń sọ pé ẹ̀bí lè pọ̀ Odùduwà láti Mecca kí ló wà ní Mecca arid region ni báwo lè yan ṣe gbogbo civilization tó emerge ní ayé ẹ̀gbẹ́ omi ní gbogbo civilization ti emerge tẹ́ bá wo Niger River ibẹ̀ ní Ọ̀yọ́ ti emerge tẹ́ bá dó Ifẹ̀ náà ti wá but reason tó ń fi make it tó ń strike it big ní ibi tó wà ní pé wọ́n súnmọ́ River Niger wọ́n dẹ̀ ń trade pẹ̀lú àwọn èèyàn láti Mali pẹ̀lú gbogbo Òkè Ọya ṣẹ́gẹ̀ tẹ́ bá wo Egypt Nile River ibẹ̀ ló ti emerge tẹ́ bá wo Mesopotamia the Tigris and Euphrates tẹ́ bá wo India Ganges River so bó ṣe rí nìyẹn so ẹ má jẹ́ kó máa gbé lámbà kan kalẹ̀ fún yín kò sí ẹ̀sìn ó fúyẹ́ kò sẹ́nìtì nínú ẹ̀sìn nǹkan tó wà ní àṣà àti ṣe àwọn èèyàn àṣà àti ṣe Yorùbá dẹ̀ nìyí òun làwọn aṣọ káwọn èèyàn gbà kí wọ́n mọ ìtàn wọn kí wọ́n máa venerate ancestor wọn kí wọ́n mọ metaphysics wọ́n dẹ̀ mọ philosophy wọn kọ́tà ń sọ nìyẹn. God bless you my brother. God bless you my brother. ẹ kalẹ̀ ẹ jọ̀ọ́ sà ẹ jẹ́ kí èmi náà kí n tẹ mi ní pẹ́ lọ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ bí àbí 1 minute àbí 2 minutes
ẹ má bínú pé bóyá mo fẹ́ dá wa padà sẹ́yìn bọ́lá ọ̀rọ̀ tí àwọn brọ́dà wa yẹn béèrè lẹ́kàn ni pé ṣé Islam ló ń dalẹ̀ Yorùbá rú ni àbí àti Christian ọ̀ pé àwọn èèyàn sọ̀rọ̀ sí kan wọ́n sọ̀rọ̀ sí kejì or something like that. ìyẹn ọ̀pẹ nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé ní as of today tá a ṣe ń sọ̀rọ̀ yìí pé bóyá àwọn ẹ̀sìn yìí wọ́n gbalẹ̀ wa wọ́n parọ́ fún àwọn ṣẹ́rìtì. a sì rí àwọn pastors tó ń jẹ́ òjíṣẹ́ Ọlọ́run pastor tó sì ń jẹ́ pastor Ògúndélé, a sì rí pastor Awóníyì, a sì rí oríṣiríṣi àwọn pastor yẹn tó yẹ pé wọ́n ṣẹ́ǹjì orúkọ àbáláyé wọn tán sì wà tán sì ń jẹ́ bọ́ ẹ lè rí àfáà tàbí ìmáàmù ẹyọ kan tẹ máa gbọ́dọ̀ orúkọ wọn yẹn nínú orúkọ wọn. àkọ́kọ́ tí wọ́n jẹ́ kẹ́ dìmú nìyẹn. ẹlẹ́ẹ̀kejì tá a ṣe ń sọ̀rọ̀ títí di báyìí ṣe ń sọ̀rọ̀ ní àṣálẹ̀ kò tí bí bàbá Adébóyè ṣe làmìlaka tó yẹn kò tí ì sírú pásítọ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá yẹn tó lè dìde wípé tẹ́ ẹ̀ bá ti gba Christianity a máa pa yín ni a máa tì yín sókun ni a máa ṣe kinní kan ni. kò sí, mi ì tí gbọ́, kò tí ì ṣẹlẹ̀ rí. ní ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n lọ pa àwọn èèyàn ní Kwara State yìí, nǹkan tí àwọn pípù yẹn tọ́nà bá sínú ìlú yẹn ni pé wọ́n fẹ́ wá ṣe dáwà fún wọn wípé kán gba ẹ̀sìn Islam, torí pé àwọn yẹn ò gbẹ̀sìn Islam, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ń jó ilé wọn. bẹ́ẹ̀ náà la dẹ̀ ti rí oríṣiríṣi àwọn àfá àwọn imam nílẹ̀ Yorùbá yẹn tó yẹ pé wọ́n máa wà lórí múmbàrí náà máa sọ pé tí wọ́n bá búra fún olórí kan ní aago kan ọ̀sán, tí wọ́n bá búra fún olórí kejì láago kan kọjá ìṣẹ́jú méjì, olórí èkejì tán búra fún yẹn ẹ̀sìn sọ pé kán pa ẹni tí ó bá declare pé kí wọ́n gbàwẹ̀ lẹ́yìn bàbá Sokoto Sultan wípé ẹ̀sìn sọ pé kán pa. sọ ẹ̀yin náà ẹ wò gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè yẹn fúnra ara yín láì ṣe pé bóyá èèyàn kan dá yín lóhùn, ẹ̀yin náà ẹ wo ẹ̀sìn tí ó ń mú wàhálà tó ń fa ìdààmú bá wa nílẹ̀ Yorùbá nínú méjèèjì fúnra yín. bàbá MSK so basically Christian lẹ́yìn bàbá yahoo ẹjọ bá mute ẹjọ bá Christian ni mí ìdẹ̀sọ lẹ́nu Christian ni mí ìdẹ̀sọ lẹ́nu. anyways nǹkan táwa ń sọ ni pé olóyè ń sọ̀rọ̀ Christian ọ̀rọ̀ fact ni bàbá yẹn sọ agbègbè Christian àti ìfádàrí ẹjọ ẹ kí n dá wọn lóhùn ṣe understand. MSK ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ is very good. Me as a person, like I said earlier, I'm a sailor and I've been to almost about 28 countries. She understand. And with my age and my exposure, I can easily tell you that this religion and this religion, there is facts with this, there is fact with the other one. Just like the father, but she lecture me. And if he's going to lecture me more, I would like, bro, I'm following. Get. If he's going to lecture me more, it will definitely help me myself in my journey of life. Number one, me as a person, despite the fact that I'm a Muslim, my culture, Kofimile, and my identity, which is Yoruba, get. This religion aspect of a thing. Because just like if Father said, religion is just like a tool. Shall understand? It now depends on how you want to use it. You will be and get me. It depends on how you want to use it very well. How can someone tell me, okay, fine. So bye. Lock my leg. I need to ask you a question. Tibakpa, kini consequence emiti mokpa? Because according to the two scriptures, the same judgment no ni keshikini kefungongo no for. And one thing, man respect to Yimbo, religious tolerance Yimbo lo need you, especially in the Western world. Only Krishna, only temple tier, Moxie, who are ni better tier, church, who are the church. I want China no only to anybody with a shikini one the color around. The only thing I believe is missing in Africa is that we don't have laws that guide all these things. Just like I said, there is difference between culture and religion. You get? But sir, please sir, before you move forward, sir, please. Kí má sọ̀rọ̀, ẹ má worry, torí mo ṣiṣẹ́ lọ́wọ́ ni, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ yẹn ni.
ẹ máa sọ gbogbo papọ̀ but kí ni ìdí tó fi jẹ́ pé gbogbo nǹkan tí mo sọ sílẹ̀ yẹn everybody tó wà lórí platform yìí mọ̀ pé fact ni à ń gbọ́ lẹ́nu àwọn ẹlẹ́sìn yẹn wípé ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn báyìí ká pa ẹni tó bá ṣe lé ká pa fine kí ni ìdí tí ẹ̀yin tẹ́ wá jẹ́ muslim tẹ́ ti gbàgbọ́ tó jẹ́ tẹ́ jẹ́rú àwọn èèyàn bíi lè tẹ́ ẹ̀ fi call out irú àwọn bàbá wọn yẹn irú àwọn èèyàn wọn yẹn tó ń sọ̀rọ̀ yẹn tó fi wá jẹ́ pé tẹ́ bá wá ń wá sí irú ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n pè àwọn èèyàn pé káwọn ọmọ Yorùbá ká padà sílé tẹ́ wá máa béèrè lọ́wọ́ wọn wípé ṣé tẹ́ wá máa ìbéèrè tẹ́ wọ́n béèrè lẹ́kàn yẹn ni mo tẹ̀tí ó wà lọ́pọlọ mi tí mo gbàgbé tẹ́ wá máa béèrè lọ́wọ́ wọn wípé kí ni ilé tó ń sọ pé kẹ́ ẹ padà sí but àwọn bàbá yín tí wọ́n sọ pé tẹ́ ẹ bá ti gba ẹ̀sìn mùsùlùmí àǹfààní wà Kùránì sọ pé kán pa wọ́n kí ló dé tẹ́ ẹ pè wọ́n síta wípé kí ló ṣẹlẹ̀ kí nìdí tí Kùránì fi sọ pé kájọ kí máa pa ọmọ ìyá mi kí máa pa ẹ̀gbọ́n mi tí ò gba ẹ̀sìn kìrìsìtẹ́nì kí máa pa àbúrò mi tí ò gba ẹ̀sìn mùsùlùmí kí nìdí tẹ́ ẹ fi pè wọ́n jáde bẹ́ẹ̀ tẹ́ ẹ wá máa béèrè lọ́wọ́ àwọn èèyàn lórí platform àbá àwọn èèyàn tí wọ́n wá pe àwọn ọmọ Yorùbá wípé ká padà sílé ká máa jórúkọ Yorùbá ká máa tọ́ èdè wa ká máa gbédè wa lárugẹ tẹ́ ẹ wá máa sọ pé kí ni nǹkan tó fẹ́ kẹ́ wá gbà tí wọ́n fẹ́ kẹ́ wá gbà Ṣàngó Ògún tàbí Ọya ni ẹ kó gbogbo ẹ̀ papọ̀ sà. Okay, brother, I can offer you just a very simple example. To me, we are not arguing about religion here. She understand. Just like our Yoruba and Barawa Soroni. Teba wo culture in Nigeria, culture to need tolerance, religious tolerance. Only Yoruba. Because in one family, a marry to a Christian ni, Muslim ni, and to the Shefati, and there's one same family. Si party back one she party one. You call ni quick come out of boda, come on, come out of John. But I mean, mo fe John. Even the Christian part of it, mo fe John. Imagine this is about paying for my she understand. And one thing about life, humanity comes first before religion. Because me if you respect Yoruba in all ramification. Sherry, there's different culture nekaluku ototo. The culture nekaluku ototo. Religious extremists, most especially Tebawa wanna dance. The mixture to mix Islam, the culture one, it won't even allow you to go tell you allow you go by Islam. You get? But come back to our West, not our Yoruba by. You will be doing your Islam at the same time. Have a good relationship with your Christian brother and Ifa brother, and nothing's happened. Not until Mr. Sibo, in the next 5 years, can you remember more? My brother. Yoruba. Lie, my brother. Sherry, you got me call if you buy because I can see my brother. It's still perfect. The way Beshin Paro mommy let's read religion. We are all men, we are all guys. Let's talk normal. She understand. It's not about debate. Just like Bifa, Bushiri, and that's what Yoruba, that is what it stands for. So MSK, kí ọkọ wa sọ fún mi nísìn pé ọmọ ìyá mi tí ò bá mi ṣe sí mi o, tó bá ti délé lọ mú ọ̀bẹ kó lọ fi pa mo ní kó bí ẹ pé tí bá pa ṣe wọ́n ní kí mú kí fi ṣọmọ ìyá ni. And it's lack of knowledge, because a lot of people too, they don't know much about Islam. She get, they don't know much about it. You know what? You know why people are saying everybody so gbogbo Islam ni kankan náà. Ṣé gbogbo kíní wà nínú ìwé yìí now? So since gbogbo wọn pé kó pa ẹni tí kò bá ṣe ẹ̀sìn àbẹ tó bá fẹ̀sìn lẹ́kọ̀ọ́ pa gbogbo ẹ̀ ló wà ní Quran ló wà ní hadith now. So èmi ò rí bẹ́ẹ̀ yẹn. Ó wà ń bẹ my brother, ó wà ń bẹ. Ó wà ń bẹ my brother. Ẹ̀yin ò ṣe nígbà mo fi sọ fún ibẹ̀ ẹ̀ tí go far nínú religion. Ṣé the Muslim lèmi náà Mr. Ẹ mọ̀ kọ́ Muslim lèmi náà. Ẹ ṣàbòsí yẹn, ẹ jọ̀ọ́ ẹ má máa bú èmi, èmi yẹn kí ẹ máa bú mi. Ẹ má bínú. Mr. Ẹnu ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ kan fún ṣé the Muslim lèmi tẹ̀lé Now, who is this Mr. Olasef? I'm trying to understand something. So, ẹ mọ̀ kan ṣé kò sí bẹ́ẹ̀ ni ta ló sọ̀rọ̀ ní ti ṣé kò sí bẹ́ẹ̀ ṣé ká gbé jáde fún yín ni ká dẹ̀ fún yín náà bá mi. ta ló sọ bẹ́ẹ̀ èmi ò tẹ believe nínú ìwé yín náà anyway so. èmi ò ń ṣe Muslim o èmi ò ń ṣe Muslim Mr. ẹjọ fún mi 1 minute. so kí wàá lẹ́yìn sọ ṣẹ́rí nǹkan tí ẹni sùúrù èmi ò ní lísìn sí yín o èmi ò join kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣẹ́rí nǹkan tí Mr. Sidboy yìí sọ ẹni sùúrù èmi ò sọ̀rọ̀ jù ẹ má bọ̀dà Mr. Sidboy ṣẹ́rí nǹkan tó ń sọ yẹn mo appreciate yín ṣẹ́rí Misola
nǹkan tí misconception tó wà ẹ̀yin náà rẹ̀ sàn kan sìn ẹni àwọn èèyàn kàwé tó ẹ̀yin tẹkura yín ní Muslim. I was born a Muslim. My name is Ismail. Yes. Ẹ̀gbọ́n mi tó tẹ̀lé mi Taofik ló ń jẹ́ èyí tó tún tẹ̀lé Sahid ló ń jẹ́ èyí tó tẹ̀lé jẹ́ Muhibat Ganiu ni bàbá mi ń jẹ́. Ìyá mi náà Muslim name me from typical Lagos. So I came from a Muslim background. Right? So tẹ́ bá ń sọ Islam, at least to a large extent, I can say things. Right? But because I don't feel the form, I'm a super Christian, but I'm a traditionalist. I'm an Ifa adherent. Right? Sherry, gẹ́gẹ́ bí bóyá ilẹ̀ sọ, bóyá Mr. Sidbo ló sọ. Ẹ má kó bọ̀ mi lórí black and black mi kọ́ mo sọ̀rọ̀ Mr. Sidbo lẹ́fẹ̀ Sidbo lẹ́ bá sọ̀rọ̀. Mo ní mi ò ẹ tí mo fẹ́ sọ ni ẹ máa ní sùúrù tó tún máa ń ṣe ẹ̀yin Islam Muslim ni ẹ. Ṣé mi Muslim lè ní lọ́dọ̀ kọ́ bá mi àbáyé Muslim fẹ́ bàjẹ́ ni ẹ̀rọ ọmọ Ṣàngó lẹ́yìn ọ̀rọ̀ mi ni. Káyọ̀ wá bàjẹ́ ló máa bàjẹ́ ọmọ Ṣàngó lè mi jẹ́ ẹ má kọ ẹ̀ ẹ̀ sọ́kè mi sọ́lá èmi kọ́ mo sọ̀rọ̀. Ọgbà tó ẹ̀ so mi ò mọ̀ ṣó ti ẹyin mi ò mọ̀ ní pé mi ò mọ̀ tó sọ mi ò tí sọ nǹkan tí mo fẹ́ sọ ẹ̀ mi ò tí sọ ẹ̀ tí mo nǹkan tí mo fẹ́ sọ ẹ máa fi Ṣàngó ní lóòótọ́ ẹ̀ ní sùúrù. Ọmọ Ṣàngó lè mi àwọn oníṣòro ara pa anybody tó bá gbẹ́ gbẹ́ sí ti lórí ni o. Bọ̀ Ṣàngó tún máa ń ṣe dáadáa ẹ̀yin ní kẹ́ lọ́kọ́. Ṣé mi wá ṣe dáadáa ni babaláwo lèmi mo tẹ̀fá so ẹ ní sùúrù. Mo ní mi ò mẹ́ni tó sọ nǹkan tí mo fẹ́ sọ bóyá èyí ni àbí Mr. Sidbo ẹ tí mo nǹkan tí mo fẹ́ sọ ni ṣé ẹ tí mo nǹkan tí mo fẹ́ sọ. ẹ jẹ́ kí tọ́mọ́ pé kò ṣọlá ló sọ Mr. Sidbo ní kò sọ. Ṣé ẹ tí mo nǹkan tí mo fẹ́ sọ. Ok, ẹ má bínú Mr. Osha ẹ má bínú. Ara nǹkan tó ń ba ara little things by ìwà pẹ̀lẹ́ ìfàlẹ̀sìn of many people. Ara nǹkan tó ń bẹ̀ sí ìwà pẹ̀lẹ́ òun mo yin sọ fún yàn kan lálẹ́ ìwà pẹ̀lẹ́ ní fàtọ́wà o babaláwo ní màá bá tiẹ̀ jẹ́ màá bá ifá ọkọ̀ anybody ní kinní yẹn tó bá sọ bẹ́ẹ̀ is against. Ìwà pẹ̀lẹ́ àmá wùwà má rìnrìn òru o tọ́ ìyàwó ẹ̀ bá fẹ́ bẹ ẹja má bàjá o má wàṣọ dúdú o má lọ síbi báyìí nǹkan tí fá kọ́ gbogbo èèyàn nìyẹn ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ládùúgbò níbi tó wà nílé ayé ló máa fi dé ibi tó fẹ́ dé nǹkan tí fá tọ́ anybody nìyẹn. Nǹkan tí mo fẹ́ sọ gan ẹ̀ tí gbọ́. ká lè sọ̀rọ̀ ẹ̀ tí báyìí gbọ́ fẹ́ bá èmi kọ́ Mr. mo Sidbo sọ ẹ mọ̀ bóyá nǹkan tẹ́ sọ ni mo fẹ́ sọ. Wọ́n tó bá dẹ̀ ṣe fá gbogbo ṣàyẹn àti Ṣàngó àtẹ́gùn àti gbogbo ẹ̀ àti ìyá àti bàbá gbogbo ẹ̀ la máa bọ́. Ifá máa tọ́ka ni Ọbàtálá òrìṣà ńlá 401 of them. In fact àwọn bàbá wa wọ́n tún sọ pé 2006 and 2601 ni wọ́n. Ẹlẹ́bù ìbọn gbogbo la máa bọ́. That is why àti ẹ̀pọ̀ pẹ̀lú wa ó lanú sílẹ̀ ni. Nǹkan táwọn Islam àwọn Muslim tó ń dà lẹ̀ ó panu dé ni. Ẹ lọ wò ó. Ìbílẹ̀ wa làálà o àwọn nǹkan tó dẹ̀ fi wá rẹwà jẹ nílùú yìí nìyẹn tó fi wá rẹwà jẹ láfíríkà nìyẹn. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé bóyá ẹ̀yin lẹ sọ bóyá Mr. Sidbo ló sọ wípé lack of adequate knowledge mi ò mẹ́ni tó sọ́nà ẹ̀yin méjèèjì ló ń fa wàhálà tá a ní. Àwọn èèyàn máa sọ pé Islam sọ pé tẹ́ bá ti rí ẹni tí ó bá ń ṣẹ̀sìn ẹ lọ pa ẹ lọ ṣe kinní kan. My first marriage I lost my first marriage because somebody told her that Christian ló lọ fẹ́ don't be yoked with ó wà ní Bible náà don't be yoked with unbelievers. Who are the unbelievers? Muslim máa sọ pé Christian unbeliever ni wọ́n abọ̀rìṣà mọ̀nbìlísà ṣé at a point I was reading a book in my life and as a student of language I studied what is called Yoruba world view of religion. China nǹkan tó ń sìn ó pọ̀ India ló pọ̀ ẹ bá lọ sí Zambia nǹkan tó ń sìn ó pọ̀ ṣe máa sọ pé gbogbo àwọn bàbá wọn inú lọ́lọ́ lọ ni. Who is an unbeliever? Christian will say Muslim unbeliever ni wọ́n má sùn mọ́ wọn eléégún ni má sùn mọ́ eléégún náà máa sọ pé àwọn alẹ́sìn àtọ̀rìn wà Muslim náà máa. So who is an unbeliever? I have said it this online I don't know who is recording this I have told my closest friend tí bá lọ lọ́la
tí n bá dàgbàdàgbà tí n bá dògbò tí n bá lọ ìbílẹ̀ ni kò sinmi because mo ti rí bó ṣe ń sin Islam mo ti rí bó ṣe ń sin Muslim bó ṣe ń sin Christian bó ṣe ń sin ìbílẹ̀ àwọn ìbílẹ̀ ni kò sinmi mo sì kéré bó mo ti sọ sílẹ̀ kò sí even in Islam Abyssinia Muhammad sọ ó nígbà tí wọ́n lé òun kò ní Mecca tó sáré títí tó dé ọsà Abyssinia is the present day Ethiopia ó náà gba àwọn tọwọ́ tẹsẹ̀ go and read it and that is one thing that Islam preaches call Islam knowledge before you do the religion knowledge ẹ̀kọ́ kó tó ṣe ẹ̀sìn yẹn lọ kọ́ ẹ̀kọ́ yẹn their number one is even saying there's go and understand ìgbà ó ní Muhammad bẹ̀rẹ̀ ẹ̀sìn gbogbo nǹkan tí gbogbo calendar Islam sì kò tí tó 1,500 years even younger than Christianity and he said they are the people that took me in that saved me. I don't know where they now put it. Hadiths are not the word of God. They are the word of what do you call it? Call him Muhammad. I'm sorry, I don't know. They say Salatu wa Salam. I don't know how they say it. Kò sí ìwé kankan tó jẹ́ the word of God, Baba. Kò sí ìwé kankan láyé. Well, èèyàn ló kọ́, but you know, like I mentioned to you. Kò sí ìwé kankan tó jẹ́ the word of God. Like I mentioned to you, Baba mi. Like I mentioned to you, I was born a Muslim. I will tell you I'm a Christian. I attend church. I was still in church on Sunday, but I'm a Babalawo. But why? Okay, why? But I believe in all the books. I'm a politics. I believe in multiple religions. So if the Bible has said it that all books are God breathed. Kò sí nǹkan tó kàn wá nípa Christianity ń bí syncretism ní nǹkan tẹ̀ ń ṣe yẹn. Kí ló dé tẹ́ pé babaláwo ni yín ẹ̀dẹ̀ tún jẹ́ Christian at the same time? Benefit wo lẹ́ ń derive from Christianity? Tó yẹ pé no. Bákúfẹ̀ kan face Christianity 100% kẹ́ fi awo sílẹ̀. Mi ò lè fa awo sílẹ̀. Why not? Mi ò lè fa awo sílẹ̀. Kì í ṣe Christian bàbá. Ọmọ nǹkan awo l'original. Awo l'original. They face awo 100%. So kí wọ́n lè padà sí Christianity nígbà tí. Ẹ face awo l'original. Ọkùnrin tó lórí offering lẹ́bí lọ ṣọ́ọ̀ṣì ni. Èmi ò ní jọ. Àmúlùmọ́lá lè ṣe. Nítorí ọmọ tó wà ń bẹ̀. Nítorí ọmọ tó wà ń bẹ̀ àbí. Àmúlùmọ́lá ló ń pè yẹn. Connection ni o ní network. Irọ́ syncretism lẹ́ ń ṣe yẹn. Èmi ò mọ I call myself a politics. Mr. Osha. Sẹ́ni bẹ́ẹ̀ ṣe pè mí ní Muslim yẹn ló bí mi inú. Because abájọ́ máa pọ̀ mí kọ́ Muslim. Oya mo sì connect mọ́ yẹn jẹ́ ká pàdé lẹ́yìn ìsìn. Ẹ má bínú. Kẹ́nìbọ̀dì má pè mí Muslim ẹ̀jọ̀ tó inú Muslim family lọ bí mi sí o. Bàbá tèmi ìmáàmù ni o. Ẹ mọ̀ kọ́ ni bàbá tèmi ló sọ pé mi kí n padà sílé. Bàbá tèmi ló ní kí n padà sílé. Tó dẹ̀ fi root mi wọ̀n mi. Ṣàngó Aláàfin ni Ṣàngó. Ṣẹ̀rí àwọn ẹlẹ́sìn àwọn syncretists tó máa ń ṣàmúlùmọ́lá they are just as dangerous as àwọn ẹlẹ́sìn tí wọ́n practice àwọn ẹ̀sìn burúkú yìí 100%. Kò sí yàtọ̀ nínú wọn. In fact, àwọn tó ń ṣàmúlùmọ́lá gan in most cases wọ́n wà more dangerous because wọ́n máa lo agbára àwọn bàbá wa, wọ́n máa hide under Christianity, wọ́n máa hide under Mohammedanism. So message wọ́n convey to the world ni pé agbára táwọn níyẹn o Christianity ló ń fáwọn, Islam ló ń fáwọn. Meanwhile kò ṣe àwọn kìíní yẹn fúyẹ́ wọn fún yín lágbára kankan. So why tẹ́ ẹ̀kúfẹ̀ kan sọ pé okay tẹ́ bá mọ̀ pé kò ságbára nínú ìṣẹ̀ṣe then lọ face Christianity 100% okay face Islam 100%. But then mọ̀ pé agbára wà nínú ìṣẹ̀ṣe ẹ̀dẹ̀ face ìṣẹ̀ṣe 100% kan táwọn sọ fún yín nìyẹn. So syncretism kò dáa kíyàn máa mix nǹkan pọ̀ mọ́ra wọn. Ẹ̀yin náà lè máa sọ pé Yahweh ni Olódùmarè, ẹ máa ní Allah náà Olódùmarè. No, Allah àti Olódùmarè wọ́n yàtọ̀ síra wọn. Syncretism ló ń fa gbogbo nǹkan báyẹn. Ẹ dúró sílé yín kó ní kálukú dúró sílé náà. Nǹkan táwọn sọ ni pé ilẹ̀ Yorùbá ilẹ̀ òrìṣà ni. Àwa Yorùbá oníṣẹ̀ṣe ni wá. Gbogbo èèyàn tó dẹ̀ progress nílé ayé orí ìṣẹ̀ṣe wọn ni wọ́n gbé civilization wọn lé lórí. Tẹ́ bá lọ sí Japan, tẹ́ bá lọ sí China, tẹ́ bá lọ sí Germany,
gbogbo àwọn èèyàn tó yẹ pé wọ́n wà progressive nílé ayé yìí orí ìṣẹ̀ṣe wọn ni wọ́n gbé civilization wọn lé lórí àwa ní jẹ́ exception wípé a máa sọ pé a máa gbé civilization wa lórí Islam àti Christianity àwọn máa progress we can never do it so nǹkan táwọn sọ fún yín nìyẹn. Okay, ẹ kalẹ̀. So orí ọ̀rọ̀ Odùduwà tán ló wá láti Mẹ́kà yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ sí tẹ́lẹ̀ but dádì tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn ti dá wọn lóhùn nǹkan tí mo fẹ́ sọ gan-an ni wọ́n sọ ńbẹ̀ yẹn. Islam máa ń àtàṣe gbogbo leaders ìlú kankan káwọn ọmọ ìlú yẹn lè máa rò pé bóyá Saudi ni everybody ti wá. Gbogbo nǹkan tó ń ṣe nínú Islam yẹn gan ìṣẹ̀ṣe Mẹ́kà ni. Wọ́n ti ń kírun yẹn kán tó bí ànábì. Wọ́n ti ń tàwáàfù kán tó bí. Wọ́n ti ń gbààwẹ̀ gan kán tó bí ànábì. Ó dé ó package ẹ̀ ó lóun gbé Islam which Islam. So ẹni tó sọ pé Odùduwà wá láti Mẹ́kà irọ́ ni Odùduwà kankan wá láti Mẹ́kà kan yóò máa link wa mọ́ kì í ṣe ọmọ ìyá kì í ṣe ọmọ Saudi bí torí Bible gan ni wọ́n ń copy gan irọ́ ti pọ̀ jù nẹ́ẹ̀sì yẹn mùsùlùmí lèmi náà tẹ́lẹ̀ ká tó kúrò ńbẹ̀ gbàtà dẹ̀ tí rí gbogbo àwọn pé irọ́ ló ń pa. So wọ́n ṣe àtàṣe Abraham tó ń sọ yẹn di Ibrahim yẹn tó ń sọ yẹn di Ibrahim ẹ wá bí wọ́n nísìnyí pé sacrifice tó fẹ́ fi Isaac ṣe yẹn ìlú wo náà ti ṣe sacrifice yẹn Israel ni o bọ̀ báwo ló ṣe wá kan Saudi tó wá ń sọ pé bàbá àwọn ni ẹ wá rí Jésù nísìnyí wọ́n pè ní Isa still náà wọ́n ń pe Christian ní kèfèrí wọ́n ń pè wọ́n ní kiriyó. Mo tẹ nǹkan tí everybody àwọn ms bàbá ń ṣe wọ́n try fún wa nílẹ̀ Yorùbá kọ́lọ́n kó dáàbò bò wọ́n dáadáa wọ́n try fún wa gan if not ní Islam ò tí ì bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá tí Islam bá bẹ̀rẹ̀ gan àwọn tó ń fún àwọn gba Islam yẹn gan máa sá kúrò nílé wọn tó ń lè gbé nínú ìlú mọ́ Islam ò tí ì bẹ̀rẹ̀ rárá ó sì fẹ́ bẹ̀rẹ̀ ni ó ti ṣẹlẹ̀ rí ọpẹ́lọpẹ́ pé wọ́n bá wa dá ogun yẹn padà sẹ́yìn ni if not ní gbogbo apáta àti máa ìlú ìmọ̀ àti di Iran Islam the most dangerous the most dangerous religion lágbàáyé Islam yẹn kò sí ìlú tí ẹ̀sìn yẹn wọ̀ tí ìlú yẹn tí wàhálà òde ìlú yẹn ẹ̀sìn burúkú ni. wọ́n ti náà máa pa á dànù àní bàbá kan wá sórí show ó ní jihad yẹn ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ sọ̀rọ̀ ẹ bù. sẹ́rí yẹn nǹkan tẹ́mi rí mo ti ń gbọ́ kíní sí more than 30 minutes nǹkan tí mo realize ni pé bẹ́ẹ̀ nìkan ṣe sọ a lot of us ní ìmọ̀tò we don't understand ká tó ṣe anything rárá ẹ pé Christianity ni ẹ pé ní Islam ni ẹ pé ní tiwantiwa gan jẹ́ ọkọ ní knowledge ẹ̀ ká tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹ̀ ká tó bẹ̀rẹ̀ sí ní accuse the other side ṣé ẹ̀ ń gbọ́ mi nǹkan tẹ́mi rí nìyẹn o nǹkan tí mo yẹn sọ níbẹ̀ ni mo jọ ní láti agree pẹ̀lú mi mo rí pé everybody ní opinion tiwọn. I think the biggest problem we have is ignorance. Problem ta ní Nàìjíríà ṣé ń gbọ́ mi o jẹ́ Yorùbá ni o jẹ́ Muslim o jẹ́ Igbo ni o jẹ́ Hausa ni ṣé ń gbọ́ mi. Intolerance is the biggest problem. Àwọn kan máa sọ̀rọ̀ nígbà ìwọ́n láwọn Christian àwọn kan máa sọ̀rọ̀ láwọn Muslim tó bá mọ 1,000 Christian tó bá mọ 1,000 Muslim tó yẹ wọ́n oníbàjẹ́ ní gbogbo wọn that does not say all Muslims or all Christians are bad. Lè stereotype everybody nítorí few àwọn people tá a mọ̀ ṣé ń gbọ́ mi. Nǹkan tó yẹ ká máa ṣe ní pé ṣé ń gbọ́ mi nǹkan tá a ní commonality wa ká accept ẹ̀ ká deal lórí yẹn ká máa build ṣé ń gbọ́ mi lórí ẹ̀ àwọn tó fẹ́sìn ta ní torí kò sí ní ọmọ ìyá méjì kan wọ́n lè jọ ọmọ méjì gan wọ́n lè jọra wọn kọ́ jẹ́ identical ìwà wọn yàtọ̀ ẹnìkan sì ń sọ ìgbà yìí bọ́n ṣe ń sọ̀rọ̀ gbé náà tá bá wà ní public place a máa ṣọba ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ level of sensitivity wa àti understanding wa ó yàtọ̀ síra wa kò sẹ́ni tẹ́mi ṣe mọ̀ sí o máa wọ́n lérò knowledge that I have kò sí ẹ̀sìn tó bàjẹ́ a ní òrìṣà kí wọ́n ń pè lórìṣà nígbà àwọn olùkọ́ ìpè idol ní òrìṣà idol òrìṣà is an individual person tí òrìṣà which means ẹni tí ẹ pé láàrin àwọn èrò Ọlọ́run choose ẹ̀ ṣé ń gbọ́ mi now coming to the religion ṣé ń gbọ́ mi language ní differences kọ̀ọ̀kan náà gbogbo wọn yẹn ṣe ṣé ń gbọ́ mi mo ti lọ sí different religious kìíní Sikhism ni o Islam ni o Christianity ni o bottom line gbogbo wa Ọlọ́run kan náà là ń pè now coming back to culture. Ọlọ́run kan náà má fọpọ́ àpọ́lọ́run kan náà aláyàtọ̀ Ọlọ́run ẹ ní láti agree pẹ̀lú mi nínú ẹ má má kọ̀ọ̀dù fún aláyàtọ̀ Ọlọ́run. Mr. Olao
Everybody has his or her own opinion. Yeah, but Ẹ láti agree pẹ̀lú mi náà. nǹkan tó ń sọ lórí group program mi lélẹ̀ ẹ má máa kọ́ ẹ má máa pa Yorùbá No, mọ́ àlá. he's not even attaching you to what he's saying. Àṣẹ Ọlọ́run kan náà aláyàtọ̀ sọ náà. That is one opinion. She understand. Opinion Everybody ni entitled you to don't have to opinion. accept it. Opinion, you don't have to accept it. Your opinion, you don't have to accept it. And I'm not talking to anybody directly. Kengomi. Me, personally, I believe in any relationship, Kengomi. Kabali, get along. But I also agree. We also build on. Kokosina might disagree. And again, we should agree to disagree. Because we're not all the same people. Kengomi. You don't like the fact that we have to build the culture in Nigeria. Culture, not culture in Nigeria, culture Yoruba. Káwọn ọmọ akọ́ máa sọ èdè wa. Kọ́ mọ bí ta ti ń bọ̀ kó dẹ̀ mọ bí ta ń lọ. So that we will be strong. Kengomi. Chicago mò ń gbé. Máa wà very very disheartening fún mi láti rí àwọn tí yẹ pé ìyàwó tèmi ò ṣe Nàìjíríà ò ṣe ń gbọ́ mi American ni àwọn ọmọ mi mo try my best láti kọ́ wọn Yorùbá but èdè àwọn ọmọdé èdè ìyá wọn ló máa ń kọ́ ṣe ń gbọ́ mi àwọn tí yẹ pé àwọn tí mo mọ̀ yìí pé àwọn ọmọ wọn ń sọ èdè wa tí mo mọ̀ jù àwọn culture tí mo mọ̀ yìí báyìí Yorùbá ló pọ̀ jù náà ṣe ń gbọ́ mi Yorùbá ló pọ̀ jẹ́ pé àwọn ọmọ ìkíń ṣe èdè wa ẹ jẹ́ ká focus lórí àwọn problem ta nìyẹn ká máa blame pé Islam ṣe báyìí ni nígbà àwọn Christian ṣe ń ṣe ni àwọn kan ṣe ń ṣe báyìí yàwó lè à ń divide ara wa sí ni ẹni tó sọ pé àìsí Yorùbá lòun ṣe is good there's nothing wrong with it in my own opinion o ìbájẹ́ lè kó Muslim lòun ṣe there's nothing wrong Islam Christianity not the same thing as long as the bá ti ń wọ́ọ̀kì fún ẹ gbogbo wa ṣe ń gbọ́ mi à ń pọ́ lọ́wọ́ at the same time àdèrè pé lórúkọ kan náà bíjẹ́ wà ló ń pè ní bíjẹ́ olùgbàlà ló ń pè ní bíjẹ́ àlà ló ń pè ní ẹ jẹ́ àfihàn sílẹ̀ for the fact pé Yorùbá ní gbogbo wa ẹ̀ ṣe ń gbọ́ mi ẹ jẹ́ àwa commonality wa kátà láti build lórí nǹkan ta ní then we come back to wherever we need to come to. Come on, Burawa, come on, antagonize Arawa. You pass in maturity to come there. But we were son here. Ìyàwó Mosun ẹjọ ẹgbọn sókè nítorí pé ẹ ti ń sọ Okay, ẹ látọ̀dọ̀. ṣé gan. Yeah, ṣé ń gbọ́ mi báyìí? Okay, so ẹ kú ètò látàárọ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ bí within 5 minutes ó yẹ kí n lè parí everything. Bí everybody ṣe ń sọ̀rọ̀ nípa Allah kò ṣe Allah. Sharing kankan tí mo bẹ̀rẹ̀ sí ní rí recently just like Yorubawuyi nǹkan tí àwọn sister wa sọ lẹ́ẹ̀kan ẹ̀ bọ́n ṣe ń sọ lẹ́yọ̀ kankan ìyèmí dẹ̀ tún ṣe àwọn ms bàbá gbogbo àwọn Yorùbá tó bẹ̀ sí ń jáde yìí ó yẹ káwa Yorùbá tiẹ̀ jókòó ká tiẹ̀ rógan kí nìkan tó ń ṣe wá kí là ń wá. Ṣẹ́rẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí mi ì fẹ́ kí anybody hold anything against me I'm just trying to be honest. Ṣẹ́rí ìlú náà tèmi náà wá Amẹ́ríkà ni mo wà mo èèyàn tó ẹ̀ṣẹ̀ sọ̀tọ̀ tó ní Chicago mi ní sọ state mi ó close mo state wọn ó ní lédè kan òyìnbó ni mo fẹ́ kí a pay attention ọ̀rẹ́ mi ni ó wá sọ̀rọ̀ kan ó ní ọkọ tóun fẹ́ lé ní tí kì bá ṣe pé òun lọ wá díẹ̀ ó wá dà pé bí àmì ìgbọ́rí láyé mi ó ní òun bá ti fẹ́ ẹlòmíì ṣé mo àwọn ojú àwọn máa fi ń wo òyìnbó ni pé they are very sophisticated people you know wọ́n believe in two spirit kókó I was not like how did you know she's a Christian though ṣé ẹ mọ̀ mí ní tarot reading tó máa ń ṣe níbí báyìí mo mọ̀ pé gbogbo wa ti máa gbọ́rí ó dábàá náà àwọn Yorùbá náà ṣe máa ń lọ jáde sọ́dọ̀ wọn bàbá ìjọ bá mi wo kinní mi ìmọ̀ kọ́wọn òyìnbó máa ṣe kinní yẹn and because èmi àti ẹ close gan ọ̀rọ̀ tí mo sọ ti lé níbi àbí 6-7 years ago mo wá ní òkè mo ní ó wá nígbà tó ń ṣàlọ́wádìí kí ṣáà máa fọ̀rọ̀ gùn ó náà sọ pé èèyàn tó ń fẹ́ yẹn pọ́n ọmọ àfìrà wọn lẹ̀ pé after 6 years kó máa padà wá bọ̀ tọ́wọ́ máa fi padà wá pé torí lover òun láti secondary school ipò ọmọ àmà rẹ̀ ó ní dóun date ẹlòmíì o ó ní àdéhùn ló padà ó ní the same thing bó ṣe sọ fún olódẹ̀ṣẹ́ mo wá dúró kí ní ẹ̀kọ́ nǹkan tó kọ́ràn mi létí ni ṣé kìí ṣe bí àwọn àṣà Yorùbá lélẹ̀ láwọn ayé àtijọ́ tó màmá máa sọ pé ká lọ máa wádìí nǹkan máa níwà tó ṣe lọ wádìí ẹ̀ ó náà máa ń ṣe rí nǹkan tó ń ṣe àwọn Muslim kí ní yẹn mo fi kọ́gbọ́n mo dì lọ́wọ́ mo báyìí mo yóò kàn sọ̀rọ̀ ó wà lọ́kàn mi she says so many things for me that I never expected ever wípé mo lè gbẹ́ lẹ́nu òyìnbó ṣé rí àwọn òyìnbó tẹ̀ ń rí ẹ fi pé wọ́n stupid àbí wọ́n gọ̀ wọn mọ life. There was a man that said something on TV one day. Ó ní pé kí wọ́n tó wá ja ogun àwọn tó ní ilẹ̀ yìí ìlú ẹ̀wọ̀n West ṣé àwọn West Indians kan náà pè wọ́n àwọn tó ní ìlú ìkó àwọn British tó wá. Ó ní wọ́n lọ wá ìdí ẹ̀ ọjọ́ Independence Day USA. Ó ní pé wọ́n lọ wá astrology. That means these people are deeper than what you think. Ẹ mọ̀ kan tó ṣàwọn dúdú. They do not love what they see in the mirror. Ṣé mo ignorance tó ń ṣàwọn èèyàn wa ni wípé wọn ò like nǹkan wọ́n like nǹkan nìkan ju nǹkan wọn lọ òun ló dẹ̀ jẹ́ kí ayé Áfíríkà rí bó ṣe rí lénìí náà ẹ jẹ́ ká sọ̀rọ̀ pa àwọn ọmọ Yorùbá every time tí má ti lọ on social media mo máa rí àwọn Muslim Yorùbá people wọ́n á ní àwọn ẹlẹ́bọ any small thing ẹbọ yẹn wá dàbí I don't know wọ́n dà pé bí akàn burúkú ayé kan
And you know, I started to think, pé ṣáwọn people ìlọ́pọlọ ṣá. Ẹ hate èèyàn yín, ẹ hate ìran yín, ẹ hate nǹkan tó ń bàbá ńlá bàbá yín ṣe débi wípé ẹ kórìíra tó bá yẹ kó possible kí àwọn most of Yorùbá Muslims yẹn tó wá possible pé bí wọ́n máa fún ọ ní ìlú míì tí ò ní jẹ́ ìlú Yorùbá ni tó wọ́n máa practice Islam ẹ̀ wọ́n máa ṣe. They are ignorant people, and I'm sorry to say that, and I'm not trying to be disrespectful. Èmi Christian náà bí mi sí, but Mariam tó máa kọ́ mi ní fáwọn akọ. I am not stupid. I'm from Ondo State, and Ondo State ó ní kíní kan tá máa pè ní Ògúndé. Àwọn òbí mi ò stop mi kí n má lọ sí Ondo rí because I based in Lagos kó tó rí pé mo relocate many years ago. A máa lọ ń ṣe Ògúndé lóńdó ni. My great grandmother lived, Mrs. Sam Lori show many times. She died last year. She was born 1904. Kò kú sí church yo. Ó kankan tó máa sọ fún wa ní pé ẹ má ṣèkà. Ó ní ẹni tó bá pẹ́ láyé ó máa rí ìgbẹ̀yìn òṣèkà. That is Sherry grandmother, great grandmother mi yẹn. Ó jẹ́ kí rí ìran Yorùbá, ìran wa dáa. Ẹ má yẹ ká tanra wa. Sherry nǹkan tí mo kàn fẹ́ sọ lálẹ́ again ni wípé just 2 other points. Number 1, solution. Gbogbo wa ní different opinion, right? One of the solutions that I see is this. We are all scattered everywhere. We don't know where to start. Someone like me, I don't know where to start when it comes to Ifa, but I pray. Ma fo di mi mú láàárọ̀. Ma gbàdúrà. Ma ṣe ìwúre, àbí? Ìwúre. Mo máa lo the word àdúrà. So, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ ìwé. Àwa Yorùbá, tí Yorùbá bá mú ẹ̀sìn kúrò, tí a bá gbé ẹ̀sìn orí jù, ta kàn ṣe pé ká kàn ṣe bí àwọn bàbá ṣe máa ń ṣe lazim, tá gbé sórí Yorùbá country máa dàbí America ni. I've seen it. Ìgbà tí mo Google kan láre tán ní pé ghost DNA, pa ní ghost DNA, mo sọ fọ́mọ mi gan mo pé torí bá mo bí sí mo, do you know that we have ghost Yoruba people, we have ghost. They only really mom, mo ní kó lọ máa research ní yàrá ẹ̀. She was touched. Mo sọ gbogbo ibi tá ti wá, mo ní láti máa sọ fọ́mọ ibi tá ti wá, nǹkan tá ń ṣe, nǹkan táwọn bàbá láwọn bàbá ń ṣe. Ta ló sọ fún yín pé Yorùbá are just ordinary people? Why don't we love what we have? Kí ló ń ṣe wá gan? Àwọn Lárúbáwá mélòó ló ti fẹ́ wá rí? How many of your brothers ló fẹ́ Lárúbáwá? How many, even àwọn Israel, ṣebí Christian ni mi, but I will not, mi ní títorí ẹ̀ kí wá jókòó, kí má sòótọ́. Àwọn tó pè àwọn Israelite, how many of them ni wọ́n ti fẹ́ yín? They don't give a damn about you because you don't know who you are. You're lost. Ẹ wá gbé ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ gbé sí agbára yín, ẹ gbé sínú ọkàn yín, ẹ gbé sínú orí yín, débi pé ẹ hate ìran yín. So kò sí kankan tí ìran yín ṣe tó darí. Ẹ máa sórí social media, ẹ máa ṣe bí wèrè. Blah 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 blah. Àbí kíni kan àwọn ẹlẹ́bọ yẹn, and so fucking what? Ẹlẹ́bọ. So kí ni Abraham ò ṣẹbọ ni? Ṣé kò fẹ́ fi ọmọ ẹ̀ ṣẹbọ tán ní pé kó lọ wo ram? Àbí àká nínú Bible ni? Ẹ dẹ̀ ń pariwo ẹbọ ẹbẹ́ pé bí ẹbọ yẹn gẹ́gẹ́ bí nǹkan burúkú. One of my cousin náà mi ní dárúkọ. Kọ́lọ̀ fún cousin mi ní ọmọ bíbí. Wọ́n ti fẹ́ close 50. Ìyá bàbá wọn. Àwọn ẹlẹ́bọ tẹ́ ń sọ tẹ́ ń rọ̀ nẹ́nu yìí lórí. Ẹ má bínú pé mo ti ń gba àkókò yín ẹjọ́ everybody. Cousin mi yẹn, ìyá bàbá ẹ̀, ó máa ń ṣe mi mọ nǹkan tó máa ń pè. Kò dàbí eléwé ọmọ àwọn tó bá ti rọmọ bí nílẹ̀ Yorùbá. Wọ́n máa ń ṣe àṣejẹ. Ṣé ó yẹ yín bẹ́ẹ̀ ó náà máa ṣe fún wọn? Kò dẹ̀ sẹ́ni tó lọ́lé màmá ẹ̀ rí tí kò kí rọmọ bí. Unfortunately, mama tí mo sọ ti kú over bí 20 or 30 years ago. Ọmọ ẹ̀ ní cousin mi yẹn, ṣe ti gẹ́ bí ọmọ ẹ̀, àǹtí yẹn wọ́ ọmọ lẹ́ni, kò sí bí tí wọ́n ti lọ sí abroad, wọ́n ti lọ sí igbá kan, wọ́n ti lọ latest medicine. Kọ́nà jẹ́ kí cousin mi yẹn bímọ lágbára Ọlọ́run because I really love my cousin. Bọ̀tọ́ pé ìyá yẹn wà láyé ni, ó máa bá ṣe. Kí ló dé tẹ́ pé nǹkan ìní wa, nǹkan tó jẹ́ nǹkan rere wa, àwa jù dànù because of àwọn kan sọ òyìnbó, àwọn kan gbé Bible wá, àwọn kan gbé kinní kan wá. I will not say because I'm a Christian kan àbí tó pé mo ṣe ń kọ́ Ifá jẹ́ mo fẹ́ ní depth of knowledge of where I came from. Kí wá máa rí ìran mi kí máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà sí wọn. Are you guys okay? I'm talking about the Yoruba Muslims o. Tẹ́ pé wọ́n máa sórí social media, wọ́n máa rán ẹnu wọn. Mo kàn máa wọ̀n pé are these people ignorant? And some of them, they call themselves, I live in America, I live in the UK. The question is, do you think these white people, Terry, Eric Trump right now, only gbogbo wọn jáde, àwọn Somali, àwọn Muslims, they want to cover a lot of people. Anyway, you know why he's doing it? He's doing because he's not stupid like us. When you see something that is going to consume you, ẹ máa wú ti gbogbo ni, ẹ máa wú jáde ni. Nǹkan tí Trump ṣe nìyẹn, he does not want any ideology that stand against his people. And you people don't like it. You think he's going to sit down and be looking like a dummy and doing nothing? Just like the Northern, bó ṣe wọ́n wọ̀nyí, tó ṣe ba ogun Northern jẹ́, tó fẹ́ máa kó orí burúkú wọn wá sí South.
àwa èèyàn dúdú a ní láti jókòó ka orí wa àwa ọmọ Yorùbá kì í ṣe ọmọ ẹrú o kì í ṣe anyhow people ẹ wo nǹkan táwọn ọmọ Yorùbá ń ṣe nílùú òyìnbó bíbá ọmọ 14 years old ó ti dogun lálẹ́ ẹ má bínú okay no pé mo gba time yín okay no go ahead please go okay ahead ọmọ 16 years old kan bóyá ní state kan ìjọba mi mọ state tó wà ó ṣe nǹkan tó fi ń filter inú yàrá ọmọ Yorùbá ni o tẹ́ pé 99% of jams yẹn mi morúkọ Ṣóyínká something one lady ọmọ Yorùbá ni ìgbà mi ẹ wo nǹkan táwọn ọmọ Yorùbá ń ṣe a medical doctor ó gbé oyún jáde Ẹniọlá ọmọ 12 years God bless you there's a doctor náà doctor bí ọdún kìnnìkan ó gbé oyún jáde nínú aboyún ó yọ túmọ̀ ẹ̀ kúrò nínú bébí ó dẹ̀ gbé padà sínú womb yẹn woman ẹ̀ ó dẹ̀ bí ọmọ nígbà tó yẹ kó bí ọmọ I mean táwa Yorùbá bá padà sí ìdí who we are you don gbogbo eléyẹ Ṣàngó ò dá kéde kọkẹ you will move mountain ẹ jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún yín mi ò ṣe wòlíì o ṣùgbọ́n tí Yorùbá bá padà tá bá pera wa sílé padà we will start to solve the world problem that is it ọ̀rọ̀ tí mo sọ lálẹ́ ẹ rí mi bíbá pé mo kàn sọ nonsense but ẹ má gbàgbé ẹ tí a bá padà sí who we are tá jẹ́ kí religion kan bá ayé wa jẹ́ we will start to solve problems tí òyìnbó ò solve rí ní ayé ẹ ṣe mo máa like ìran oníran ju ìran yín lọ tó bá yẹ ọmọ everywhere máa nípa àwọn òyìnbó ò like yín òyìnbó pè wá lọ́bọ òyìnbó sọ pé kíni because you've not developed anything you have no value ẹ wọ́n kan tó ṣe ní Nigeria right now it took a president of America kó wá máa tójú bọ nǹkan kó máa sọ fún wa what to do because you guys cannot do anything greediness ní fọ́ orí yín and you are claiming that òyìnbó like everywhere you go they discriminate they will discriminate you on èmi náà dúdú ni mí ẹ jẹ́ ká tún lu wa ṣe kò sí bí Lárúbáwá ṣe lè like ẹ tó they will not marry you they don't love us they call us slave àwọn ẹlẹ wa ń gbé sórí ẹ wá ń ka bla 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 hala bla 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 ẹ feel pé ẹ superstar ẹ má bínú o I am very hungry anytime I go on social media and I see the way Yoruba people mo ní ṣé ọmọ Yorùbá ló ń sọ̀rọ̀ bá wa tẹ́ pé ọpọlọ wa ti pọ̀ jù notice pé Yorùbá máa ń ní ọpọlọ èmi gan ọmọ gan tí mo bí síbi bàtẹ́ pé bàbá ẹ̀ náà Èkìtì ni bàbá ẹ̀ so typical Yorùbá blood ni tí ọmọ mi bá ń sọ̀rọ̀ báyìí máa ń pè é very brilliant rí pé Yorùbá lọ́pọlọ gan you don't even have to go to school kó tó lọ́pọlọ nílẹ̀ Yorùbá there's something in our DNA there's something about us and we have to look for that thing we have to be critical thinkers ṣe anyhow people ẹjọ ẹ má bínú pé mo sọ̀rọ̀ tí mo ìbọn bínú mi ṣe rí mo ṣe fẹ́ kó àfíìlì nítorí ẹ̀rọ ọmọ yìí lọ lé kéwú ni tẹ́ńkì ẹ̀rọ lọ lé kéwú ni ọ máa fọ́ ọpọlọ ẹ̀ kúrò. ok ọ̀rọ̀ tẹ́ sọ ìsà ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín lánàá mo sọ̀rọ̀ nípa ìsìn tí tọ́mọ ti pẹ́ o. àǹtí mo sún ẹjọ́ má bínú. ok Mr. Ọlá ẹ ṣe sùúrù. Sherry, this lady she's trying to bring out a point just like Mr. Mohbad ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Sherry, tolerance is something that we need to understand very well and it goes a long way. Tolerance, it goes a long way. Where you can tolerate people, you can easily convince people. Yeah, but do you Muslim tolerate us? Can I come in back? I'm not talking about ìyá Mosu ẹgbọn sókè ẹ ṣe tolerance tẹ́ sọ yẹn ẹ má bínú ẹ ṣe baba la mistake nǹkan tó kó bá Yorùbá bí tán délé nìyẹn ṣe rí gbogbo nǹkan láyè ló máa ní ìwọ̀ntúnwọ̀nsí tó bá ti rí nǹkan tó máa pa ẹ́ tètè pa kó tó pa ẹ́ now ẹ jẹ́ kí àwa tá wà l'America àmọ́ nǹkan tó ń go on right now ẹ̀rù ń bẹ everybody àwọn tó bá níwèé ẹ mọ̀ nǹkan tó fà á ṣé gbogbo ilé tíyà Nàìjíríà kan sọ pé US ọ̀rọ̀ tolerance náà mo fi sọ débẹ̀ ẹ má bínú pé bí a mo tún fẹ́ ìtíyà US fi help Nigeria they are helping Nigeria not because of the oil èèyàn tó bá lọ́pọlọ á mọ̀ wípé wọ́n mọ̀ pé Nigeria is over 200 million tí wọ́n bá fi lè Islamize Nigeria pé it's gonna be a threat to the world and they don't want it to happen ṣé rí àwọn òyìnbó nǹkan tó fi yàtọ̀ sí dúdú ni pé dúdú we think about now kí n ronú future and it's a weakness. Ṣẹ́rí tolerance ẹ̀ sọ yìí òun ló bá ìran Yorùbá débi tó wà ní tó wẹ́ pé àwọn bàbá Awólọ́wọ̀ ti ya kúrò ní ìran burúkú nọ́tánà yìí ẹ mọ bí tí Yorùbá country ti máa délé nìyẹn. Ṣẹ́rí tolerance Yorùbá dá lóòótọ́ a níwà tútù a dẹ̀ nífẹ̀ẹ́ àlejò ṣùgbọ́n tó bá ti pọ̀ jù wọ́n máa kó báyàn ni. Tolerance tẹ bá ti mọ̀ pé máa gbà ṣẹ́rí gbogbo ilé tẹ̀sán pé tolerance kílẹ̀ Yorùbá ṣẹ́rí tí Yorùbá bá ń lọ báyìí tí a bá tètè wú tí gbogbo àwọn àfáà burúkú tó ń sọ̀rọ̀ burúkú tí wọ́n sọ pé kọ́ máa pààyàn tó ti lè máa sọ ẹ mọ̀ ẹ bèrè lọ́wọ́ àárẹ̀ pé kílé táwọn àfáà yẹn ṣe ń sọ̀rọ̀ báyẹn kó wọ́n sọ̀rọ̀ pé tẹ́lẹ̀ because àwọn northerners they are killing and they are getting away with it and nothing is happening so kíní yẹn fún wọn ní power pé we can do it too here ṣe bọ́ sọ pé wọ́n pààyàn ó dà pé mo rí lórí show mama Yorubawuyi
tí wọ́n pa bọ̀bọ̀ kan sínú mosque. Ṣé tolerance lẹ́ pè yẹn ni? My brother, that's bullshit. That is bullshit. Islam cannot bring anything to Yoruba people. It will not. Tolerance àwọn Ìlọrin ní tí wọ́n fi gbàlú wọn mọ́ ọ lọ́wọ́. Ẹ jẹ́ kí n sọ kankan fún charity Yorùbá tó bá pẹ́ ajé èèyàn kan tẹ́ pé àkì ń gbàgbé history torí wa orí wọn kò rí wá pé o but ìjó àti party tí ó ti kó sí ọpọlọ wa tó bá pẹ́ ajé èèyàn kan tó máa ń tí ò kì í gbàgbé history ni kò yẹ kí Fúlàní wà nílẹ̀ Yorùbá mọ́. Kí ló bà Ọ̀yọ́ jẹ́ lénìí? History will continue to repeat itself because you never learn from it. Anything tó bá ti jẹ́ ọ̀tá ilé nǹkan, believe it. That is why táwọn òyìnbó tẹ́ ṣe rí wọn many people ṣe kan mèremère. They are very intelligent people and they think I work with them in the office. Mo study wọn that mi kan bóyìnbó ṣe mo study ìwà wọn. Ọ̀tọ̀ ní pé kẹ́ sọ pé fóyìnbó níyàwó ẹ ṣe kíkan a lot of people kàn gbé l'America ni àbí UK or wherever wọn ò ní ọpọlọ. Just because you're in abroad does not mean you are smart. Have you ever asked yourself why their country works? What are the things you've learned from that country that you think when you go back to your country you can utilize it and make the life of your people better? Baba Olowo fún wa ní free education. Títí dísìn rí pé Yorùbá ló dà kú sì kàwé jù ní Nàìjíríà. Rí ni. Èèyàn kan decision kan nìyẹn o. So history máa repeat ara wọn when you don't learn from it. Tẹ́ bá lọ ń ṣe religion tó ẹ kó máa pa yín tìran. It might not be now o. Ń ṣe because ẹ fi pé wà tolerance. It's ignorance. It's not tolerance. It's ignorance. There is nothing tí Islam fẹ́ gbọ́ sílẹ̀ Yorùbá. Ó máa destroy Yorùbá ni, whether you like it or not. Ọba bí sí Islam. Èmi gan tí mo tán bí mi sí Yorùbá. Mi ò kí ẹ̀ kí lọ kọ́ Ifá lọ́la. I am not stupid. I love my ancestors. I love where I came from. So, and finally, ẹjọ́ kí tó kúrò. Ẹ mọ̀ kan tó ń ṣe most of our Muslims in the world, especially àwọn Yorùbá Muslims. Tó ṣe yé ti wọn. If there's anything you don't like about our culture, kíní ẹjọ́ mo fẹ́ sọ and it's very important. Tó bá yẹ kó ní kankan bí abọ́ ṣe ń ta epo sórí kíní kan tó ní kankan tẹ́ kan feel pé ilẹ̀ Yorùbá adẹ̀lẹ̀ ṣe kíní o, you can modernize it. One thing that you guys don't know is that black people sá lọ sí Saudi Arabia ló fine. You cannot lè tún kọ́ tẹ́ ẹ ní lè tún ṣe. Okay, ẹ̀yin bàbá ẹ̀ ṣé ó ní ọ̀nà mi ta tún lè máa fi sin àwọn òrìṣà in a very neat environment. Bí ẹ fẹ́ modernize ẹ̀ ni you can do it. You can do it. Ẹ wá sọ̀rọ̀ sáwọn òrìṣà ẹbí gbàgbé pé they are nothing. Come on, man. Ṣé ìnìkan ló máa kọ́kọ́ délé ayé? Ní modernize ẹ̀, tá bá modernize ẹ̀, wọ́n tún máa change, wọ́n máa yọ kúrò bẹ́ẹ̀, wọ́n máa tún. Ẹnu mi sọ pé bí a kan change history o. I'm talking about for example. Wọ́n máa yí mọ́ wa lọ́wọ́ ni, mọ́ Mùsùlùmí ẹ ni. Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, ṣe rí àwa Yorùbá náà, àwa Yorùbá tó kù náà, just like me and you, my brother. Anybody tó bá ti wá pẹ̀lú ideology bí ó fẹ́ yí nǹkan mọ́ yín lọ́wọ́, á gbọ́n ju gbogbo yẹn lọ. Ṣé Yorùbá wá gẹ́gẹ́ bí mọ́là ni? Yorùbá wọn ṣe mọ́là náà. So ẹ jẹ́ káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà come up with something because right now revolution la wà yìí ojú àwọn ọmọ Yorùbá ti ń ṣí. And bó dẹ̀ ṣe ń ṣí yìí, it will take us to a greater place. I'm telling you, in the next 10-20 years, tá bá continue like this, tá gbé religion sórí too much, tá focus on production, Yoruba land will be great because there's something that comes in my mind. Yoruba people will start solving the world problem. Elokole, it will happen. It will never happen when you take your children to Ilekewu or when you're Christian, you die every day in church. It will never happen. Critical thinking, we are too distracted. So, if there's anything to bother everybody, we pay ibo ni ká ti bẹ̀rẹ̀. Kí ni ká ṣe? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ solution. Okay, ẹ jẹ́ ká lọ bá àwọn bàbá tó pọ́n ti dàgbà sí ṣẹ̀ṣe. Ibo ni ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Okay, báyìí ni o. Tá bá fẹ́ sin Ògún in a very èmi báyìí aya ò kín pẹ́ rìn mi. Mi ò lè máa da bí epo kíní kan. Ṣó ní pátú ṣe lè ṣe? Ẹ jẹ́ ká bá àwọn àgbà ṣe. Ká solve anything that thinks because most of our Yorùbá tó bá ti sọ̀rọ̀ àwọn Yorùbá Muslim wọ́n tètè mo notice nínú wọn ni pé èmi ní that sense to tap into them. They are not proud of who they are. They are not proud of their ancestors. They are not proud. And who are proud of our ancestors Arab. But there's something that bothers you, and what bothers you that you cannot tell the world is that like the Boshe and if you don't like it, talk about it and solve it with people that wants to solve it. God bless you, everybody. Ẹ ṣé gan yàwá ẹ ṣé gan ẹ ṣé. Ọgbọ́n àtọ́ ẹ̀ mo sún. Ṣé ìran ọmọ Oòduà tọkàntọkàn ọmọ Oòduà tọkàntọkàn lélẹ́yìí. Ó ṣe sísá mi mo sún. Ẹ ṣé gan. Thank you, my sister. If I die you, ẹjọ́ mo ní one question. Okay. You nailed it. Thank you, sis. Ẹ gbọ́n sókè fún question yín o, bàbá. Yeah. Sherry, Sister Mosun, you ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ yín
and it really makes sense. One thing tell me Rick Ani as a problem is detachment. Awamo Yoruba. Detachment is such a way that me as a person, Baba father, Timo see me to have a mummy, Oriki mini. When she started saying all this incantation, because you born on me, she get Timo see me back me to back me to back me to back me the stage call. There is this thing that will attach you back to your ancestors, which even religion will not give it to you. Be religion will not give it to you. Ikoti China tí ò sọnù nìyẹn. Ikoti àwọn Japan tí ò sọnù nìyẹn. Most of all this Asian, even àwọn òyìnbó, ikoti wọn ò sọnù nìyẹn. Mr. C. Mo fowó àtọmọdé lẹ́nu ẹjọ́ 10 seconds. Mo sọ kankan. Kọ́lọ́n fọ̀hún kẹ́ lecturer mi kan, Mr. Jikobi Ọládìméjì. Ó kọ̀wé kan, Ọra Verbal Art. Yeah, that's the book, Verbal Art. I lost the book in my grandfather's house when they were trying to rebuild the house. They asked me to come and pack. I couldn't go. One of those things he said was that ẹ̀yà márùn-ún lẹ̀yà àárọ̀ tí ẹ lè sọ pé ibi ìbàyẹ̀ lọ ti wá tẹ́lẹ̀dùmarè dá sílẹ̀ ayé. Yorùbá lákọ̀ọ́kọ́. Àwọn tẹ dá ọkọ yẹn Japanese ẹ mọ̀ pọ́ pín ni the Oriental people ìkọ̀kọ̀ náà ní gbogbo wọn. Àwọn ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta tí mo tún mention òun làwọn Jews. They are not Christians. Wọ́n máa bèèrè tẹ́ bá bèèrè pé Jesus wọ́n á sọ pé Jesus àwọn gbọ́ pé family kan ló ti wá nǹkan náà máa sọ fún yín nìyẹn. àbájú òṣè ẹ̀yà kò kí ń ṣe ẹ̀yà àwọn tó ń follow religion of Judaism àwọn náà ń pè ní Jew ìsàkẹ́ máa sọ pé Christians ẹ̀yà ni wọ́n ẹ má máa bàbá true religion ẹjọ́ ẹ gbóhùn sókè. Mo ń sọ̀rọ̀ lọ́wọ́. Kò nǹkan tẹ̀ ń sọ kò ẹni tó sọ yẹn. Man, don't tell me, don't cut me off. Kò sẹ́ni tó ń cut yín off. Nǹkan tá à ń sọ fún yín pé Jewish identity, religious identity ni kò kí ń ṣe ethno-linguistic identity. Jewish is not a, they are people. Wọ́n pọ̀. Kí lẹ mí kí lẹ ẹ lè ṣe gbọ́. Is Yorùbá a people? That is not true. No. Àwọn tó follow religion Judaism. Àwọn náà pè ní Jew. Wọ́n lè máa follow ẹ̀. Ṣé àwa Yorùbá ò ní religion tiwa? Bàbá Hebrew lẹ́fẹ̀ sọ àwọn ọmọ Hebrew lẹ́fẹ̀ sọ Hebrew àwọn náà Hebrew lẹ́fẹ̀ sọ kò ṣe Jew. Hebrew lẹ́fẹ̀ sọ. Ṣé Yorùbá ò ní ọ̀kan tá à ń sọ kọ́ Hebrew lẹ́fẹ̀ sọ. ẹ jẹ́ à respect ara wa náà a ní láti pariwo tá a bá ń pariwo anybody anybody sọ náà. ọ̀rọ̀ wọn fi ẹ̀sìn wọn fi identify Yorùbá. Wọ́n fẹ̀sìn identify Yorùbá ó dàbí kẹ́ máa sọ pé àwọn èèyàn Christian àwọn olóúnjẹ èèyàn oṣìṣẹ́ èèyàn ló lè jẹ́ Christian. Problem wọn nìyẹn. So ẹ má máa no. Ṣàìdé ọ̀la fi ní kẹ́ máa ṣe méjì pọ̀ nígbà ọ̀la fi ní kẹ́ máa ṣe méjì pọ̀ Mr. Ocha lẹ́sìn gbẹ̀gbẹ̀ ara wọn. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ kò wọlé ń bí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ wọlé ń bí bàbá. Ẹ má sọ bẹ́ẹ̀ fún mi. Kí ni àní tí èèyàn bá jẹ́ ẹni tó bá ń follow religion of Judaism náà pè ní Jew. Period. Kò ń ṣe pé ẹni tó ń follow Christianity ló ń pè ní Christian ẹni tó ń follow Islam ló ń pè ní Muslim. Nǹkan tẹ́ fẹ́ sọ ni Mr. Ifá try láti correct yìí. Ṣẹ́rí àwọn ẹni sùúrù àwọn Hebrew náà practice Judaism ẹ̀sìn ni wọ́n ní Jew Hebrew ni wọ́n ẹgbọ́ tí Bíbélì máa ń rí fáwọn àṣà ọmọ Hebrew ẹ̀yin náà lọ́wọ́ àwọn ń correct yìí ni. So kan tó ń sọ nìyẹn kò tí pé bẹ́ẹ̀ àwọn ọmọ sọ̀rọ̀ sí yàn ẹni à. So what I would do no problem me I learn you understand what I'm saying so I will accept for the purpose no problem but the other two I will also be opened I can't remember I've read the books over 20 years ago 2019 or 2009. You understand? So I can't remember the other two. So, but the thing is this, ẹ̀yà àárọ̀ òun lẹ̀yà Yorùbá because I know somebody was mentioning we came from Mecca, wọ́n sọ kinní kan nù, wọ́n ṣe kinní kan. Well, me, I don't believe in that. And for everything tí Mosun sọ, in fact, I love that. Mosun, I can actually for free or pay for you to understand the fact. Really? Yeah. I'm an Ifa adherent. Okay. Motefa. And I'm very sure most people here also did.
or some people here did. But I can actually introduce you. If you have to pay, I will pay. At least to know the basics. So simple. That's really nice of you. And I'm actually planning to write books for our children. That will be later. Probably to Mama Pari. Well, before I start my PhD, mo fẹ́ try láti kọ ìwé, for our Yoruba children about leadership. So yeah, but okay, Mama fẹ́ learn. If I I actually volunteered for Leap Africa for 10 years of my life. That's 10 years. Leap Africa is about leadership. Leadership does not mean you have to be the CEO, but wherever you are a leader in your space. Whatever you do, you are a leader in your space. Just what are you going to change? You just spoke and everybody liked what you said. Thank you. Right? That's leadership, right? So as simple as that. So simple. Right. So if you want to write books, there are a lot of folklores in every essay. The number of rows you have in Excel is the number of essay. It's the number of verses you have in fact generally. You can imagine that's 10,000 plus. Can you imagine? Can you imagine the number of stories you have? Exactly. Yeah. Can I? Sorry, me try not to cut you off. Thank you for that. I really appreciate your kind gesture. In though ilé ò sọ̀rọ̀ religion, this one is outside religion. Àwọn ọmọ wa náà, àwọn ọmọ Yorùbá tán ẹ̀ṣẹ̀ ń bí ń sìn. Ẹ jẹ́ ká tètè máa ti orí wọn bọ what is right. Integrity need to be our foundation. A country will never move forward. Even to Yorùbá bá dá wà. Gbogbo ká máa parọ́, ká máa ṣe ọgbọ́n ọlọ́gbọ́n, ká máa ṣe pé agbọ́n jù, ká máa àwọn ìwà burúkú yẹn. Ẹ jẹ́ ká bẹ̀ sí ní máa mú kúrò nínú ìwà wa. Dẹ̀ ká máa tán ọmọ wa sọ́nà because Yorùbá ní ìwà lẹ̀sìn. Àbí báwọn bàbá ṣe máa ń sọ. My great grandmother that just died kò kú sínú church liberal person ó jẹ́ kí n rí bí Yorùbá ṣe rí. Mama gan sọ fún mi pé ńgbà yẹn nǹkan tó bá kó nǹkan síta ò ní láti jókòó sí kò sẹ́ni tó máa jí nǹkan ẹ̀ wọ́n á rà wọ́n á fowó sí ni. So kí ló sún wa débi pé àwọn ọmọ wa wọ́n sọ pé wọ́n ṣoògùn owó wọ́n ṣe yahoo wọ́n ṣe all this nonsense. I know that the country is a big part of it, but tá bá fẹ́ kí future dá náà yàtọ̀ sí religion thing so látàrọ̀ ẹ jẹ́ ká that is why mo sọ pé I'm interested in writing books about leadership. Mama Musu. Be that of topic. Yeah, okay. If you want to do Musu, if you want to write stories, Ifa stories, like I mentioned, you can imagine the number of stories in every essay Ifa, in every verse rather. In every verse. Wọ́n ti lé mi church is you don't talk like church. I'm in Ondo States now. I heard you said you are in Ondo. Job just got to Ondo in November. Yeah, I'm from my parents are from Ondo State. My parents are from Ondo town. Wow. I'm in Ondo town as I'm talking. I'm around Yaba. Wow. Miss Mosu, you said something now. Miss Mosu, you said something now that I took up now. Enjoy. 1 second. Sherry, taba notice the platform. Mo máa ń bínú gan. Sherry, ara nǹkan tá sọ nínú àṣà wa nìyẹn ṣóyè yìí. Sherry, tí n bá ti ń bínú bẹ́ẹ̀ ìgbà tí mo ṣì wà ń lé o like 2 decades ago ṣóyè yìí. Sherry, ìyá tó bí mi àti bàbá tó bí mi, ọmọ máa kì mí ni. Sherry, tó bá dẹ̀ ti ń kí mi yẹn, ọkàn mi á wálẹ̀, orí mi á wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo yẹn nísìn, wọ́n ti fi ìsìlámù, wọ́n ti fi gbà lọ́wọ́ wa. Wọ́n ti fi Christianity, wọ́n ti fi gbà lọ́wọ́ wa. Ẹ wá ní ká má padà sílé. Mr. Olao, Sherry òòṣà ò jẹ́ kí n sọ̀rọ̀ mi délẹ̀ lẹ́ǹkan. Okay, sorry. No, more understand. Sherry, detachment òun ló fa a lot of problem yìí. Just like bí Mr. Ola ṣe sọ pé káwọn bá bínú. Èmi tí mo bá yín sọ̀rọ̀ ìgè ni mí. Ṣé get? Wow, you got to be. Yeah, ìgè ni mí. Ṣé get? But tí mo sì mi bá kí mi lórí kí wa. Leave religion apart. You're ma padà sílé, you're ma attached to that root. Kí ló ń jẹ́ kí wọ́n attach to that root? That's to tell you that the spirituality tó so àmọ́ ilẹ̀ àti jáde which tí ò lè yọ which tí ò lè ever yọ leave it religion on sentiment about it. Ṣé get? Àwọn táwa ń bú tàǹjà lórí kìíní mélòó nu wa gangan ló moríkì wa àti ló moríkì tóun máa kí àwọn ọmọ ẹ̀. Ọ̀sẹ̀ tí mo bá yín sọ̀rọ̀ yín sí ọmọ mi Àbíkẹ́ Mariam Àbíkẹ́ ṣé get mọ́ sí mi ló lè kí Àbíkẹ́ ẹ̀ kọ́ sórúkọ ya bàbá mi ni ó tún lórúkọ tọkàn tó tún fún ṣé get
òun níbi tí mo kọ́ sọ̀rọ̀ mi láì kọ pé identity mi Yorùbá is you can practice religion and you can only ma practice religion. Can I come in, sir? Can I come in about that identity? Then so. Òyìnbó lè má practice religion kò sí kò tó kó òyìnbó. Wọ́n pé lifestyle òyìnbó ò lè yọkù lára ẹ̀. No. Ẹ kì í sọ tòótọ́ fún yín. Sherry mo rí pé ti sọ kíní ẹ̀ for a very long time lórí show yìí. And I want to èmi ò sọ pé mo fẹ́ correct mo kò fẹ́ come from my own different perspective. When you call someone a Yoruba person, tí màá di káyé tó ti bàjẹ́, religion, traditions and all that comes in. Ẹ bá wo Lárúbáwá bí àwọn ìyá wa ṣe sọ̀rọ̀, I know a lot of people have said a lot of things earlier. Lárúbáwá ìwà tó ṣe máa ń ṣe àwọn hálà àwọn whatever tó ti ń ṣe bó ṣe ń múra and all that comes with their culture. Kò sí religion tẹ́ máa rí ẹ lọ sí gbogbo everywhere in the world. We have over 6,000 religions in the world. Ẹ lọ sí gbogbo religion yẹn ìṣẹ̀ṣe wọn àṣà wọn wọ́n wá put into it. That is why they pay Yoruba Muslims are confused, and that is why I want Northerner ò rí yín as real Muslim, because Yoruba mú culture Yoruba as ọmọlúwàbí. Get so àwọn kan lọ kírun tí wọ́n ní pé àwọn lọ praise Ọlọ́run wọn, but àwọn jihadists yìí I don't know if I'm making sense. Wọ́n rí bẹ́ẹ̀ ni pé ṣe tọkàntọkàn because you have to do some things to go to heaven and whatever, you know. But ṣe rí nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ni pé nobody's telling you not to be a Muslim. I'm not in the best place to tell anybody. But one thing I want to say is that any fair wrong. Sherry Otoni, because you are speaking Yoruba and you can wear Yoruba clothes. But a part of you did not like who Yoruba are. Like when it comes to our culture. Ki àwọn Muslim as of come ma ki baba wọn. Sherry tí a bá stop nonsense yìí àtàwọn Arab àwọn imam tó sọ pé kó máa pààyàn nílẹ̀ Yorùbá. By now yẹ kó ti máa gbé wọn sínú prison. Can understand? Ó fẹ́ sọ ilẹ̀ Yorùbá di Arabu kini te ba àwọn Arabu yẹn náà everything comes with culture, religion comes with their culture. Ẹ bá lọ sí Asia Buddhist àwọn Buddhist àwọn gbogbo kini ẹ lọ wádìí àwọn religion in the world, it comes ẹjọ it can make noise in Baba Yomi ẹjọ bá mute tẹ bá ti gòkè má mute Baba Yomi. Okay. Hello my brother. Yes, I know that you're not a confused person. You are trying to be Omoluabi, but you're trying to be a Muslim. And that is a problem. Sherry, all that religion in the world, me or But you actually said it, you know, Eshe Suru. You problem here. You actually said it here that you're a Christian. Abi? So why are you now saying that way Montreal is Omoluabi and I'm actually the Muslim? That's a very good question. Because I can so let me answer your question. Please don't rush me. If I die, reason why you address most of our missing in the moderator and the way you but space in the decorum, it shows that your level of maturity, and I can really applaud you for that one. She understand. Thank you. Mom, see me man shake okofuwa. Your dot wow. See in Koba fed le soma fun yan. Mom, see me ani lo soja. Lora ẹja àrọ̀ ẹja borí ṣe get iyọ̀ wàá gbé sílẹ̀ oyin and every other thing mom sì mi lè máa borí fún ẹ aborí yẹn fún ẹ tàtẹ́pọ̀ ọmọ Yorùbá gidi ni wọ́n bẹ́ẹ̀ aborí yẹn fún ẹ my brother in the next 2 days ọ̀nà máa ṣí mo fẹ́ wọn bọ́nà yẹn ṣí typical Yorùbá what my mom used to tell me ni pé ọwọ́ bàbá wọn làwọn ti bá kíní ṣe bí bàbá àwọn ṣe máa ń ṣe fáwọn nìyẹn bí bàbá wọn dẹ̀ ní kí bí bàbá àwọn bọ́n ṣe máa ń ṣe fáwọn nìyẹn kọ́ bàbá wọn àwọn agbọmọlà ni wọ́n àwọn aláṣọ white àwọn aláwo agbọmọlà yẹn òun ni bàbá mom sí mi wọ́n ní báwọn ṣe bá òun nìyẹn and up to now my mom see ó sì ń ṣe fún mi ṣe get. That's good. Which I'm Muslim o ṣe Muslim o pẹ̀lú question tẹ̀lé lọ́wọ́ mi. That does not have to do with Islam. That does not have to do with Islam. Mo kírun tèmi nìyẹn. This is my culture. But in Islam, you're not a Muslim. You're not supposed to do any other religion. My brother, what is your name, please? He said it now, my brother. You know what? I was once a Muslim like you. You know what? What is your name, please? Mr. Muslim, just give me a minute. Okay. You know what? Baba tèmi imam tó ní mọ́ṣáláṣí. Baba ìyá tèmi imam ní ṣe. Èmi náà ṣe Muslim mo lọ lè kéwú mo ka Quran. So if I'm telling you that ó wà nù ìgbà tí mo jókòó tí mo yọ ọpọlọ Islam kúrò mo wá fi ọpọlọ ọmọlúwàbí gbé ìgbésẹ̀ ẹni tí Ọlọ́run rán sí wa ṣó lè possible kó máa sọ fún wa ká ṣorú nǹkan báyìí. So ẹ mọ̀ kan ní Mr. Rakin mo ní kẹ́ change
but just sit down ẹ má lo bias mind ṣe ẹ fẹ́ lo Islamic mind yìí ẹ fẹ́ fi kàwé yìí ẹ fi ọpọlọ tí yìí tọ́lọ́ ń jogún fún yìí ẹ fi kàwé yìí ẹ máa understand better nǹkan tá a fi Islam lẹ̀. No, I'm always a Muslim. Yorùbá mi, ìṣẹ̀ṣe mi, kò fi mí lẹ̀. Cause ìṣẹ̀ṣe, mo kọ́ tó pè ní ìṣẹ̀ṣe ni. It's the culture of your land. Tó bá ti yọ kó bẹ́ẹ̀ o exist more. So why are you against the masquerade? Why are you against our people like you in Yoruba land? Why are you always talking down on Don't say people like me because you don't know the kind of ideology that I have. No, I'm sorry for using the word people like you. I'm talking about your fellow Yoruba Muslim. That's just, I'm not talking about you personally. So now, a question call me. Sherry, me being a Christian, won't be me not but you being no Islam. But Sherry they become mo besni she. Kì í ṣe kó bí a Muslim anywhere tẹ́ bá yẹ rí Christian kan máa pààyàn bí báwọn mu jihadist ṣe ni tí n bá rìn kankan ní èyí ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà mo ti ṣe research nípa. The core Muslim, the real Muslims, I'm sorry, just allow me to make that one statement. The real Muslims, nobody teaches the real Muslims to kill anybody. Àwọn yẹn àwọn ọlọ́mọ bí tó ti rí ẹ̀kọ́ wọn. Are we saying, hold on, if you are a student of history, Ifadari, there was a time too in the history of the world where Catholic were the one leading, and they were leading assassination too. I've forgotten what they call it. Crusade. At a point in the world history. Okay. Okay. Can I come? I think they call it. They call it crusade. Baba Usha. Just share it for me 5 minutes. Baba Usha. As much as you are using is really discouraging. You are generalizing things. What you are saying is right. I was only telling Musu that if there are Muslims that are killing people or that are teaching that you should go and kill to enter Al-Jannah so that you marry 40 virgins and so on and so forth. Okay. It is not Islam. It is Islam. Oh my brother. Let me say Ejo ma binu se mo decide so. I can respond. Ejo. Sherry, my brother, mo understand pe try láti jẹ́ ọmọlúwàbí le ṣe ń ronú báyìí. Tẹ́ bá wo Osama bin Laden, he's a Muslim, okay? Ó dẹ̀ pa àwọn èèyàn. You know how many people that died? Ìyẹn lọ bẹ́ẹ̀. So that make it Islamic? No, I'm talking about Osama bin Laden. He was a Muslim. Respond. Now, tẹ́ bá lọ sí Afghanistan, I'm very sure you will cry. Ṣé bẹ́ẹ̀ sọ pé ìyá yín máa ń bá yín borí yín and all that, you know? I don't know, maybe you're the one that make that statement. Àwọn obìnrin níbẹ̀, wọ́n dàbí ẹni tí ò sí láyé mọ́ ni. Débi wípé because they were trying to revoke against Taliban. Wọ́n mú ìṣó, tẹ́ bá lọ wo documentary, wọ́n kan ìṣó sí àárín agbárí orí wọn, wọ́n dẹ̀ pa wọ́n. Yes, you cannot take picture in the public. Sherry, ẹ jẹ́ ká má tanra wa. Kò sí ẹ̀sìn tí ò ní bad history. I did a research about Christianity. Ní ayé àtijọ́, wọ́n máa ń pa àwọn scientists, they call them Antichrist. I went back to that as in very more than crusade yẹn ṣẹ̀ṣẹ̀ nígbà tí kinní tó ń gba tí Muhammad tó fẹ́ máa gba gbogbo ilẹ̀ àwọn yẹn wá dá Muhammad padà not create crusade. Crusade is to stop Islamization ton agenda tó fẹ́ máa Islamize the whole world. Eléyìí tí mo tún sọ to go back. Ṣé gbọ́ mi ṣé àwọn Catholic your research is the wrong path. Yeah, they were what I'm saying only tí mo ṣe ń lọ. No. You call it Osama bin Laden doing something wrong. Baba Mubok, Sister Musu. You said that those 1 more minute can finish. Then you said those Muslims terrorists, and you said those terrorists are not Muslims. They are Muslims. You need to accept the truth. They are Muslims, okay? And you cannot be Muslims than them. Àwọn náà ní religion wọn, àwọn náà fi sí ẹ̀yìn ní orí. Tẹ́yìn fẹ́ máa gbèjà wọn yìí, and I want you to be clear. Nígbà tí àwọn Catholic tó ń pa àwọn scientists tó sọ pé there is pé nínú Bible there is heaven and earth ní gbogbo Bible. Wọ́n sọ pé Mars wà àbí Jupiter. So anybody that speak against that wọ́n rí bí Antichrist wọ́n máa pa wọ́n. But one thing, the difference between Christianity and Islam tó fẹ́ kẹ́ mọ̀ lẹ́ni. Me they sọ pé maybe I'm trying to love one more than each other. After many years, wọ́n stop. But wọ́n gan rí pé science is true lóòótọ́. Wọ́n stop. But ṣé mo the downfall of Islam. Ṣé rí ọpọlọ tó ń lò nígbà ayé Muhammad yẹn. Wọ́n sì fẹ́ máa ṣe ní modern age. It's a shame. Tẹ́ bá lọ sí Islamic country, Google is 9 years old legal to marry in Iraq right now on your phone. Ní 2025, wọ́n pass law ní Iraq. Ọmọ 9 years old ẹ lè má bá sùn kẹ́ marry ẹ̀ ní Iraq. Ní 2025, modern age. So gbogbo kan tí Muhammad ṣe,
Àwọn Araburi as a like a model, like a role model, they want to replicate into this world. And I pray that they don't bring that nonsense into Yoruba land, because we do not. Our family, my great grandmother married at the age of 32 years old. My grandmother married at the age of 28. And he got married at the age of 27. Over a decade ago. She understand, but family is it like Kokoshe or law school? I won't share on with Miss Mosu, they are proud of it. They are proud of it. Our Yoruba are proud of it. So when you're saying that, when you're trying to gaslight everybody about the fact that they are not Muslims, you are just deceiving yourself. They are Muslims and they are doing what Muhammad did. So you trying to cover up for a culture that does not belong to your forefathers is a shame. When I see Muslims running their mouth and Miss Mosu, Allahu Akbar is the Yoruba Allahu Akbar. Yeah, you can respond now. Mama Mosu, hold on. Mama Bubo. Madam Mosu, respond. Okay, please. Because I understand Kinikwen. See, me personally, I hate generalizing things. And this thing, I call myself Yoruba. Kishan Koto dancing. Come on, so crown Yoruba. She mentioned does that make you Yoruba? But you should whatever you mention. And the conscience, because that's about terrorism working here. One part of country religion. Tell me, religion must always be the victim of everything that's being done that's wrong. About violence in any religious history. I'm no bastardize any religion. About Christianity yet, and that doesn't make it Christianity. I want to cook school and to US. Can't be anything because about Christian saying that would be very, very wrong statement. No, without this, I want to that's their culture. That's what they've been doing even before Islam came in. If me personally, either it's the truth or it's not the truth. Me like come everybody with the same order. You want to be politically correct. I'm sorry. Hold on. So come out, stereotype everybody here. Me personally, I'm very, very against it. Because the thing is, I say, I'm a physician by profession. I meet a lot of people. I meet a lot of people, both good and bad. For example, see Chicago Mumbai, there's one hospital that I go to. The church I want to doctor to be Indian one. So to party about they could be doing shooting and what they assume the gang. Which is not true. But then share another hospital suburb with them and your tongue go asking but stereotyping personally I don't like it. What you are saying may be true, Bin Laden, whatever he did. Please, my brother, we both live in America. I've been here over 10 years, okay? I'll let you and my best Can I friend is finish? a surgeon. My ex-boyfriend used to be a surgeon. Let me tell you something. The reason why you're talking like this is because you're a Yoruba man. Stop using this political correct mentality. Listen, Muslim Islam is a cost to humanity. Islam is a cost to humanity. I don't care. My ex is a surgeon. My friend is a medical doctor here in America. It's nothing to do. It's who you are. It has nothing to do with your profession. Hold on. But the thing is that we cannot be talking over each other like we are doing right now. And number two, we cannot be My stereotyping. brother, stop saying that. You're not, just because you're educated does not mean that you're smart. About mute for that is what is going on in America right now. That is what Trump is trying to do. Islam is nothing kodeda. Stop saying the word tolerance and what is happening. Sherry, we should not say one religion is not good over the others. Me, I am not. Like I mentioned to you. Ó fi àyè lẹ̀, that is why tó jẹ́ pé kò sóòṣà tí mi ò lè bọ. Ṣé bá sọ pé ó Jésù òòṣà kan ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá gbọ̀gbẹ́ sí lọ́rùn kẹjẹ bá parí. Ṣé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá ti gbọ̀gbẹ́ sí lọ́rùn kẹjẹ bá parí kẹ máa sọ̀rọ̀. Ṣé ìyá mi ò ṣẹ̀ṣẹ̀ ṣe mi ni? My brother, my brother, and I'm not trying to be nasty. My brother, nǹkan tó bá máa pa ìran wa, tó bá máa pa wá lára, ẹ jẹ́ ká tètè stop it now.
It is called intelligence. You cannot continue to pamper something that will consume you. You can marry Kuba and Kotomaka generation, you can embrace it. That is not smartness. That is dumb. That does not mean that does not mean space. My brother, people Auntie Mosun, let me tell you something, my sister. Mr. Ola, please. Yes, my brother, I'm listening. Let me tell you something, my sister. Sherry, Emma Ekaso, Ijomoluabi wa Emma Ekasono. Let's talk liberal here. She get. Just like the other brother to sort of lenko. Peti yon koba shenko, you can't generalize it. Pelu, okay, bubuyo. There's it. Sherry, Sherry lori hapta why? Most especially in Tobangbeni Western world. Baba mi, town people itoba shawon komi fun e. Wa bosi kona wa sukun pe. She ije omo eniyan gangan la people ilo. Toba bere racism won pelu e. That's where you think back home. She understand? But yon ba ndo pe ko fun yon ni eto yon. Bi yon se nlo life. Mo gbe fun oyinbo. Yes. Check it. Mo gbe fun oyinbo. So boyinbo se wa fun yon leto yon to se báyìí fún wa. E wa wo gba buru to se fún wa l'Africa. Sha ma condemn oyinbo ni. Ah, le condemn oyinbo. Check it. Ah, le condemn oyinbo. Because I think we're successful the bed. Can I come in? Mr. Ifa, because the black people has not been able to do anything for themselves. Let me tell you this. Sherry, America, no, but most of us fans from Russia we're outside Nigeria, so it can't share badge of honor, say me. Let's be honest. Sherry Mokoton fa Dudu or Timofeso is out of the topic. When Dudu Ojo Tabati Joko, Tabati Roriwa, Tabati Besni hold each other accountable for our failures, that will be the beginning of our liberation. Sherry, something is so common with black people. Even our top brownie professors, I've met a lot of Nigerians. When I ask them one question, level of intelligence, low. It does not mean who you are. When there is a problem, the first thing to focus on, white people. Oh, white people. Oh, the question is, are you okay, Musu? If I why will you ask me to do that to my home people? Why are we not thinking like that? And when you born like Nyabi, one row one leaders who want to come and keep poverty and they are doing it. And you are not asking yourself this question. Why do they fall for it each time? You know why? Because a black man is a greedy man. They don't care about the future, they care about now. And until we start to talk about it, until we start to hold each other accountable for our failures, that would be the best way forward. But yes, I want racist. I've met with a lot of racists in Louis. Mama so fun woni ni office wa ogbeni gbogbo racism egbese egbe kan o. Ma gbe dodo mi o. To ba yan ma ba mi road, I'm sorry. O ma koko fi test e wo bi o go no. And I don't have to yell, I don't have to display only mo se ma she. You know? But one thing is that I'm still in their country and I'm conscious of it. Mi o ni wa si ki ma ni gbogbo yin e gbodo se fa o. Western world. Look at Europe today. Look at it. But when you say Islam, they generalize one. You are saying it because you're a Yoruba person. Because Yoruba person, we are so cultured that because our bad people are learning about amani manners, ani opolo ati mo ipe ilu yi o se luwa. There's a way we live with people because one do a se to wa niyen. Àwọn Arab anyway tó bá fẹ́ don fẹ́ take over ni the same wa lo wa nínú àwọn Fulani. So Tebasiri reputation of character over again and again and again. Then you generalize. It doesn't mean that they are all the same. So, but when you leave that space of they generalize in one now, but about dollar ti Fulani ba se area le ni Louis come my baby because kinse bo Fulani lo fine. My brother, in kote e ba ni dancing, what is going to destroy your future and your generation is better you put a stop to it. Put a stop to it once and for all. That's it. Me, so people Muslim no bad, but about three one jihadists, I want to kakakiri, I want everywhere in the world is about Islam. Kilo deshe in the corner. Religion in the whole world. Okay, my sister, let me ask you. Let me ask you, my sister. Let me ask you a question. This same because you got remember long on the
Teba antagonize yonko. Even let's leave religion apart. Even at my workplace, everybody ban taku yonko, don't taku yonko. I always ask, why is this person than everybody learn taku? That you don't check yourself as well. The thing is, let's now go back. Because you got a problem for all Africa. Colonization. Tepa people you tepa fiwale. Kama lushemi walo. Ni fall into this problem. And after that, what have you done for yourself in Africa? No, ewa magbomi. Eshe magbomi. Colonization, a problem. Let's now go back to even all this Arab country. My sister, we can count it over here. And we can count about 5 Arab countries that they are doing very well from themselves. Let's go back to about these Christianity countries too. We can count about 5 as well that they are doing very well for themselves. Yes. Yeah. So now, where is the problem? Can I ask you something? Shall I country Saudi Arabia tell us long bad dry tell on share we cannot pay yen. Shall come US no one share surveillance camera security be. Shall be. Arab country territory fine going town hotel one at our buildings what alone call our white people ló ń bá wọn kọ́. Wọ́n ní owó because wọ́n ní oil. Shall you question tí gbogbo yóò kin be bí mo ka Yorùbá ò kin ṣe dìdìrín náà. We are not daft to that level. I'm talking about one jihadis ṣá àwọn northerner tó ní kan ọmọ má lọ sí school yẹn. Àwọn tẹ́ ń support tẹ́ fẹ́ máa ṣe bí culture wọn yìí. Wọ́n bá àwọn òyìnbó ṣe. I'm talking about Saudi Arabia, Dubai, gbogbo àwọn top notch kini. Àwọn tó kù náà gbogbo àwọn Muslim countries ẹ mélòó ló gbádùn. There is always war. Àwọn ilé tẹ́ dárúkọ ìwọ̀n fọkọlọ ṣe ni. Even Saudi Arabia ṣe bon change our laws recently. Ẹjọ́ tí máa parẹ́ sọ fún mi now. Nípa alcohol. You know why they're doing it? You know why? They are very smart. Wọ́n mọ̀ pé in the next 100 years, if they don't adjust, Islam are cool. There is nothing they can do about it because the whole world is watching and the whole world has known what is inside the Quran. So they need to adjust. Why do you want to kill yourself on top of somebody's great grandfather? Àwọn fact, baba mi ò wá láti Abraham now. That Abraham wà láyé, ṣé àwọn tó kù sí láyé ni. The question is, still black people too won't understand is you do not like what you see in the mirror. You don't like your ancestors. You don't like anything about yourself. You are just there. That is why you can be easily manipulated because you don't know who you are. Wow, yeah. Sherry Yawa. So not because I'm a Christian does not make it worry babalawo, ki wa ete, ki wa ma sokolu, ki lo lie, ki lo jo lie, bo se se ni kini. I will not do it. But me show mo agba tori mi o gbale. If father Ejaba binu ke to interject so anti mosun. Sherry orote en so let me just give you a very simple answer for it. Use Nigeria as a typical as an assignment. To ba ni coffee Nigeria le ni se as a nation. Pe ki Igbo lo ni lo tie, Hausa lo ni lo tie, ki Yoruba lo ni lo tie. Me, I used to tell people that Yoruba lo ma koko riche nínú gbogbo 3 nations. Absolutely. You know why? Òun ni pé Yoruba ní tolerance. Ṣé tolerance tẹ̀rí? Yoruba ní ìwà pẹ̀lẹ́kìn àwo kíní kan pẹ̀lẹ́kìn fún àwo pẹ̀lẹ́kìn fire. Yeah. Ṣé ọ̀rọ̀ yẹn it goes a long way. As an Igbo person, ma gbọ́ Sherry as an Igbo lè allow pé Yoruba kó wára lẹ̀ nínú ìlú òun. And at the same time, this Igbo man tó bá rẹni tó ṣe Islam alóhun ò gbà láyè. This Igbo person too táwùsá bá wá á ní normal láwùsá kò lè gba Hausa kò lè gbà láyè. That's number 1. Ẹ jẹ́ ká padà sí north. Hausa tí Igbo bá fẹ́ sọ pé òun lọ sọ́dọ̀ ẹ̀ á ní kò gbà Islam pé kèfèrí ni ó máa lè dànù. Tó bá tí Igbo bá tún lọ sọ́dọ̀ Hausa máa ní ó tún lédè kọ orúkọ tó máa pè wọ́n. Àti ṣe kíni àti lé wọn dànù. Àti lé wọn dànù. Tí Igbo bá tún wá lọ sọ́dọ̀ Hausa ò lè ever talẹ̀ fún Igbo. But let's now come back to Yoruba. Tó máa mọ́là tó bá dé sílẹ̀ Yoruba nísìn. Anywhere tó bá dúró sí kókòrò ata kíní ẹ mọ̀ pé àwọn Normans ni wọ́n. Kókòrò ata tent kékeré wá ní ẹfun láyé ẹ kò ṣe tiẹ̀. Kò dín lọ́wọ́. Bọ̀ yẹn ò dáa. Bàbá mi ẹ ṣe ṣe má bínú ẹjẹ́ kí n délẹ̀ ẹjọ́ kíkọ délẹ̀. Ṣẹ́rí tí tọmọ Igbo bá dé nísìn wá ní ẹ filẹ̀ ó wá ṣe business ẹ̀ ni. Ó máa lọ. Kò ní lọ ọmọ Igbo máa gbalẹ̀ ó dúró tì wá. Ṣé get? Ìwà yìí òyìnbó ti study cause àwọn people wọ́n ti wà in existence jù wá lọ. Ìkọ́ tó òyìnbó ń lò nìyẹn tó jẹ́ pé Krishna ó máa ṣe kíní ẹ̀ dáadáa nínú London. Muslim á ṣe religion ẹ̀, Christian á ṣe religion ẹ̀, China á gbé China ẹ̀ wá. Ní European country tó yí gbogbo ẹ̀ fall apart right now.
Ibo ló ti fall apart. There's a video, there's a video going viral right now. There's this guy, one white lady, go interview one you, why did you like UK, whatever. Nibi mosque, one to Kobori. It's a just I don't know maybe how you can get the videos online. Morilala Mokonra, money Europe Matowo. If they are not careful. Only Baba Trump, everybody. Let me tell you something. Yoruba, our tolerance. Yes, you are right. Everything you said is right. But you know what? Sometimes your greatest power might be your weakest point. Sherry in Koti Yoruba lack. I'm a Yoruba person, full-blooded, and I'm proud of it. Timothy Palak, I lack boundary. Sherry, think about you over nice you. People will take advantage of you. Also, match me, mobile US lewa. Minneapolis. Tí ó dìgbò yìí tó fi sọ pé in fact nǹkan tó bá di citizen America gangan kò sure fún ẹ mọ́ wọ́n lè deport ẹ nǹkan tó jẹ́ káwọn America ṣe if people don't really think of it is that wọ́n wò báyìí pé tó bá ti di citizen America pé ó máa ń le àti léyàn wọ́n wá rí pé tí wọ́n bá ṣe àwọn tó ti wá àwọn Arab tó ti wá tó ti bímọ síbí bẹ̀ tẹ́pọ̀ ọmọ wọn ẹmọ citizen and all that wọ́n lè take over ṣe rí one thing tí mo kàn fẹ́ sọ pé ó jẹ́ weakness Dudu ẹ má bínú I'm not trying to be disrespectful Dudu náà lèmi náà is that Sherry Dudu kì í force àwọn bàbá dẹ̀ máa ń ṣe láyé àti ní foresight ro future ẹ̀wọ̀n nǹkan tó ń ṣe nílẹ̀ nǹkan tẹ́ pé kò ṣe mí ìgbọ́rí nílẹ̀ Yorùbá mo ní àwọn Muslim friend ò lẹ́kọ̀ọ́ tí mo lọ bá wọn ṣe iléyá wọ́n máa wá sílé wa fún Christmas mi ò gbọ́ rí pé Yorùbá kìíní recent ẹ̀bẹ̀ sí ń gbọ́ wọn àfáà pa wọ́n ni wọ́n tún pààyàn kan sí rí pé kọ̀ọ̀kan ti ń ṣe nílẹ̀ Yorùbá. Ṣé rí nǹkan tó change yẹn náà ló change ní Western world àwọn far right ìgbà oní far right ti dé. Ṣé ti máa ní power kan lẹ́ni gbogbo ọ̀tọ́ sọ anything bí ìpè parípa ẹ̀ máa lọ gbé wọn ni nílẹ̀ Yorùbá if I have the power to do it I will do it anything that will bring violence ẹ má tètè cut ẹ̀ off pátápátá ni. Yorùbá ẹ máa change nìyẹn ẹ wo UK nísìnyí ẹ wo far right UK ẹ wo far right Germany ẹ wo far right America is this how America is? My brother even about 10 years ago. Let me tell you something just because some people are falling does not mean you should follow them. Use your brain to fix what you have. Sharing control you don't have to follow any Western or big goshu. Use your brain. Only man is suffering you can't just generalize everybody. I can generalize it if it's going to destroy if it's going to destroy the future of my generation. I will generalize it. I will okay, Shebama sọ pé Africa they are poor people. Pé a máa run. Ṣé gbogbo wa la poor Africa ni? The question is that the question is that just because you are tolerant does not mean you are smart. We are very tolerant, but ẹ jẹ́ ká máa create boundary. Tẹ́ bá rí pé nǹkan tó fẹ́ máa ṣe wé fèlèfèlè ẹ tètè fi wọ́n jófin. You cannot sit down and be looking like a dummy because you're tolerant. You lose your identity. Bẹ́ẹ̀ni. Hold talk for a minute. Yeah, Baba Yomi, ṣe fẹ́ ẹgbọ́n sókè for 2 minutes, Baba. Yeah, 2 minutes. I just want to Sister Musuye, I so much like that sister. I am telling you, when somebody raised a question, pé Muslim country mélòó ló ń ṣe dáadáa pé kárí márùn lórí platform yìí ẹ jẹ́ ká kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kà wọ́n. Dubai, Saudi Arabia, UAE, Saudi Arabia. Ó jẹ́ mélòó? Ó jẹ́ mẹ́ta. Iran, Iraq. Kuwait, ó jẹ́ mẹ́rin. Bahrain, ó jẹ́ márùn. Oman, Qatar, Iraq is doing very well. Iraq is one of the best countries, not until American invasion. Anyways, ẹ jẹ́ kí bàbá yọ̀ bí máa sọ̀rọ̀ wọ́n ti list 5 ẹ jẹ́ kí wọ́n make a point wọn bàbá yọ̀ mí ẹ make a point ẹ ti list 5. Ntẹ́mi sọ ni wípé tẹ́ ẹ bá ka àwọn country táwọn tó jẹ́ pé Islamic ẹ̀sìn àlàáfíà wọn yìí tí wọ́n tó jẹ́ pé wọ́n gba ẹ̀sìn àlàáfíà yìí délẹ̀ ẹ wo àwọn ìlú yẹn já bẹ̀rẹ̀ láti Afghanistan. After Afghanistan ẹ jẹ́ ká mú Palestine. After Palestine ẹ jẹ́ ká mú Lebanon. After Lebanon ẹ jẹ́ ká mú Iran tí wọ́n tún ti bẹ̀rẹ̀ wèrè wọn yìí. Tẹ́ bá àwárí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń bì. Ìjọ ṣe ìlú tó normal tó lólórí tó jẹ́ olórí gidi ló lè pa èèyàn bíi 12,000 torí pé wọ́n protest. Even the number is more than that now. Then after that ẹ máa gbọ́ nǹkan tá à ń sọ fún yín. Ṣé rí
èmi ò condemn wọn generally bẹ́ẹ̀ ṣe ń accuse sister Mosun yẹn pé ó ń generalize but èmi ń sọ fún yín wípé ẹ̀sìn yẹn àwọn tó bá mọ tí wọ́n ń ṣe nínú ẹ̀sìn yẹn gangan tó dẹ̀ ní deep conscience tí conscience ẹ̀ sì ń ṣiṣẹ́ bíi tèèyàn gidi tọ́lọ̀ ń dá tí ẹ̀rí ọkàn ẹ̀ ń ṣiṣẹ́ á convert because wọ́n ti gbé Quran yẹn èmi ti wo debate àwọn ọba Solomon àtàwọn kan wọ́n ti gbé Quran wọ́n ti tú gbogbo ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ what are the things tó wà nù Quran yẹn àwọn tó ń pè ní hadith yẹn wọ́n ti tú gbogbo ẹ̀ náà. Mo gbọ́ àfáà kan tí lórí programu sister Yorubawuyi. One man there are still some of them that are still very moderate, but maybe they were born into that religion. So it's difficult. Maybe there are some àwọn kan rò pé kí ni wọ́n fẹ́ máa sọ táwọn bá convert. And nobody asked them to convert. But ẹ bá wo ẹ̀sìn yẹn, èmi fira mi ẹ máa gbọ́, èmi fira mi sínú sùúrù àwọn tó wà moderate inú wọn yẹn pé I will convert. Because kí ni wọ́n sọ? Ẹn tán dúnyàn lọ́rùn, aláwakùbà, àwọn tí wọ́n attack airport ní Niger, kò sí Nàìjíríà, Niger tó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Ẹ lọ wo fídíò yẹn, aláwakùbà. Tell me the literal meaning of aláwakùbà. Ẹgbọ́n lọ́n tóbi, bí pé kéèyàn máa kó máa yìnbọn pa yẹn, kẹ́ máa sọ pé praise God, tàbí ká máa yìnbọn pa yẹn, ká máa ní pé àṣẹ o. Ẹ̀sìn yẹn wọ́n ti sọra wọn lẹ́nu. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Australia now. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Australia. Mo lọ́rẹ̀ kan bí tó jẹ́ pé bastard Muslim ni. Ìyẹn tẹ olórí burúkú ayé òun ọ̀run tiẹ̀ nìyẹn. Ó wà ní Amẹ́ríkà, ó ń jẹ ó ń mu. Ó ti kọ́lé 3 sí Nàìjíríà ń bẹ. Wàá máa ṣépè fáwọn Amẹ́ríkà pé olórí burúkú la Amẹ́ríkà náà. Pé tí ò bá jẹ́ àwọn tí wọ́n ń disturb àwọn Hamas àti pa Israel tán. Mo wá ń sọ fún nínú ìlú tẹ́ ti ń jẹ tẹ́ ti ń mu. Mo náà yin ìgan lórí burúkú. Tọ́jà ní kó lórí burúkú ẹ̀ lọ́sìn kó kúrò l'Amẹ́ríkà ẹ̀ ò ní lọ. Ibi tí problem wà nìyẹn. Kí ló fà táwọn Somalia yẹn? Kí ló fà táwọn fi bú sẹ́kún? Tẹ́ bá wo àwọn fídíò wọn nígbà tán deport wọn. Before that deportation, Sister Mosun Edurona, before that deportation, they asked almost 90% of these people. They fear interview. Did you prefer Sharia law or American law? But 90% prefer to adopt a Sharia law. And they want to be okay. Sharia law, everybody, you can't implement that kind of law here. It's better you go back. Ẹ lọ síbẹ̀, irú ọ̀rẹ́ mi olórí burúkú tí mo ń sọ yìí, ojoojúmọ́ la máa ń jà. Mo ti ní ìwọ gan fúnra rẹ̀. Ìgbà tó jẹ́ ti sọ fún mi pé Niger ló ń gbé dàgbà. Mo ti mọ̀ pé olórí burúkú ní sọ àwọn Hausa ẹ̀sìn yẹn, ó ti bayé ẹ̀jẹ̀. Because mo sọ fún gbogbo táìmù táwọn Hamas náà bẹ̀rẹ̀ wàhálà wọn yìí, tẹ́ bá rántí ìgbà tó kọ́kọ́ attack Israel ní October 7 ní Music Festival tí wọ́n pa àwọn èèyàn lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Ó wá ń try láti sọ pé ìjà yẹn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ láti 1945. Ó ti bẹ̀rẹ̀ láti mo ní kí ló prompt Hamas tí wọ́n fi lọ sí Music Festival tí wọ́n fi pa àwọn èèyàn dànù. Kí ló prompt wọn? Kí làwọn èèyàn ṣe fún wọn? Kí làwọn elderly people ṣe fún wọn? Kí làwọn arúgbó ṣe fún wọn? Kí làwọn aláboyún tí wọ́n pa mẹ́ẹ̀ kí ni wọ́n ṣe fún wọn? And not only that, tẹ́ bá wo bí tamá ti ń sọ pé terror attack. America wà náà àwọn tó kú nínú October 7 yẹn. Ọmọ Germany wà ń bẹ̀. Kò ń sọ ọmọ Israel nìkan ló kú síbẹ̀. So tẹ́ bá wo ẹ̀sìn yẹn àwọn tó moderate wà nù wọn, of course. Yorùbá kan wà tolerant ni. A nílẹ̀ fi lè rí ìdílé nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọn ò ní Muslim part. Ìdílé tèmi ti jáde bí mo ṣe wà yìí, a ní Muslim part. Àwọn ẹ̀ta adẹ̀ ní àwọn kan wà tó jẹ́ pé tẹ́ bá ṣẹ̀ wọ́n báyìí, tẹ́ bẹ̀ wọ́n, irọ́ lẹ pa. They will still wait for the day you are going to fall into my brother, can I come in? Ẹ ṣé gan sir. Ṣé America lẹ gbé àbí? Yeah, I can tell. Because a lot of people don't really know what is going on. Shall I vote for Trump the first time, the second time? But I don't vote for him. Is that in the history Hausa, the history they are this Islamic, these people from Fulani. They don't want to learn. I'm not saying all Yoruba, I'm talking about Muslim, sorry. They do not want to learn anything from history. Tebatiriyan to show it that saying every time.
then what the hell are you still doing there? It's just common sense. They survive with people that want to dominate you. About only 500 years. They will be patient. Sister Mosu, can I ask you a question? Sister Mosu, can I ask you a question? Oh, please go ahead. Yeah. No, Baba Ejoma Binu. Sherry. Okay. I don't want us to mix something up over here. I can mix the politics. It's not politics, my brother. No, it's common politics. No, I'm trying to tell common something. sense. Sherry, You are just being blinded by your evil religion. It's common sense. And Sherry, it's Taba mixed up politics. Islam is a political politics movement. over here. Let me tell you something. You don't know anything about life. You do not know nada. If you know what Islam is all about, Sister Mosu, please hold on. Let me just bring. I want to cite myself as example. When I was so young, sorry. Then when I was at the age of 10, 12, 13 years, Mama Baba mi man ta kerosene, so man gbe kerosene le wa lórí. En tó bá mọ́lé Ifẹ̀ dáadáa, Sábó tí wọ́n pè ní Ifẹ̀ yẹn táwọn Hausa yẹn wà yẹn. About 3 occasions ni wọ́n ti gbé kerosene lé mi lórí tí mo ti kiri lọ. Àgbàlagbà Hausa ó ti gba kerosene tó máa da ìgò bí 8 kúrò lórí mi. Tá dẹ̀ fọ́ mi létí tá ní kí n gbé igbá mi kí n máa lọ. Tá gbé igbá mi tí máa ẹni tí mo bí ẹ̀méjì ni mo bá tó jẹ́ pé tó bá ń kírun lọ́wọ́ a ní kí n dúró kó ń kírun tán. A ní kí ó ní mo sọ fún lórí burúkú ọ̀rẹ́ mi tó wà níbí. Tá bá ti ibi iṣẹ́ kan náà lájọ wà. Mo dúró lé lọ́rùn. Ẹyẹ gbọ́ lórí burúkú sọ̀rọ̀ ẹ mọ́ ẹ mọ́ lórí rẹ̀ tẹ̀bí sọ̀rọ̀ ẹ. Mo ti ẹ̀ dúró lé lọ́rùn. Nígbà tó bá kírun tán wọ́n tẹ̀ mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ọjọ́ ẹ̀gán wà kóòtù. Tẹ́ ń bá sọ tó ṣe fún yín gẹ̀ it's so funny. Ó máa ń wa Uber tá bá ti kúrò níbi tá ti ń ṣiṣẹ́. Ó máa ń wa Uber. Ó lọ gbé ọmọ Rhode Island University kan ọmọ yẹn lọ sí club ọmọ yẹn ti wá yó. Ọmọ yẹn ti yó. Ó lọ gbé ọmọ yẹn ní club. Ǹjẹ́ mọ̀ tí kíní bastard yìí ṣe? Ó ń láti gbé ọmọ yẹn jáde ó bẹ̀rẹ̀ sí ó kọ́kọ́ finger ọmọ yẹn. Ó tún fọwọ́ bẹ̀rẹ̀ sí tẹ ọmọ yẹn. Ìgbà tó máa gbọ́ ọmọ yẹn dé hostel. Tọ́mọ yẹn máa fi wà conscious. Ọlọ́run ló ní káwọn ọmọ Amẹ́ríkà kan já àwọn ọmọ tán wà documented torí wọn pé tí wọ́n mọ̀ tán ṣe. Ọlọ́run ló ní kí wọ́n ya plate number mọ́tò ẹ̀. My brother, tell me àwọn Arab máa pa ọmọ wọn because wọ́n máa pè ní honor killing tí wọ́n bá fẹ́ arúgbó. There's really something tó ṣẹlẹ̀ America ní some document mi bóyá ẹ máa wọ̀ wọn crime kìíní yẹn. Ó fẹ́ pa ọmọ yẹn wá sá síta because ọmọ yẹn fẹ́ ọmọ secondary school bí by high school ó ní high school lover bí àwọn ọmọ bí SS2 ọ̀dọ̀ wa. Bàbá yẹn tó bá ti ṣe tán high school ó máa mú lọ sí Iran àbí Iraq one of those countries ó máa lọ fẹ́ bàbá 50 something just like exactly what people say Muhammad did with that little kid. So but my point is ọmọ yẹn wá sá ní ìpọ ọmọ yẹn sá ní ìta gbangba US tó ti ṣẹlẹ̀ ó dẹ̀ ń fún ọmọ ẹ̀ lọ́rùn ní iwájú school because ọmọ yẹn sá bí ó lọ gbé lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wípé torí wọ́n ti fẹ́ pa nínú ilé ṣẹ̀mọ̀ ó mọrú family tó ti jáde bàbá ẹ̀ dẹ̀ ń fún ọrùn ẹ̀ débi pé àwọn student wá sá síta wọn lọ pé ọlọ́pàá. What I'm saying is on YouTube. Miss Mosu ẹ mọ̀ ní tó ṣẹlẹ̀ ń bí báyìí ọmọ ìṣẹ́ di ọmọ yẹn tó lè lọ club. He wanted to kill his own daughter. So àwọn èsì burúkú ilẹ̀ fẹ́ gbá sílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ mú lọ sí ìlú wọn wọ́n dẹ̀ ní kó lọ máa sọdá express. Bàbá Ọlá. Ọmọ yẹn wá ń sáré ó ń lò ó ń bọ̀ títí mọ́tò fi pamọ́ ẹ̀. Bàbá Ọlá. Àwọn Kwara State ní Amẹ́ríkà. Ó ní mi ò ṣe pity wọn ẹ̀sìn yẹn ló jẹ́ kí wọ́n pa wọ́n pàkúpà tán pa wọ́n yẹn. Bàbá Yomi ẹ jọ ẹ parí story ọ̀rẹ́ yín lórí burúkú yẹn. Ẹ parí story ọ̀rẹ́ yín lórí burúkú yẹn. Ẹ jẹ́ n parí ẹ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ṣe rí Uber driver tó gbọ́ ọmọ yẹn lọ sí club. Wọ́n invite Uber driver tó gbé lọ sí club náà. But ọmọ yẹn ẹ mọ̀ pé téèyàn bá yó mi mọ̀ pé bóyá ti experience kìíní yẹn rí táwọn kankan bá ń lọ. If somebody is maltreating you in that realm, ìyẹn sì máa wà there are still some consciousness tó sì máa wà ọmọ yẹn ó ń try láti reconnect àwọn nǹkan kan then ọmú ẹnu Brazil ló wà but inú dress ló wà ńgbà tó wà conscious tójú ẹ̀ là tó gbogbo ọtí dá lójú ẹ̀ ibẹ̀ pint ẹ̀ orí pint yẹn pé èèyàn kan ti tọwọ́ bọnú abẹ́ òun yẹn ọmú yẹn ló fi wá compare ló fi wá mọ̀ pé inú Brazil lọ́mú òun wà báwo ló ṣe dénú ordinary dress
wọ́n ṣe bẹ̀rẹ̀ investigation nìyẹn Amẹ́ríkà tó jẹ́ pé kò síbi tó lè sá sí nígbà tán gba plate number tán wọ́n invite àwọn méjèèjì ẹ mọ̀ tí wọ́n ṣe immediately tán ti wá fọmọ yẹn ibi dẹ̀kẹ̀rẹ̀ yìí ọ̀dọ̀ wa náà ti máa ń dó obìnrin tó jẹ́ pé tán bá kókó bóbìnrin ń dì wọ́n á pè lésùkù níbí wọ́n máa ń jẹ́wọ́ wọn ò lójú ti kankan tán bá dó wọn wá náà wọ́n dó àwọn ẹgẹ́ àti tí mò ń sọ sí immediately tí wọ́n ti mọ́mọ́ ẹ lọ sí hospital from hospital tán ti test ẹ̀ tán sọ pé kò ń ṣe pé bóyá wọ́n rape ẹ̀ tán ti confam yẹn immediately náà dẹ̀ ti gbé lọ sí police station ni wọ́n ti kun powder sí ibi ọmú yẹn ni wọ́n náà ti lẹ tape mọ́ tape yẹn ni wọ́n fi get fingerprint olórí burúkú yìí. ìjàgbá yóò kàn. Story yìí fọ́ọ̀nù yẹn. olórí burúkú náà rẹ yìí ẹ olórí burúkú extra. tape yẹn I'm telling you tape yẹn ni wọ́n àtíkè ni wọ́n kùn sáyà ọmọ yẹn síbi ọmú yẹn wọ́n dẹ̀ fi tape yẹn sí magic tape náà máa ń pè kíní yẹn àwọn ọlọ́pàá wọn máa ń lò ń bí dáadáa wọ́n fi tape yẹn sí ó ní wọ́n fi gáàsì tí wọ́n fi gbé ẹ mọ̀ pé tó má dẹ̀ ti gáàsì fingerprint ẹ̀ gbogbo ògbésí ayé ẹ àtẹtí ẹ àtìpàkọ́ ẹ àtòrí àti imú gbogbo ẹ ló máa jáde. bọ́sẹ̀ wá wọ́n gbé lẹ́yìn ẹ̀ ti wá àbí. ó wá ń parọ́ ó ń parọ́ fáwọn èèyàn gbogbo story tí mo ti gbọ́ ó ń parọ́ asáàrí pé ó máa ń de táì táwọ súùtì tó máa ń lọ sí kóòtù. owó jàlábíà lọ kọ fẹ́ kọfẹ gbọ jàlábíà lọ sẹ́wọ̀n ni. wọ́n ní kó pé sí george lórí àti. ẹ mọ̀ pé wọn ò mọ bó ṣe ń control sexual urge wọn. ọlọ́rẹ̀pù jù ní Europe náà ọlọ́rẹ̀pù jù. wọn kì í kọ́ wọn nínú kíní wọn tradition wọn they lack sexual control ọmọ fẹ́ máa bọ́ ọmọ 30 years. ẹ mọ̀ kó tó máa fà ní ẹ mọ̀ kó tó máa fà ní nígbà tó family bá náwó lọ́wọ́ family bá náwó lọ́wọ́ wọn ò lè fẹ́ yàwó lu wọn. ẹ mọ̀ tó ṣẹlẹ̀ nígbà tó máa jẹ́wọ́ ẹnìkan tó àti ẹ̀ wá jẹ́ ọ̀rẹ́ mọnú dáadáa ó parọ́ fún yẹn bíkọ́ wọ́n jọ trust ara wọn ó ná ọmọ yẹn ló tẹ́ǹtì ń pé bíkọ́ sígbà tó wọlé sínú káà ó ní tó ó ti yó ó ti wà drunk ó nù ló undress rẹ̀ ó ní tó bá undress rẹ̀ olórí burúkú rẹ̀ wo mọ̀ọ́dún tó wà ní. tó bá undress rẹ̀ ó rò pé Nàìjíríà ló wà ní tó jẹ́ pé wọ́n máa ní kan fẹsẹ̀ lẹ́tọ̀ọ́ oníkà ní Nàìjíríà ni wọ́n á ní pé kí lọmọ yẹn yóò fún níbi wọn ò ní ṣe yẹn ó máa ṣẹ̀wọ̀n ní ẹ̀wọ̀n oṣù 6 wèrè yìí lọ wọ́n ṣe tú wèrè ẹ̀ lẹ́yìn. kò lè dúró de 72 bẹ́ẹ̀jì ni kò lè dúró de 72 bẹ́ẹ̀jì ló fi sáré tọ́ bọ̀. ẹ mọ̀ bó ló ṣe yẹn ni pé wọn kì í lè mọ bó ṣe ń control sexual urge. ẹ máa kọjáde ìtẹ̀wọ̀n ẹ̀dá ṣe mọ́wọ́n ìtẹ̀wọ̀n ṣe fún lóṣù 6 yẹn ní pé wọ́n nítorí kó kàn tẹ ọmú yẹn ó dẹ̀ fíngẹ̀ wọ́n ní ká ní kó ó bá sùn without the consent of that girl wọ́n sọ pé wọn 50 years ni wọn ò bá fún. yes that would be rape. It's so easy to mo really appreciate you bí àmà mi ní pẹ́ máa lọ but I really appreciate everyone. ẹni tí mo dẹ̀ ń sọ yìí tó bá máa dago 3 àti gbé kírun. Miss Mosu ẹ mọ̀ kan ní kẹ́ tó lọ. àti gbé máàtì lẹ́yìn mọ́tò ẹ̀ a máa kírun tó bá máa dago 3 mo gbé lu wọn rí àti gbé máàtì a máa kírun. Miss Ayọ̀mẹ́jọ ẹ mọ̀ kan ní sọ́rí tí bá family ò bá ti náwó lọ tí kò lè ra gold fún ẹbí ìyàwó ṣe yìí wọn lè fẹ́ yàwó tó bá ti wọ 20 years tó máa lọ fún wọn fún arúgbó ṣe yìí nítorí tí àwọn young ones ẹ bá dé ìlú òyìnbó wọ́n tí wọ́n ṣe rí wọn bóbìnrin sùn ní because wọn lè ṣe wọn gbọ́dọ̀ ṣe àfikọ́ báyà wọn sùn látẹ̀yìn ṣe yìí òun lọ́ máa fi ń wà kí wà ẹ̀ tó bá ti wà Europe wọ́n máa ń wọ ọmọ Europe pé bí aṣáwó ni wọ́n pé wọ́n ń ṣe ara lẹ̀ ẹni tó ń gbé kò rí pint obìnrin rí ó wá lọ beach ní Europe njọkọ̀ ẹ wá ní kò ní rape ṣe yìí olórí ọ̀dẹ̀ ti fi tí wọ́n kó bá wa táwa jẹ́ dúdú ní all over the world because nílùú tèmi wà ní ìsìn ṣẹ́rí it only takes 3 years to take citizenship so but nísìn wọ́n ti change ẹni last week sí 8 years nítorí kíni nítorí àwọn wèrè olórí burúkú yìí wọ́n fẹ́ lé wọn padà any news lọ́fẹ́ fi lé wọn padà. ẹ wo nǹkan tí wọ́n ṣe ní Australia. ẹ wo nǹkan tó ṣe Australia kan tí èmi gan fẹ́ sọ náà nìyẹn Australia. ó dáa ẹ̀ẹ́dẹ́gbẹ́ pé bẹ́ẹ̀ dédé lọ ń pa àwọn èèyàn for what. bàbá ẹ ṣe sùúrù àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ má bínú o àwọn ọmọ Yorùbá àtàtà dénúdénú ni ò tí kì í pé bí ẹ̀sìn ti fọ́ orí wa ẹ jẹ́ ká understand kan pé yes àwọn ọmọ Yorùbá tutù lóòótọ́ adẹ ní àṣà ní ìṣe in fact we are the best in the world then DNA ẹ má yẹ ká gbàgbé pa ní ghost DNA o and I'm proud of it bí ìgbà tó bàbá máa ń gbé ọ̀fẹ́ so you know something about us is that there's something we need to fix in our culture we are not perfect either so èmi kàn fi pé àwọn intellectuals láàrin Yorùbá
tí wọ́n nífẹ̀ẹ́ ìran Yorùbá dénúdénú. It doesn't matter who you are. Ẹ jẹ́ ká fix nǹkan tá a bá mọ̀ pé ó wà broken nínú àṣà àti ṣe wa. Mi sọ pé àṣà àti ṣe wa ò dá o. I'm talking about this traditional religion. Maybe there's a way we can advance it and make it more appealing and promote it better. But it's not, ìyẹn pé tó yẹ pé ó ní nǹkan tó bá ń bọ́dà yín ni ẹ sọ kì í ṣe kí ẹ máa sọ̀rọ̀ sórí àwọn bàbá wa bí pé they are nothing. Oúnjẹ tá à ń jẹ gbà tí mo bímọ bíbà yìí tí mo fẹ́ lose weight mo máa ń jẹ àwọn jẹkújẹ mo bẹ̀ sí ń jẹ oúnjẹ Naija mo padà sí stature mi ni naturally. Àwọn bàbá ló ní ká jẹ nǹkan báyìí ẹ̀gúnsí gbogbo ẹ̀ ẹ jẹ́ ká tiẹ̀ respect ibi tá ti wà náà. Why will you love other people's race more than your own? It hurts me. Ẹ jẹ́ wọ́n máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà sórí ibi tẹ̀tí wá ẹ̀wọ̀n bàbá wa àwọn ẹlẹ́bọ ẹ wá ń pariwo ẹlẹ́bọ àwọn ṣáwọn Muslim kì í ṣe ẹlẹ́bọ ní ibi tẹ̀ ń lọ tẹ́lọ́ forí ba kínní àwọn Christian náà kọ́tọ́ ní bàbá Abraham àbí kínní tó fẹ́ fọmọ ẹ̀ ṣe kínní tó ní pé kó lọ mú kínní ẹ̀dẹ̀ sọ pé ẹbọ mẹ́pẹ́ ẹbọ wáyé gẹ́gẹ́ bí nǹkan burúkú kan. If you don't like it, keep it to yourself. But kó wá máa ti torí ẹ̀ kó máa hate race ẹ̀. I mean, it doesn't make sense. Àwọn tẹ́ ń sọ yẹn àti Mùsùlùmí wọn kì í ṣe ìdíje Yorùbá wọ́n máa ń gbóyún ọmọ àlè wá sílé ọkọ. Bẹ́ẹ̀ ni ọmọ àlè ni most of them ebo ni wọ́n hate Yorùbá bí tó bá ń sọ̀rọ̀ báyìí. No, mo ń gbọ́ yín sir, mo ń gbọ́ yín. Oh, I want to ask you a question. Go ahead. Can get me? Yeah. Oh, number one, ọmọ Igbo. Kí ló bọ ọmọ Igbo jẹ́? I don't care about Igbo. I care about Yoruba. No, I'm asking you a question now. I don't know. Kí ló bọ ọmọ Igbo jẹ́? Wọ́n greedy, wọ́n dẹ̀ like owó. Owó. Bàbá mi Ọlọ́run jẹ́ kó dáa fún yín, wọ́n greedy, wọ́n dẹ̀ like owó. Tẹ́dá bá wà tó bá greedy tó bá like owó, ó ti sọmọlúàbí ẹnu, ṣé understand? Ìwọ tó bá dẹ̀ sọmọlúàbí nù. Nǹkan tó ṣẹlẹ̀ sí ìran Yorùbá náà lẹ́yìn. No, ẹ máa gbọ́ bàbá, ó ti sọ conscious ẹnu, there is nothing that you can do. Tẹ́dá bá dẹ̀ ti wà tó jẹ́ pé there is nothing that you can do. Ó lè pààyàn in a broad daylight. Dangerous person, yeah. Get ó lè pààyàn in a broad daylight. Now, the population of the Igbos, which kind of religion are they practicing? Christianity. I mean, most of them Christianity or traditional. I mean, no, Muslim, no. But no, let's say the Nigeria of today, the largest population of Christianity in Nigeria is from the eastern side. Yeah. Does that mean that Christianity, no, culture ni. Now let me tell you something, my brother. No, where you are going is not about religion. It's about culture. It's not religion. It's culture. No, it's culture. No, it's not religion. It's culture, right? It's because they worship money in their culture. So, that is why it's not part of you. Mama borúkọ mi jẹ́, mama borúkọ ilé wa jẹ́. So it's culture, it's not religion. Àwọn òbí gidi láyé àwọn láyé àtijọ́ ni o, my brother. Wọ́n rẹ̀ kọ̀mpútà fún ọmọ ọkọ máa ṣe yahoo ní sí. No, oyè mi, ayé tí wàá bàjẹ́ sí. Oyè mi, my brother. Mr. Ọlá, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, tí bá bí ṣe wà yìí, tí mo ti dójú bọ́, tí mo ti fẹ́yàwó, tí mo ti ṣe everything, tí mo sì mi bá ra àwọn nǹkan mi, ó máa ní mo mú ẹ. Báwo lè báwo ló yẹ ṣẹlẹ̀. Yes. Tẹ́rí nǹkan tí mo sọ nípa ọmọ Igbo yẹn, same thing applies to àwọn Hausa. Ṣẹ́ra Hausa bá ṣe máa ń pè wọ́n lẹ́ran yẹn, ẹran mọ́là. Because Mr. Ọlá, ṣẹ́yìn lè jókòó sórí trailer láti Maiduguri wá sí. My God bless you, my brother. Ọjọ́ tí mo rí mo ní what kind of nonsense is this? Wọ́n jókòó sórí trailer. Ìgbà mi wọn náà máa tiẹ̀ ń jábọ́ máa ń kún wọn dúró náà on lọ. Ẹ̀mí èèyàn gan ò jọ wọ́n lójú. Wọ́n tẹ bá dé Nàìjíríà ṣe wọ́n máa ń ta ọmọ wọn máa bẹ̀rẹ̀ pé kẹ́ wá ra ọmọ wọn. Ìyá mi mo sọ ẹjọ́ ẹ má bínú. So bí Hausa ṣe wá rí bí lifestyle Hausa ṣe rí yẹn ṣe ń get lifestyle Hausa nìyẹn. That does not portray. Ẹjọ́ kí tó sọ̀rọ̀ lifestyle bàbá àyọ̀gọ́ ẹ jẹ́ kí bàbá peace kò sọ̀rọ̀ ó dàwọn ti fẹ́ sọ̀rọ̀. ẹ ṣeun gan ni Fádàrè èmi náà ti wà ń bí látàárọ̀ ọmọ gbogbo ẹ ṣe ń sọ síwájú tẹ́ ẹ sọ sí ẹ̀yìn náà ni mò ń gbọ́ gbogbo ẹ tó sọ̀rọ̀ náà lọ sọ̀rọ̀ dáadáa ọ̀rọ̀ làákàyè everybody sọ especially Fádàrè bàbá Madam Mosun in fact really mo ti follow yín ẹ follow mi padà ẹ ṣé bàbá mi gbogbo bá ṣe ń sọ òun náà ni ó jẹ́ pé a gbọ́dọ̀ máa sọ ìran Haúsá ibi tẹ́ ti parí ọ̀rọ̀ yẹn máa ti mú ìran Haúsá tẹ́ sọ pé culture wọn ni bá ṣe ń ṣe orí burúkú kiri ẹ má yẹ ká gbàgbé pé wọ́n kọ́ńkà wọn ni o tàbá dẹ̀ nà gàrà tá a lanú lẹ̀ wọ́n kọ́ńkà lẹ́yọ̀ wọ́n ti sọ wádà lè máa ń kiri wọ́n ti sọ gbọ́ ọmọ wádà lè máa ń kiri ọmọ wá wà ń sábó tán ń gbá wọn ní ẹpọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ń bí rádaràda kalẹ̀ ṣé ẹ̀rí tá a bá na gẹ̀rẹ̀ tá a lanú lẹ̀ àlìmọ́jìrì tán sọ wádà ò ní tó ojú ká tún sọ wá di rẹfújì lọ o
tá a bá fi lè di refugee kò sílùú tí ó gbà wá so tá a bá ń sọ lọ wájú pé kẹ́ ẹ gbé ẹ̀sìn yín sí èjìká àmọ́ tá à ń sọ o tẹ́ bá gbé ẹ̀sìn ẹlẹ́sìn sórí orí tẹ́ bá ti rántí yín jẹ́ Yorùbá ní ọmọ yín jalè ó yá ẹ lọ ewé eléyìí mọ́ ewé eléyìí ẹ fatare méjì sí kankan ẹ fi bọ́ lójú kò tún jalè mọ́ sẹ̀rí àníyànge lọ́wọ́ tí ń bá yín nìyẹn ọ̀sán ọmọ yín dábìrùn ọba yorùbá bẹ́ẹ̀ nìkan jà ládùúgbò mú ọ lọ sẹ̀rí àkọ́tù wọ́n ti sọ ti gbé síta orí National TV ní Ṣítù ti ń sọ tẹ́ fẹ́ lọ́pọlọ jùlọ àbí òmò ti ń sọ ń sọ fún yín pé àwọn ń gbé sẹ̀rí àbọ̀ kò sí nǹkan tó wà nú ẹ̀ ajagunbalẹ̀ ni wọ́n 83 wọ l'Ànábì Muhammad jà àwa náà ti ṣẹ̀sìn rí kẹ́ mọ́ sọ ṣẹ̀sìn 83 wọ tó jà sí lọ ń ta bisikíìtì ń bẹ̀ ni à ń gbalẹ̀ ni ìrántí ẹ̀ náà bó ṣe wà yẹn màálù ẹran ní ń dà à ń da màálù lónìí à ń pa yín lórí oko ẹ̀ sì mọ̀ pé ọ̀rọ̀ náà ń sọ fún yín wọ́n ti gba agbo nọ́ọ̀tì over 500 years ago ẹ kúrò lórí ẹ̀ títí Ìlọrin tán gbà over 200 years ago náà ti gba Ìlọrin wọ́n wá fẹ́ gba Kwara lẹ́ni wọ́n lé yín ẹ̀yin ní ẹnìkan ní ẹ̀ wọ́n rí ìsọ́sísì ń bẹ̀ ni ẹnìkan ní gbogbo ọ̀ràn Yorùbá ò lè jáde kẹ́ káwọ́ lérí pé wọ́n pa èèyàn 200 ọ̀dájú ni wá o ọ̀dájú abiyamọ tí pamọ́ iléèwẹ̀ ni wá o kọ́ dẹ̀ pa ìran yín ṣé wọ lọ́rin nígbò jẹ́ pé Fúlàní ló wà ń bẹ̀ wọ́n lè wọ́ bẹ wọ́n ti kọ́ńkà bẹ̀ ẹ̀mí anájẹ́ ńlọrin tẹ́ bá wo 1835 tẹ́ wò sẹ́yìn wọ́n ja ogun kan wọ́n ti fẹ́ invade gbogbo Òṣogbo náà àwọn jagunjagun tó wà lóṣogbo gbìyànjú títí tí agbára wọn ò ká àwọn Fúlàní olórí burúkú yìí wọ́n láti lọ kọ lẹ́tà sí àwọn Ìbàdàn náà mọ̀ wá rẹ́bù wọn táwẹ́ pé wọ́n dìde kán dìde ní dìde akọni ńgbà yẹn ni níta fi ń gbọ́ àtàwọ̀gá Òṣogbo Emir of Òṣogbo láàmú gbọ́ mọ̀nàkà Emir of Ẹdẹ láàmú gbọ́ torí Emir ní bẹ nílọrin wọ́n ní ọmọ pa àwọn tán wà ní Kwara gbogbo Kwara tó ti ń pa àwọn èèyàn wa ní bẹ́ẹ̀ wọ́n lé wọn wọ́n fẹ́ lé wọn ni wọ́n ti lé wọn lókè ọdẹ wọ́n lé wọn ní Èrùkú wọ́n lọ wọ̀rọ̀ gbogbo olú kéréje tó jẹ́ Yorùbá wọ́n lé wọn wọ́n gbalẹ̀ wọn ní mọ̀nàkà sọtẹ́ bá sọ fún yín lọ́nláìn pé ẹgbẹ́ ẹ̀sìn yín sí èjìká ọmọ tán sọ o ẹ̀sìn ní Fúlàní rán lò tàbí kọ́ńkà nọ́ọ̀tì ò kì í jẹ́ ẹ̀mí àtẹ́lẹ̀ ẹ lọ́ọ́ kà tán ká tó mọ̀ sọ ní ìsìn pé ọ̀sẹ̀ ti di kinní kan ìgbè tọ́sẹ̀ bá ti gbéwé bá ti pẹ́ lára ọ̀sẹ̀ ìdọ̀sẹ̀ àbáyé wọn jẹ́ nọ́ọ̀tì ni wọ́n kọ́ńkà wọn pátápátá kò sí northern governor kankan tó jẹ́ Haúsá Fúlàní gbogbo wọn wọ́n pa ọgbọ́ bá wọn dànù náà jọba lé wọn lórí náà di Emir kí ni tá à ń wí bàbá mi ẹ ṣeun gan jàre ṣeríkí náà ń jẹ́ ń tẹ́lẹ̀ kí ló ṣẹlẹ̀ kíni àná àwọn ọba wa tán ń gun Rolls Royce lónìí nígbà tán lọ pa ọba tán lọ ká ọba wọ̀rọ̀ yẹn mọ́lé ọba ti jápa wọ́n pa ọmọ rẹ̀ méjì síbẹ̀ láwọn 200 tán pa tá a gbọ́ tán pa yìí wọ́n gbé ìyàwó ẹ̀ sá lọ ṣé ó dúró de Rolls Royce àbí ńgbà tí àwọn tán jagun gbà yẹn tán rẹ́bù àwọn olórí burúkú yìí ní Òṣogbo táwọn bá dúró pé àwọn náà ń wá Rolls Royce níṣẹ́ rẹ̀ pọ́n dìde jagun yẹn ni gbogbo ilẹ̀ tí ń jẹ́lẹ̀ Yorùbá lónìí ó ti lọ wọn àdẹ̀ parí wọn dá agenda wọn dúró over 500 years ago they are doing their agenda wọn àdúró ń dúró pé àwọn wòye tán bá fi lè jẹ Fúlàní bá ti lè jẹ gọ́vnà ní gbogbo bá ṣe ń bá àwọn ọmọ yín sùn yẹn ṣe rò pé wọ́n nífẹ̀ẹ́ yín ni wọ́n fẹ́ pọ́n tí ò dá sí lára kan lè jẹ Fúlàní lè jẹ gọ́vnà ni àbí mo bá gbọ́ pé Kúnlé lórúkọ rẹ̀ sọ́mọ yiri ẹ̀ ni gbogbo wọn náà ti wọlé sí wa lára ti fẹ́ra wọn táyé Yorùbá ti bàjẹ́ tán àwa ń sọ ẹnìkan ló ń ṣe ẹ̀sìn ó kù sọ́wọ́ wa o ká mú ẹ̀sìn yẹn ká gbé séjìká bó sì jẹ́ bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dì lẹ fẹ́ gbé sí ká fi yanjú ká gbé culture wa àṣà wa ká gbé ṣé bá ní ṣèbíṣẹ̀ṣe ẹ̀ náà wá jẹ́sìn ìṣẹ̀ṣe ò sí ẹ̀sìn ìtàn pè ní ìṣẹ̀ṣe ni bí àwọn èèyàn kan ṣe ń ṣe bí àwọn àràbù ṣe ń ṣe ó ní ìsìláàmù àwọn múra bákan lọ́wọ́ kí ní wèrè mórí ìṣẹ̀ṣe tí wọ́n nìyẹn
ẹ lọ wo bá ṣe báyé àwọn ọmọ yẹn wá jẹ́ àwọn ẹlọ́wọ́ ọmọ oge obìnrin wọn ti da kíní bọ̀ lójú wọn fìyàwó wọn má àwọn ọmọ yẹn wọn kó wọn sílé kéwú láti kékeré before you know it wọn ti indoctrinate wọn ó lọ́mọ kan tó yẹ kí n fẹ́ ń gbà kan báyìí tọ́mọ ẹ ṣe dáa tó àjọ kàwé wọn lọ fi ṣèyàwó kẹta ńlẹ̀ àfa ikú olórí burúkú ni àwọn ipò yìí. kí ni ẹ dùn yín gan àbí. so ó dùn mí díẹ̀ bàbá mi. Ọlọ́run ẹ̀yin náà ti fọmọ Fúlàní ní Pan Africa. Fúlàní Yorùbá lọmọ yẹn Yorùbá ni ọ̀rọ̀ tí mò ń sọ ni pé wọ́n ti indoctrinate àwọn ọmọ wa wọ́n dẹ̀ ń ṣe dèní wọ́n ń bayé àwọn ọmọ yẹn jẹ́ dèní ní lógúnlọ́gbọ̀n náà bayé wọn jẹ́. ẹ̀ẹ́dẹ̀ bá wà fọwọ́ táàpù kò dá o. ẹ̀rẹ́ kan tó ṣẹ̀ ní Afghanistan tẹ́kọ̀ wọ́n ti gba freedom away from them. Yorùbáwùyí iṣẹ́ ti jí ni èmi rò pé yàrá rẹ̀ mi ò tẹ̀ wá ń bẹ̀. mo rẹ́rìn nílùú ìlú tó jẹ́ ìlú aráàbù gan ọ̀rẹ́ wọn yẹn ọ̀sẹ̀ ọ̀rẹ́ mi olórí burúkú ni bàbá yẹn bá sí ọ̀rẹ́. nínú ìlú tó jẹ́ ìlú aráàbù gan wọn ò daṣọ bo àwọn ìyàwó wọn lójú wọn àṣeṣe tiwa nílẹ̀ Yorùbá yẹn bẹ́ẹ̀ ni tẹ́rí ọ̀pọ̀lọpọ̀ bọ́n ṣe ń múra ní ẹni sùrùsà tẹ́rí bọ́n ṣe torí ìlú aráàbù wà wọ́n ṣe ń múra níbí báyìí wọ́n máa wọ àbáyà àwọn yẹn black wọ́n á dẹ̀ rọra fi ìborùn borí wọn ó tán kò sí pé wọ́n máa da nǹkan bojú àbí pé wọ́n á wọ̀ bọ̀wọ̀ sọ́ọ̀sì wọ́n á wọ̀ sọ́wọ́ wọ́n á wọ̀ fẹsẹ̀ wọ́n ṣe sọ àwọn ọmọ wa dà nílẹ̀ Yorùbá wọ́n ṣe sọ wá dì nílẹ̀ Yorùbá nìyẹn o torí pé a wà tolerate torí pé a gba gbogbo ọmọ ni ẹ jẹ́ kí n sáré tiẹ̀ ẹ jẹ́ kí n round up láàrin 1 minute ṣé rí gbogbo ohun tèmi ń sọ lákòótán ni pé ẹ̀sìn tán gbé wá we have over 10,000 religion lórílẹ̀ ayé ìkankan ò lè gbé lọ anywhere àwọn tá mọ̀ ẹ̀yin tẹ́ ti ń ṣèranù náà mọ̀ pé ìranù lẹ̀ ń ṣe torí nígbà tó yẹ kan bá sọ pé Christian lòun torí pé wá jẹ́ Christian ló ṣe wọ̀run rere. MSK lẹ́ ń bá wí yẹn MSK lẹ́ ń bá wí yẹn. ẹnìkan ó ní pé Muslim lòun wọ́n tiẹ̀ láwọn ti wọn àwọn tó bá ti lè dọ́run virgin ní rẹ́rẹ́rẹ́. no nǹkan tí mo believe lé lórí nìyẹn ẹ má sọ pé MSK ló bá wí nǹkan tẹ̀mí believe nìyẹn bọ̀ bí mo ṣe believe bí mo ṣe jẹ́ Christian yẹn mi criticize àwọn èèyàn tèmi tó jẹ́ Yorùbá ṣe understand for instance nísìnyí ẹni sùúrù sà for instance nísìnyí bí àwọn Fúlàní àwọn Muslim wọ̀nyí bí wọ́n ṣe ń terrorize everybody tó ń ṣe gbogbo ẹ̀ tó wáyé pé Christian ni ó gbé lórí tí wọ́n ṣe àwọn kan wọ̀nyí máa support àwọn èèyàn ti tèmi ni wípé ẹ lè wá sílẹ̀ wa kẹ́ wá máa pa wá máa support àwọn èèyàn tèmi. bọ̀ fọwọ́ náà ṣe ìfífẹ́ náà lò wọ̀ mi ní máa ń béèrè mi ní máa ń béèrè pé kí ló dé tẹ̀ fi ètì wa torí pé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. fọwọ́ náà Christian náà kọ́ mi ní máa wádìí pé kí ló dé tẹ̀ fi ètì wa mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. gbogbo ìkọ̀kọ̀ náà ni ó possible àfàsáyé ni Christian MSK 419 náà ni Christian ẹ̀yin lè máa ń bá Jésù ẹ̀yin lè ń bá Ọlọ́run jẹ ẹ̀ ń bá mutí. ẹ jọ ẹ hold on mama. èmi kò fẹ́ sọ fún wọn pé àwọn tó máa gba 72 virgins lọ́rùn kọ́ rántí ra ló ń gbó dání o. àtòkí gíga wọ́n lè dúró mọ́ wọ́n lè dúró mọ́ agídí ló bí bọ̀ ìyàwó níyàwó sọ̀rọ̀ sí ìrìnlẹ̀. kéèyàn ṣe wà láti títí láyé kó tó wà lọ́wọ́ jẹ́ pé kò sẹ́ni kankan tó promise Christian ní 72 virgins lọ́rùn o. kí ló promise Christian kí ló promise yìí. ẹ ti wá kò sí wàhálà virgin lọ́rùn bẹ́ẹ̀ bá ṣe wàhálà títí láyé tẹ́lẹ̀. tó promise wa wọ́n promise wa ní eternal life ni. eternal life ẹ̀dẹ̀ fúláyé MSK ẹjọ ẹ wò èèyàn máa kú náà kí ló dé gbogbo wa lára MSK kò sẹ́ni tí ò ní kú gbogbo àti àwọn tá à ń ṣe ṣe náà. àgùntàn lẹ́yìn náà jàre ẹ̀rọ lẹ́nu yìí kọ́kọ́ ní gbogbo yìí. ó possible mo lè jẹ́ àgùntàn ẹni sùúrù mo lè jẹ́ àgùntàn. ṣẹ́rí àwọn àgùntàn yìí àgùntàn ò ní MSK ẹ ó dọ̀ bàbá ẹjẹ́ ká yọ̀ sọ̀rọ̀ ẹ try láti understand the point mi ẹ try láti understand the point mi yóò tako ẹ̀yin ẹ̀yin èèyàn ti tèmi nílẹ̀ Yorùbá àwọn pásítọ̀ náà máa ń preach against wa mi ìtakò yín àwọn pásítọ̀ náà máa ń preach against. mi sọ pé mi ìbéèrè lọ́wọ́ yín mo ti wà níbà yín ní orí platform mi láti àárọ̀ mi ìbéèrè lọ́wọ́ yín pé kí ni ìdí tẹ́ fi sọ pé káwọn ọmọ Yorùbá ká padà wá sílé mi sọ bẹ́ẹ̀ náà. MSK ẹ ó dọ̀ MSK ẹ ó dọ̀ náà ẹ ó dọ̀ bàbá yẹn ẹjọ ẹ ṣe gan ṣe rí agídí náà ni
ṣe rí tí ìran kan bá ti wà tí ò bá ti ní tí ọpọlọ wọn ò bá ti rí bákan náà tẹ́yìn kan fẹ́ máa dá ti ń yàtọ̀ pé bìlífù tèmi ni bìlífù tèmi ni níwọ̀n pàtó pé bàbá tó bí ẹ̀yin sáyé wọn ṣàlàyé pa ọ̀rọ̀ àpáàdé fún yín ọ̀rọ̀ ìkan fún yín inú òwe lẹ ti rí gbogbo àwọn mindset yẹn ẹ ti kọ́kọ́ di faith kúrò nínú ọ̀rọ̀ tiwa ni ṣe rí àpásáyé tí kìrìsìtẹ́nì wa ń lò fún ilẹ̀ Yorùbá ni pé gbébọn bọ̀rọ̀ ẹnu yín tẹ́ ń lò fáwọn ogun ìdílé ìyá ẹ ogun ìdílé bàbá ẹ mọ́yọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá tó yẹ pé ẹ ti fún àwọn ọmọ Yorùbá ẹ ti mú mójú wọn mọ ilé wọn mọ́ tẹ́pẹ́ ẹlòmí ò lè lọ sílé òbí ẹ̀ mọ́ ẹlòmí ò lè lọ kí òbí ẹ̀ mọ́ ṣé rí àwọn ọ̀rọ̀ ẹnu tẹ́ ń lò ẹ̀yin gan understand pé apanimáyọ̀dàlẹ̀ yín ń lò kan understand ni àwọn gbogbo géèmì dẹ̀ ni ó ti yí àwa Yorùbá dáadáa either you like it or not ìwé oríbùrù kan ò lè wá máa sọ fún wa ní nǹkan tẹ́pẹ́ àwọn bàbá ti wò sọ fún àwa pé bó ṣe ń ṣe ilé ayé lélẹ́yìí pé Ọlọ́run tó kàn ò bá wọn sọ̀rọ̀ rí tẹ́pẹ́ gbogbo inú ìwé rẹ ti wá rí gbogbo àwọn mindset yẹ wá fẹ́ máa change gbogbo belief system Yorùbá gbogbo culture wa ṣé gbogbo ilé ayé yẹ gbogbo ilé ayé ìpawátá belief system oníkálukú ọ̀tọ̀ nínú culture oníkálukú bẹ̀ ní belief system wọn wà ẹ̀yin fẹ́ máa gbé another belief system wá sínú culture ti wa gbogbo kíni dẹ̀ ni ẹ ti báyé wa jẹ́ gan sẹ́yìn náà mo fẹ́ sọ̀rọ̀ nípa ti àwọn Arab ṣe ní most àwọn Arab tẹ́ wọ́n wù àwòrán dáadáa yẹn bá a ṣe use mọ́ ọkùnrin àtobìnrin láti lẹ̀ nílẹ̀ ní Nàìjíríà àwọn Arabu yìí wọn ò use mọ́ ẹ bá dénú kíláàsì gan ọ̀tọ̀ ní ayé ọkùnrin ọ̀tọ̀ láyé obìnrin ní gbogbo lifestyle wọn ọ̀tọ̀ láyé ọkùnrin ọ̀tọ̀ láyé obìnrin wọn ò use mọ́ tó gbogbo nǹkan tó ń wò tó ń rí sí báyìí wọ́n fẹ́ ẹ lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn wa tó ṣe ṣàgálà nílẹ̀ Arabu kẹ́ wá lọ wo nǹkan tó fi wọ́n ṣe ọ̀gá ẹlòmíì bá wọn máa yọ kóòtì ni because gbogbo àwọn nǹkan tí ò lè lò pẹ̀lú àwọn ọmọ ìlú ẹ̀ ó ti rí àwọn èèyàn tiwa gẹ́gẹ́ bí object pé ó lè máa ṣe anyhow ẹ lọ ṣe sọ fún wọn kẹ lọ wò kàn tó ń fi wọn kàn fojú wọn rí bẹ́ẹ̀ èyí ẹ̀kan ṣe tí wàá rí àwọn èèyàn wa tó yẹ pé wọ́n kóra àwọn Haúsá tó kóra wọn lógúnlọ́gbọ̀n tó kóra wọn sínú tírélà tó yẹ pé gbogbo wa ń sọ̀rọ̀ àfẹ́ wò àwọn èèyàn ń kóra wọn láti Nàìjíríà láti Mali àtẹ̀mọ́ bí tó ti wá ń kóra wọn wá nínú tírọ́ọ̀kì wá sílẹ̀ Yorùbá ọdẹ lọ ń já wọn sílẹ̀ àdẹ ráwọn ìjọba tó máa ṣe àwọn ẹ̀tọ́ pé àìdúró nǹkan yìí wọ́n Nàìjíríà náà ń lò fún wa àdéhùn ìdánwò one spread káàkiri gbogbo ẹjọ́ gbogbo ilẹ̀ Yorùbá gbogbo àwọn tó ń gun ọ̀kadà tó ń gun gbogbo ẹ̀ wọ́n ní ìran Haúsá tó ti pọ̀ jù kọ́lọ́mọ ọba lójó ìní ṣẹ́rí nǹkan tó ń wọlé Yorùbá ó ti wọlé tiwa dáa kan àkàn fúnra ni everybody kan ń àfúnra nǹkan ti wọlé sí wa lára gidi ni we need to stop gbogbo ìwà orí burúkú yìí ọjọ́ wo ni Yorùbá náà kóra ológun lọ́gbọ̀n tó kóra wọn sínú truck máa jáyàn káàkiri gbogbo another state a ní láti make a law fún ara wa gbogbo nǹkan táwọn àwọn gọ́ọ̀mẹ̀ntì wa yìí ṣe yìí náà wọ́n ní láti sọ̀rọ̀ jáde and gbogbo àwọn èèyàn tó yẹ pé wọ́n sọ̀rọ̀ jáde nínú àwọn kùránì wọn tó yẹ pé ẹ̀sìn wa ní ká pa á ni kíní kan ní ká pa ẹ lọ́ máa kọ́ àwọn ọmọléke bó ti ń yìnbọn ẹjọ́ àwọn ìjọba wọn sùn wọ́n ní láti gbé àwọn ibi yìí wọ́n ní láti gbé wọn àwọn ọ̀rọ̀ tí ò ní túmọ̀ tí ò make sense tẹ́lẹ̀ máa sọ jáde àdẹ ní ìjọba kọ̀ọ̀kan tó máa sọ̀rọ̀ lórí ẹ̀ tó máa ṣe gbé ìgbésẹ̀ lé lórí ẹjọ́ gbogbo kíní yìí tó bá yẹ pé àwọn ìjọba náà ti gbà ká mú ẹ pé wọ́n lè sọ̀rọ̀ káwọn lè jẹ́ ká mọ̀ because wọn ò lè wá pa ọgbọ̀n wa bí ilé bá lé wa àmì tí ìta bá lé wa inú ilé la máa padà sí o tá a bá dẹ̀ fẹ́ pa àti abáàrò pé àti ọkàn wa ti ba ilé òyìnbó àwọn ọmọdọ́mọ wa ẹlòmíì máa gbádùn ilé ayé yẹ wọ́n máa jẹ ìyá ọmọ ẹlòmíì á jẹ ìyá kódà ọmọ ẹlòmíì máa gbé àwọn òbí ẹ̀ ṣe pé ní gbogbo nǹkan tẹ́ bá ti ṣe because most wa kàn rò pé káà jẹ ká wà òkè ká bá ti wà lọ́nà àárò nǹkan tá àwọn ọmọ táwọn fẹ́ fi sílẹ̀ àárò àwọn òyìnbó sì bá yẹ the next 50 years gbogbo nǹkan tó òyìnbó fẹ́ ṣe the next 50 years gbogbo ẹ̀ wọ́n ti gbé gbèsè lé lórí àwa Yorùbá ní ìgbésẹ̀ ní anything àkọ́tà gbé gbèsè ayé náà ní pé kínní but at the end of the day àdé ń bí ọmọ kalẹ̀ ní plan fún wọn ní anything fún wọn tẹ́gbó a ní láti wake up ojú wa ní láti là because àwọn ti jáde káàkiri àti rí gbogbo nǹkan tó ti lágbàláyé we need to apply gbogbo wisdom yìí káwọn náà lò fún ilẹ̀ tiwa a nílẹ̀ tó sọ fún wa àti fún oyin we need to make a lot of things fún ara wa fáwọn ọmọ táwọn náà bí kalẹ̀ nǹkan tó fẹ́ sọ ní ẹ ṣe gan. God bless you. àti mo sọ ẹ mọ̀ pé bàbá Adébóyè pẹ̀lú rọ́tí bàbá yẹn máa ń pa fún wa pé òun rí Ọlọ́run òun mutí pẹ̀lú Ọlọ́run àwọn bàbá Adébóyè dẹ̀ ní pé in 2030 each street òun máa make sure pé church redeem mẹ́ta ó wà ní each street ní gbogbo Èkó and that is what they are doing up to today now nisin. Mr. Sidbo, Mosun Onse Christian, she told you here. You know what? Advance or Christian at no, mi ò sọ ọ̀rọ̀ Christian. The fact in the book one, because I've been noticing you since.
It's just like you're going against the No. Christians. Ẹ ṣe Àti sùúrù, ẹ má Christian àti ṣàbòsí. Islam No, gbogbo ẹ̀ ní no, gbogbo no, ẹ̀ no, no, ẹ má lákòópọ̀. ṣàbòsí. Ọmọ ìyá ni gbogbo yìí. Ẹ ṣe sùúrù, ẹ má ṣàbòsí. What me I'm believing over here now nísìnyí ni pé the both religion, let's just put it aside. Ẹ ká sọ̀rọ̀ tiwa gangan báyìí nísìnyí. Ṣé you understand? What's the way forward? Exactly. Now, So when we we are are all talking ẹ ṣe intellectuals. sùúrù, when we are mentioning pé okay o, àwọn Arab, Fúlàní ó gbàbí kan wọlé, ibi tí àwọn Kristẹni tó ń gbà wọlé, òun náà lèmi náà ń sọ báyìí nísìnyí. I'm not even saying My brother, what I'm is the way forward? Now we've already. Emma Binu, my own statement might be quite different. You've said your own part. I've said my own part. Everybody have said one thing or the other. And I think, like you said, I need tolerance. Now, to intellectuals, no, as Yoruba people, they are very intelligent people. Now, what is the way forward?